Now, DNA, it's called the Sheshewan Berensi. Why from the onset? Shari pe wants to bury a tele what dawa runyo. I'm not going to lie. No. No. They did before. I want to also pick one or shady before because at least I followed all these matter until things just fall apart. I G for him, things were just upside down, You understand? Because we don't see through it, no evidence. They say that inquest, it's upsetting. It's upsetting people, Just like they just wasted our time, Good morning. Good morning, my lovely sis FFB. Good morning, ma'am. I don't want to come here because of your people. You understand? You're still my sister. Good morning, Omar. Don't worry. You are equal, and more people. Don't worry. I know you. Don't worry. Don't worry. No. Don't worry, my sister. Good morning, Edinburgh. What FFB was trying to say is that we already went to the family court because of the former barrister that want to compromise. And Baba Mohbad have seen the red flag, so he sacked him. Because, this is what it's like justice. Oh, sorry, sorry. It's like a justice, and they want to compromise. That is why Baba sacked the former barrister. And then they reapply again. That is why it takes long. Baba reapply for what he wants. Because it's what Wummi wants. That is what the former lawyer did. That they have to do it in one hospital in Nigeria. And there is no fluid in Mohbad's body anymore. So there is no way they can do that kind of paternity test in Nigeria. They don't have the equipment, they don't have the resources to do that kind of paternity. So Babari applied that paternity need to go out of the country, to go and do it out of the country, because it's a tissue-based paternity. That is the reason why it takes long, Mr. Edinburgh. And it's Baba's choice. It's Baba take Wummi to court, not Wummi take him to court. Because Wummi said, and our godmother said, oh, Wummi wants a court order. That is why it takes long. That Baba needs to go and get the court order. And it's not how long, it's how well. I always say one thing, that I don't care if it is 10 years, we are going to get this justice. I don't care how long. Even in United Kingdom, it takes 6 years, 7 years to get a justice. In United Kingdom, there is a boy, Damilola Taylor, year 2000. It takes 6 years. And he was stabbed close to his house. United Kingdom. So, Sherry Taba said, oh, Taba fe wuru to the answer one before. So quick. And everybody will go and rest. And that is the same thing they want to do about the nurse. And people say, we don't want that. If the nurse go down, Wummi Adebanjo, Adura, Mohbad's brother need to go down. If they want to say it's negligent, the same thing applies to them as well. They cannot exonerate them. The same thing applies to them. So on this DNA, beneficiary, Ori platform Baba Mohbad, the letter from the court is there. So you can read it and understand what they approve. You shall understand. I don't want to say it by mouth. Yeah, Mohbad's dad page. Baba Mohbad is posted. TikTok, yes. A lot of people are using it. And they adjourned the case till 11th of November 2025. So when you read it, you will understand what they approved. So that is it. Let me meet. So I can meet anything. Because we want time. Well, very, mommy, yeti, more understand the got
tẹ̀ ń sọ. Just like bí mo ṣe sọ lẹ́ǹkan pé you see a lot of Nigerians want to lose hope lórí judiciary in Nigeria. I mentioned nǹkan lẹ́ǹkan. Ẹ sọ pé even in the UK or in advanced countries like bí àwọn ọ̀gẹ́ ìpè case yẹn ó lè wà on hold for so many years. Tó dẹ̀ yẹ pé after maybe 10-15 years, even 20 years, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa get justice fẹ́ nìyẹn. That is based on the investigations on law lórí any case tó bá rí bẹ́ẹ̀. But ṣé mọ̀ pé irú àwọn ìlú tí bóyá bíi ká sọ pé ní UK tí Metropolitan Police àbí Scotland Yard or either of the agencies bá sọ fún yín pé àwọn ṣì wà lórí investigation case kan pé but àwọn dúró lórí àwọn ṣe ń ṣiṣẹ́ lọ. Ṣé mọ̀ pé at least 90% of the citizens will believe them. Forget tí ó dẹ̀ jẹ́ pé ìjọ́ tí nǹkan yẹn bá jáde ó máa fi òótọ́ hàn pé tòótọ́ ni àwọn èèyàn ń ṣe investigations lọ lórí ẹ̀. But on the other side mi ò rò pé ó really rí bẹ́ẹ̀ ní Nàìjíríà ni because tí ò bá jẹ́ pé torí pé Mohbad gan jẹ́ very popular person tó dẹ̀ pé bóyá a lot of people love him as a kind gentle boy ní kéèsì yẹn bá ti dànù tipẹ́tipẹ́ lórí ọ̀rọ̀ Dangote tí ò bá jẹ́ kó jẹ́ celebrity ni kéèsì yẹn àìmọye cases tó ti wà bí ó tiẹ̀ bẹ́yìn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá later wọ́n ń pariwo ń sìn nígbà tó yẹ pé ó ti jẹ́ pé favourite wọn nìkan yẹn ṣẹlẹ̀ sí àbúrò ní ṣẹlẹ̀ sẹ́ni kankan wa mo ní believe gangan pé a máa get justice fún Mohbad ní agbára Ọlọ́run a máa get ẹni kó pẹ́ but ọ̀nà tó máa gbà jáde yẹn ẹ̀rí kó máa ya a lot of people lẹ́nu because mi ò rò pé bí kinní ìṣe ń lọ yìí mi ò trust the judicial system Nigeria mi ò sọ pé wọn ò ṣiṣẹ́ o mi ò dẹ̀ sọ pé wọn ò lè ṣe o but belief tí mo ní lórí pé wọ́n ń work on it genuinely bóyá ló tó 7%. I'm telling you that is because we all know what they can be up to. Forget but tó bá jẹ́ pé ọmọ kan nínú àwọn tó jẹ́ politicians tó lágbára yẹn kéèsì yóò ní tiẹ̀ kò tiẹ̀ ní tóṣù kan forget tán máa ti get justice. So Nigerians ló ń jà fún ara wọn so ìyẹn mo lè sọ pé ọ̀nà tí àṣírí kíní yìí fi máa gbà tó máa fi tú ẹ rí i pé kò ní jẹ́ pé bóyá through the government ẹ rí i pé nǹkan kan máa ṣẹlẹ̀ lọ́jọ́ kan bóyá Ọlọ́run kàn ti fẹ́ intervene ló kàn máa rò pé no the truth has to come out but lágbára Ọlọ́run mo mọ̀ pé justice máa wá fún Mohbad because òkú ẹ̀ kò kí ń ṣe òkú tó yẹ kó ráre gbogbo àwọn tó dẹ̀ mọ̀ ń pa ikú bọ̀bọ́ yẹn àtẹni tó fara nígbà tó wà láyé ni o àti ẹni tó rò pé òun fẹ́ gba kankan bẹ́ẹ̀ tó ń bá pa ni exactly nǹkan tí wọ́n ṣe fún bọ̀bọ́ yẹn gangan yẹn ó máa padà ṣẹlẹ̀ sí àwọn náà ní bó ṣe the same treatment tí wọ́n fún bọ̀bọ́ yẹn nígbà tó wà láyé ó máa ṣẹlẹ̀ sáwọn náà bẹ́ẹ̀ ẹni tó bá dẹ̀ sọ pé wọ́n ń ṣépè ni àwọ̀ bọ̀dé yẹn ò kì í ṣe ìpè èèyàn tó bá ṣe dáadáa tó bá sọ pé irú nǹkan tó ṣe ni ó wàá fi gbà ó kó ṣàmì èyí tó bá dẹ̀ sọ pé kò rí bẹ́ẹ̀ náà all well and good but mo mọ̀ pé kìnìún yẹn ẹ̀sán yẹn máa ké ṣá àdèmàrí justice fún Mohbad lágbára Ọlọ́run submission rẹ̀ nìyẹn for now. ṣé mo pé yẹ sọ pé in UK it's not like that. That is why we are using our voice. In UK tí ọba ti wá update wa nobody will come out and be speaking or saying something on social media. You see, that is why we are using our voice so the whole world can see what our government are doing. That is the reason why I thought we throw Mohbad case under the carpet. I swear, and they are sending a lot of people out so they can keep us shut. Nǹkan tó ń try láti ṣe nìyẹn. The moment we keep quiet, we did not advocate for justice for Mohbad. I'm telling you, government will keep quiet. Well, they will not do anything. Ṣé nǹkan kan nípa ọ̀rọ̀ Nàìjíríà ni pé ibi tó tẹ̀ tí wàá sú àwọn èèyàn dé
ẹ̀yin ẹ̀wò ń sìn ẹ jẹ́ ká sọ pé by God's grace I get justice fún Mohbad and law ló mú àwọn corporate yẹn wọ́n face consequence nǹkan yẹn but how many of these cases báyìí lẹ́rù pé mo sọ lẹ́ẹ̀kan pé torí Mohbad jẹ́ who Mohbad was ni tí ò bá jẹ́ Mohbad mo yẹ cases so celebrities nìkan ni gbogbo wa gbọ́dọ̀ máa láti máa fight fún báyìí each and every time tí nǹkan bá ṣẹlẹ̀ every other people tí wọ́n ní voice tí wọ́n popular yẹn ṣe get ọ̀rọ̀ a lè sọ̀rọ̀ lórí social media a lè sọ̀rọ̀ ní a lè wò pé ká fight fúnra wa and all that but how many cases báyìí bóyá bí 1 in 1,000 cases báyìí ni àwọn èèyàn máa come up together láti sọ̀rọ̀ sí láti contribute àbí láti fight fún pé okay and láti get justice for any láti gbà tọ́rọ̀ Mohbad ti ṣẹlẹ̀ ẹ̀yin rí commissioner of police àbí IG àbí any of the police authorities kọ́ tiẹ̀ sọ̀rọ̀ nípa case yẹn mọ́ no wọn tiẹ̀ ní sọ pé wọn tiẹ̀ ní fún yín ní update wọn tiẹ̀ ní sọ anything eléyìí tán sọ pé George sọ pé kó lọ ṣe DNA yìí Ọlọ́run ló mọ nǹkan tó ṣẹlẹ̀ tí ó fi di case pé kó lọ ṣe DNA yìí o but from the onset exactly pressure àwọn tálíkà ni often time ni mo máa ń sọ. You know, the Nigerian people, they actually think of, rather thought, okay, they actually think or thought that those people in power are not, they don't know that those people in power are scared of we, the poor masses. They don't know that the people in power are scared. The 11,000 people that is controlling we, the poor masses, are actually scared of we, the poor masses. But we, the poor masses, are not aware of how much the richest people in government are scared of us. We don't know the power we compound. That is the problem. Do you think they are not saying every of our demand on social media? Of course, Victoria not regulate. Do you know the confidence most of these people in government? Do you know the confidence they have? Because they know that the division between us and amongst us is well seated. They are very much aware that we don't have what they call unity. And who created this thing of unity? To Silari, our Talika, our Mekunu. They created it now. That is why you see a lot of differences when it comes to religion. To habitable for our citizen. Religion. Because one more point, I feel like divide. Yeah, I'm a communicate nípa ẹ̀kọ́ tó fà tí kò ṣe sí peace nínú nílùú religion wa. Ṣé poverty, hardship and suffering show ní religion ni àbí show ní ṣé poverty more poverty yẹ kó ní discrimination ni. Ṣé poverty more tribe ni? Ṣé poverty more religion ni? Àbí tabanika sọ̀rọ̀ poverty àti suffering àti hardship tí ó wà ní Nàìjíríà tí gbogbo àwọn tí every of the Nigerian citizens ti go through. Ṣé ààrẹ àwọn Muslim tó jẹ́ àlùmáńjèrè ni? But anyway, torí àmì government gan ṣe ń empower àwọn religious. Àbí ṣé ààrẹ àwọn Christian pẹ̀lú bó ṣe ń lọ church tó ń pariwo lórúkọ Jésù lórúkọ Jésù lórúkọ Jésù ṣé ààrẹ àwọn Christian náà tó ń tọrọ bárà ni? Of course, àbí aṣáára àwọn ẹlẹ́sìn míì náà tí wọ́n mọ̀ nípa Muslim, Islam, tí wọ́n mọ̀ nípa Christianity tọ́dẹ̀ ṣàgbé ó wà nínú ìṣẹ̀ṣe náà. Kò ní torí pé bóyá mo jó níṣẹ̀ṣe kì í má wàá sọ nínú ìṣẹ̀ṣe náà ó wà ń bẹ̀. Poverty has no business with your tribe or your religion or your political stand. Ṣé ẹ mọ̀ pé wọ́n weaponize poverty against especially we Nigerians to an extent tó jẹ́ pé wọ́n mọ̀ pé ìwọ tí o bá róúnjẹ jẹ lẹ́ẹ̀mejì lójúmọ́ ọkùnrin á ṣẹ́tù wàá lè rori ọpọlọ ẹ̀ wàá lè jẹ́ kó rori tí wọ́n mọ̀ pé yan tí ò bá. How long ni àwa mẹ̀kúnnù ṣe máa continue láti máa dwell nínú nǹkan tá à ń rí tó wà boldly written? Ṣẹ́ni kiri ó difficult gan láti lè explain
because you see these leaders, yeah, ẹ mọ̀ nǹkan tí wọ́n ṣe ni. Ṣé mọ̀ pé tí ìlú bá wà, tí leaders, ẹ mọ̀ pé mẹ̀kúnnù ló ní agbára jù, mẹ̀kúnnù dẹ̀ ló ní ìlú. Ṣé get? But for mẹ̀kúnnù to have come together, láti demand pé this is what we want. You see, we demand, we don't beg for what is our right. We demand it from the government. And this is what, we cannot all be government. So we have to select people to take the lead. But the problem, so the problem, masses need go. It is just for us to come together, and you can research your this point for as far back as, let me just say, from 1993. Each and every time Nigerians are trying to come together, there will always be one distractions. To my divide youth ni wọ́n dẹ̀ mọ̀ pé tó bá ti lè divide youth bẹ́ẹ̀ ṣé bí nǹkan tó jẹ́ anytime tí Nigerians bá ti protest báyìí wọ́n á ní kàn bẹ̀rẹ̀ sí shoot everybody because wọ́n mọ̀ pé tẹ́ bá come together then revolution dey nìyẹn. Okay. And which is still one fair. Mr. Edinburgh, let us go to this route. Okay. We all are very much aware about the situation of things in the country, which didn't start yesterday or today. Yeah. It's been around for a very long time. Should we pose it like this, babe? If we are going to forget everything that has been happening to us, what about the recent time? The recent time is just 10 years ago. Buhari was the president of Nigeria for 8 years. For 8 years. Things were not like that in 2015 that Buhari occupied the office of the president of Federal Republic of Nigeria. When Buhari came into the picture, we were still buying bag of rice for 7,000 plus. How come we started buying bag of rice when Buhari assumed the office of the president between 14,000 and Buhari left bag of rice for 60,000? How did we end up not channeling the same energy we had in 2012 against Jonathan? To say this for a fact. What brought the entire Nigerians together during 2012 protest against Jonathan? What brought us together? Well, is that a question or we? Okay. No, I'm just throwing it to the air. What brought us together in 2012 to protest against a sitting president, Jonathan? Why didn't the same thing take place between the 8 years of Buhari? And have you noticed even our almighty president presently, Baba Tinubu? Have you seen anybody even try to speak up against him? Nobody. But who led the 2012 protest? He himself and Adeboye, yeah. You see, well, I think I will come in like this. Nigeria has never for once been good. Ask me why. Nigeria has never for once been good. And when I'm saying Nigeria has never been once good since the time of, let's say, from 1960. Okay? So in 1960, Nigerians are, well, complaining about whatever then. 10 years later, the people in 70s were saying, oh, Nigeria was good in the 60s. Now, in the 80s, people were still saying Nigeria was good in 60s and 70s. So, and so on and on and on and on. Now, every decade, every 10 years, people will have one thing or the other to say. Not only in Nigeria, even in America or anywhere in the world. People will always complain about one thing or the other. But you see, even here, Edinburgh, do you know why I brought that up?
it is common. It's a common thing for Nigeria. When things didn't go in a certain way, they programmed it to. Yeah. Look at the situation of Very Dark Man and that girl, Fina. Do you know that everybody that was posting RIP to the girl who died, that is the Fina's sister. Yeah. None of these people lent their voice when VDM was doing that. Are you aware? Yeah, of course. All right. But the moment the girl died, everybody was posting RIP, blah blah blah. You know. That is Nigerian. That is average Nigerian for you. All right. Now, which is really, really sad. Now, most of them that have been making content with that girl's situation, none of them said anything when the girl was still alive, when she was lying, when she was there in the hospital. None of them. All the industry, in the entertainment industry, including the influencers, the supposed influencers, you know, the musicians and the actors and actresses, none of them said anything. But the moment the girl died, they swing into action using the situation at hand to blame Very Dark Man for the girls. So I'm trying to understand. Is it that VDM is the doctor or the nurse that is supposed to? That tells you that Nigerians are, I'm sorry to say this, Nigerians are never serious people. Now, and yeah, that was the same thing that happened when Mohbad was alive. Yeah. You know, Naira Marley was already painted to be a certain kind of person. Mm-hmm. I don't know if I'm communicating. Yeah. Naira Marley was already painted to be a certain kind of person. I can't really pinpoint it. Do you get? But it's already painted somehow. Now, when Mohbad was doing all those videos, you know, when they were posting all those videos, blah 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 blah. Yeah. Do you know that some of those videos said and those tweets he made on Twitter, some of them was not even him that tweeted them. Okay. Oh, well, the tweets part. Yeah, sorry. The tweet part. Why I said that is some of the chats in the Malians group, Malians WhatsApp group, the typing is very different. That is the typing from Mohbad's side is very different. Now, if you go and check, are you aware that 4 months after Mohbad died, 4 months after was when Mohbad's contact, that number, left that Malian record WhatsApp group? Yeah. Now, what most people were not asking, some of us asked then, but a whole narrative were being shoved down to our throat. We didn't know it was all arranged from the WhatsApp group. We were not aware that time. Some of us that asked questions about where is Mohbad's phone, blah, blah, blah. The reason why there was no listening here was because there was a narrative of why would VDM ask for DNA test? Why they were grieving, the supposed people who claim to be grieving. Even myself, I tagged Very Dark Man that time. That was on Gist Lover's page. I tagged it. I said, VDM, this is not the Very Dark Man. This is not a good time. Yeah, I think we all said that, and that was because it was a really sensitive time. Yes. For every Nigerian. That same day, I sat back and I thought about it. I said, but it's okay to ask for this DNA. You get why? And I went back to Gist Lover's page to delete my comment. That time. I remember vividly. Yeah. Moving on, this painting of how the Nigerian people are somehow
painted Naira Marley to be. That was the reason why the Nigerian people didn't see what Mohbad, the messages Mohbad were tweeting on Twitter and the videos. That is why Nigerian people didn't fit to check on Naira Marley's side to see if what Mohbad was tweeting or posting, whatever, maybe it's true or false. Yeah, that is why. You see, when Mohbad was even alive, you see, it was not even as this popular. Yes. So now it is only when he passed, then now Sherry Nigerians says one post later. Okay, one threatening won't become, one not won't become, one shaking it can't become. People had it then, but nobody ever posted it. Forget. Yes. Now, why I'm saying this is we can all agree. But during that time, that 2023, that the situation happened there, we were all emotionally connected to the situation and the narrative being shoved down our throat. That's true. Some of us, example me, I was asking question. I may or might not be Naira Marley's fan. I'm not anybody's fan. I listen to music based on my mood and Ologo guru le me. Take back mo guru. Play time here. So long yeah. So I'm a fan of old music. I love good music. Yeah. You just enjoy your life basically. Yeah. So if I'm going to say I love this artist, I will start from somebody like Q Dot. Now, if I want to hear soul music, the kind of music that sits well with me, I will point at Fireboy. Now, if I'm going to move ahead in this recent time of our artists, I'll point out to Fola. Before we even point out to Flexi Joe, he's an upcoming artist and all of that. But let us talk about the people in the industry. I want to be alone and I want to listen to music. I will point out at Fireboy, Q Dot, then now Fola. So I'm not a fan of them. So it's not like maybe Momo Naira Marley from anywhere. I don't give a fuck about him. I'm not that kind of person there. But let us leave Boya Amori, Aba Mori. Let us be factual. Yeah. When the situation happened, we were all emotionally connected because we actually thought all those videos, Timon started that for the social media, we actually thought they were real. None of those videos were real. Really? Yes. Those videos were manipulated. Even the video where Mohbad was shouting, Tumbaku, at Malian record. Do you know, Ninu videos here, all mention like 9 to 10 names. Or even mention Kini kan IC àbí CY, komu kini kan, komu gba, kò ṣe Naira Marley nìkan ló pè o. But to push out, ibẹ̀ nìkan ló cut. That should be between 9 to 10 seconds. No, you got to mention Naira Marley, only Naira Marley and Malians. And Wummi is part of Malians. Yes. Go ahead. Now, why am I saying this is, I want us to be logical about it. The deed is already done. Even the cancellation of Naira Marley, it will even take time to refix him back. Because you can see the fire in him and the Malian record as at that time, it dropped. Before they can actually recover back to the limelight, kò fẹ́ invest owó nísìn, kò wá fẹ́ invest owó sórí Shantizu. Because the artist bad drop to come back to the top is shiny. It's a whole lot of hard work.
artist bá wà ní tó bá wà ní that level of pé ó control everything and something happened and dropped. Well, I have a contrary opinion to that when you land. If he's going to come back, it's a whole lot of job. Even upcoming artists is better than such artists. So how are we going to give back Naira Marley what we took from him? Well, in my case, I feel we can give him back if we eventually get justice and giving back Naira Marley what we took from him. It's going to be collective effort. Togetherness, the way we collectively cancelled him. Yeah, that's true. Yes, that level, that power that we use, coming together forcefully to cancel him. That is how we must come together to give him. Because I tell you this for free. Tó bá yẹ pé wọ́n rí ọmọ yẹn pa ní táìmù yẹn ni. Tó bá yẹ pé wọ́n rí ọmọ yẹn pa ní táìmù yẹn. Nǹkan tá à ń sọ ìkọlà ọmọ máa sọ́nsìn. Gbogbo ọmọ máa regret pé àṣọ ọmọ yẹn ò mọ̀ kọ́kọ́. But ǹjẹ́ mọ̀ pé Nigerians are quick to support people. Ṣẹ́rí ọ̀rọ̀ Naira Marley tẹ́ ń sọ yẹn. Like today now, I have time. Before I block you, Lim, let me first respond to you. Nobody is clearing anybody's name. And in every documentation, there was no traces that Naira Marley killed Mohbad. So stop getting it, stop mixing it together. It was a narrative. Who is listening to you? Are you a bastard? I don't know about here. Aboya wèrè. Àwọn tó òfòlóṣò ní gbádùn. Ọlọ́run bàbá ti yẹ ẹ̀jẹ̀. Abolórí burúkú ni listen to you kẹ̀. Ó ní ṣoríire. Ó máa ya wèrè Tuesday ni. Aboya wèrè listen to you. Ó ní gbádùn. Ẹ̀rọ Zadi ẹ fi sílẹ̀. Listen to you. Kò ní dá fún yẹ ẹ̀. Ọmọdún mélòó ni yẹ ẹ̀? Ẹ fi sílẹ̀. Ẹ máa yẹ káwọn ọmọ kéékèèké Àwọn tí ò àti ìyá yín dà. Who is clearing Naira Marley's name? Nobody is clearing his name. Sometimes they just come on comment section to be They are not clearing Naira Marley's name. Nobody is clearing his name. We are stating the fact here. We didn't know the truth. Nobody knew that he had nothing to do with Mohbad's death. We all thought he had hand in it. Only for VDF to help us to solve the puzzle. Over Yahweh, ní gbádùn. Ẹ jẹ́ kí n bá yín fún ní backup kò ní ó máa ya wèrè yẹn ni o. Àwọn sí tí àná mo ti máa yín back ẹ̀ ọ́. Ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ kó má kọ́ wá distract. Àwọn wèrè wọlé àwọn ẹ̀kọ́ pọ̀ bí olórí burúkú bí ẹ̀tọ́ lélẹ̀ bí ata. Ẹ má dá wọn lóhùn, àwọn ló ń bàlù jẹ. Àwọn wèrè tó máa fún 200 naira níjọ́ election nìyẹn tó máa lọ máa ṣe yamayama. Anyway, if they had not taken Naira Marley to a safe place that time, gbogbo wa la máa feel guilty. Tó yẹ pé bí VDM ṣe gbé WhatsApp group yẹn jáde, tàwárí gbogbo la máa feel guilty. Because we were dwelling. We all sank in our emotion. Ṣẹ́rí nǹkan tèmi kàn try láti fẹ́ chip in bẹ́ẹ̀ yẹn ni pé kí Ọlọ́run bá jọ nínú ọlá ẹ̀ nínú àánú ẹ̀ kó fi ojú gbogbo àwọn tó bá mọ̀ nípa ikú Mohbad yẹn kó fi wọ́n wọn kí wọ́n dẹ̀ jìyà yẹn ní ojú gbogbo wa láyé báyìí kán jẹ ìyà yẹn gangan because èmi ò believe ní pé téèyàn bá kú ló ṣe lọ no kán jẹ ìyà yẹn gangan tí gbogbo ayé máa rí pé nǹkan tó ń jẹ ìyà nílé ìyá Sherry on Naira Marley's career thing. Naira Marley, in fairness to him, is a good artist, no doubt. He's a good artist, and this is what Nigerians want. When they see a good artist, to build up a support for such artists will take Nigeria a second. So he's not an artist to help me. Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ló mú career ẹ̀ wálẹ̀ díẹ̀. But if eventually tí justice bá jáde
tí ọwọ́ ẹ̀ bá mọ 100% nínú ẹ̀ to gain his feedback. Yeah, ó lè ṣiṣẹ́ díẹ̀ more unlike harder, a little bit harder, but he will get there. He will get there and he will recover all his losses. Unlike irú èèyàn kan artist kan tẹ dárúkọ lẹ́ẹ̀kan, ìyẹn ò really ní nǹkan tó fẹ́ tà fáwọn èèyàn mọ́. But Naira ṣì ní a lot. Ó ṣì ní a lot láti tà out there. So tí ọwọ́ ẹ̀ bá lè mọ̀ nínú case Mohbad yìí 100%, àtúntún sọ́njọ́ mi tá a bá tún sọ̀rọ̀ tó bá dìgbà yẹn wípé á padà sí prime ẹ̀. Because tẹ bá farabalẹ̀ tẹ bá wo píṣọ̀ ẹ ṣe lọ́ngbà ẹ mọ̀ personally mo jókòó mọ́ just my normal just me being me mo kàn ń rò mo ní ká ní pé fídíò mo máa mú WhatsApp group yìí jáde. But tó pé fídíò náà jẹ́yàn tó lé platform ńlá ni o tí ó bá jẹ́ yẹn ni Nigerians mélòó ló máa rò nǹkan tó ń lọ rò tó gbé jáde tó dẹ̀ and he stand on it till date. Tó bá jẹ́ pé ó jẹ́yàn tó ní voice ni wọ́n kàn máa sọ kéèsì yẹn gan ti die down á ti lọ wọ́n á ti gbàgbé ẹ̀. So thank God for that guy regardless of course kò perfect ṣẹ́gẹ̀ but Nigerians are too quick to forget dáadáa téèyàn bá ṣe. Ibi tó nǹkan kékeré tó bá ti jẹ́ pé ó fi ṣẹ̀wọ̀n yẹn ni wọ́n máa ná bí nǹkan tó dẹ̀ lè jẹ́ kí wọ́n ní ọpọlọ kí brain ni wọ́n máa develop because they are too quick to they are not even serious people, to be honest. They are not serious people. Beneficiary, the question tẹ́ béèrè pé báwo ló ṣe lè padà back to ibi tó ti ń bọ̀. And the energy ta lò nígbà tó gbé pé ṣèbí ti pa. We need to promote him. We need to continue posting him. That's the only thing ta lè fún. That's the only encouragement ta lè fún. Only hard Nigerians. Only about you. No, hold on, sir. No, hold on, sir. I have a young adult as children. My two boys think Naramali Pai Mohbad. Even I've been on this justice for Mohbad for long. Until when Naramali did that documentary, I was at work. Shari, right now, Mohbad ti put light on it. Yes. Shari, youth lo strong ju. Àwọn ọmọ wa youth. Àwọn lo strong ju. The moment Naramali did that documentary, Shema ó ti change the mind a lot of youth in the whole world. Shari, Mr. Edibo, forget about Nigerians. Tó bá jẹ́ Nigerian citizen, nìkan ló jà fún Mohbad, case Mohbad ti go down inside the drain. Long time. But Mohbad case is the whole world. It's not only Nigerians affair. The moment tó ṣe documentary, I was at work. My two boys said, "Teba the boys can post the kini." Exactly. Hold on, sir. Tó dẹ̀ sọ pé kini, nígbà tí ma ṣiṣẹ́ tán láàárọ̀ ọjọ́ kejì ni mo rí. Wọ́n fi message sílẹ̀. So, Mom, you are telling the truth. Mom, this. Oh, we're going to continue this and that. No, they advise you. Even those, their friends that they are not Nigerians, they need to tell them. They need to promote him. Actually, promote him because I want my lot to bring it down. Yeah, Mama. God, the same thing. No, I don't saw. Charity award my Naramali 100% the case. Àti padà síbi tó ti ń bọ̀ kò ń ṣe problem sẹ́ because ẹ rí pé just this interview tó ṣe yìí lásán just interview tó ṣe tẹ́ bá ń pay attention sí media dáadáa ẹ rí pé ó ti change like you said ó ti change a lot of mind àwọn èèyàn tí ò bá change 100% ó ti ń jẹ́ káwọn ẹlòmíì máa rethink padà. Ṣé nǹkan táwọn ní against bọ̀bọ̀ yìí làwọn ní against ẹ̀ ṣá so yẹn mo ṣe ń sọ lẹ́ǹkan pé
Naira Marley, yeah, àwọn èèyàn kásùlẹ̀ wọ́n ṣe gbogbo nǹkan yẹn, and not only Nigerians nìkan ni fans ẹ̀, ó ní fans, ó ní fan base all over the world, but tí irú interview tó ṣe yẹn ń sìn, ẹ rí pé gbogbo àwọn fans yẹn wọ́n á tún máa rò pé oh so story yẹn yàtọ̀ sí nǹkan táwọn ní lọ́kàn tẹ́lẹ̀. So to get Naira Marley back to his position yẹn sẹ́ wọ́n ṣe ń tẹnu mọ́ tí case yẹn bá dé stage tó yẹ pé wọ́n ti get verdict fún, wọ́n ti mú àwọn tí ó pa yẹn, wọ́n ti rí ìdájọ́ tó mọ̀ pé Naira Marley ò sí níbẹ̀. A ní ìyẹn ò ń ṣe ìyẹn nìkan tó kéré jù. Naira Marley máa padà sí position ẹsẹ̀ because na talented guy ó dẹ̀ ní he has a lot of materials and products láti tà fáwọn èèyàn. The only thing tó fi cancel ẹ̀ náà ni pé torí ọ̀rọ̀ Mohbad yìí náà tí ò bá jẹ́ yẹn ni. Mr. Edibok wọ́n bá rántí dáadáa ẹ mọ̀ pé kó tó di pé VDM release WhatsApp group yẹn ṣé mọ̀ pé they first attack VDM pé ó ń try láti whitewash. Yeah, of course, yeah, now. Ó ń try láti exonerate Naira Marley. Now, me being me, I took my time. I was studying all the videos and interviews that Very Dark Man was doing that time. So I sat back. The first thing when I first told myself, I said, Very Dark Man is up to something. So I caught somebody, and I was told that the person said, and I quote, Bene, do you know that Very Dark Man doesn't know anything about, Naira Marley doesn't know anything about the death of Mohbad? My response, Mufifa Bura. My response was, I know. Then remember, Naira Marley ò tí ṣe video documentary tó ṣe yẹn 1 hour kò tí ṣe o. Yeah. But I knew he had no hand in it. But how do you convince Nigerians that he had no hand in it? These Nigerian people, these Nigerians that I know, if you have a platform and you come on social media, social platform to say Naira Marley has no hands in Mohbad, they will automatically think you are being paid. Yeah. Now, these same Nigerian people that was brainwashed in 2023 when Mohbad died by this lover and all the other blogs that Naira Marley is responsible for his death. These same Nigerian people are the ones now saying when Very Dark Man was started that justice for Mohbad thing, yeah. The first thing they said was Naira Marley has paid Very Dark Man. You know, I was going through this whole thing. I was like, Very Dark Man. Ṣé Very Dark Man lè compromise gbogbo nǹkan tó ti ṣe fún irú nǹkan báyìí ṣá? So me, I'm trying to put one together, yeah? I'm trying to put one or two together to be like, ṣé Very Dark Man, ṣé my compromise? Because, you know, I'm confused. Only for this same Very Dark Man, anywhere he is today, may the gods of our land be with him. Me, I don't know any Jesus. I don't know any Allah. I'm only connected to nature. Blood of Jesus. Good morning. I send a request now. So because it means I always defend him. Because me, the only thing I see about Very Dark Man is the good work he's been doing. That's all. I have no business with whatever people talks about him. We won't take more. Because gbogbo ala ní nǹkan tá à ń ṣe ní. Ṣáwọn tó ń sọ̀rọ̀ ní nǹkan tí wọ́n tó ń ṣe ní behind closed doors. Gbogbo ala ní nǹkan tá à ń ṣe behind the doors. Yeah? We all have our whatever. So when people are coming up with different things about, I say the only thing I see about Very Dark Man is the good things I see about him that he's doing for the people. Because some of us we don't have the ability to go do all of those things.
And he is doing it for the people. So why can't we just, come together to support him instead of bringing him down? Yes, that is the same way our grandfathers and our fathers and our mothers and our grandmothers thought Fela Anikulapo Kuti was a bad person. Yeah. Only for Fela to die, and we are now missing it, because if Fela happens to be alive today, irú gbogbo àwọn jòna irú àwọn gbogbo táìmù Buhari tó ń kówó jẹ tó kàn ń yáwó tó kàn ń pin tó ń ṣe bí olórí burúkú àti ìta wà nínú ẹ̀ presently náà bàbá máa ti kọrin síta àti pariwo àṣìṣáyé. But the Nigerian people didn't appreciate Fela Anikulapo Kuti while he was alive, and he's no more. That is ìgbà tí bàbá wa kú la wá mọ value ẹ̀ pé nǹkan tí bàbá sọ ń gbà nílé tẹ̀ ń pè lámùgbó. Now, I was going back and forth with it, so I was like, I should Very Dark Mama compromise, Only for Very Dark Mama to come up with that WhatsApp group. Boom. They couldn't say it's an AI. They couldn't deny it. The first thing they did that they acknowledged the WhatsApp group. The first thing they did, they acknowledged the WhatsApp group. Then ìyẹn tó ń pè láàárọ̀ yẹn jìgan ìyẹn náà wá ń ṣe eye service mo kàn mí rí. Only for me to go into details, and I found out that he has once lived in Naira Marley's house. Mr. Edinburgh, you can imagine. Yet it was shocking, because even when I heard that he used to live at Naira Marley's house, and then it's not even like you have like one concrete, evidence against this guy, or you have something. They just don't go around just in a box in your bag. Okay, strategy me will I want to come up with. Can you now go back to the narrative they tried to push using that boy, Little Smart? Do you remember that Little Smart case? Yeah, that little boy, yeah. That thing never happened. Wọ́n ṣe lọ build yẹn ní after kìíní ni o. Kí ló lè jẹ́ kí case àwọn strong? Àwọn Nigerians. For that thing never happened. And I sat back, I'll be like, Bene, Ọlọ́run ló mọ iye WhatsApp group tó ti ṣí nítorí ẹ̀ báyìí tó mọ̀ kankan. Èmi tẹ́lẹ̀ a shameless man lẹ́gbẹ́ tí bá ti lọ bí sẹ́fọ̀ gúgúrú ni mo máa mú kiri bí ẹ tó ṣépè fún. Now, they did what they did with that Little Smart. See, look at the end. The same Nigerian people still didn't get the dot. You can imagine, the same Nigerians still didn't get the dot because their minds is being boxed up. Ṣẹ́rí tó wá síbí ní last week tó wá ń àbíjọ́ ò lè gbin ẹgbẹ́ nìkan wọlé tó wá ń sọ pé òun fún Naira Marley 42 kìíní but that guy tó ń sọ tó kàn wá distract him bí. That guy didn't come to distract us. He came to do what he was assigned to come and do. Remember, exactly. I told you that he's here for a purpose, but I got him. When he said that they gave Mohbad $72,000. Remember from the documentary that Naira Marley made, there was a $72,000 stain in between the line. From a partner or something. So the moment he mentioned $72,000, I just laughed. But me being me only patient to your but we needed to nail him, and the other guy called Veron. Yeah. I gave him that. That was why the first thing I did, I said he should open his camera. But him being stupid, yeah. Him being stupid, he opened his camera. Him being
being stupid, he opened his camera. So he was saying all those things. Thank you. Ó forí gbá wọ́n wá lọ yọ kámẹ́rà wọ́n ti látòkè ó forí gbá ó wá lọ yọ kámẹ́rà it's okay. While you were there in that house, who were the people you met in the house? When the Were mentioned Naira Marley, that was when I said, oh, okay. Actually, but I was really, really busy. So I was not able to come up. The effect I was distracted because I but nonsense ni boy in so because ìgbà tó ti di pé ó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé àwọn wá láti club àwọn padà sílé àwọn Naira Marley wà ní wọ́n wà ṣé mo kó sọ pé wọ́n wà ní party yẹn ní Kòròdú Naira wà ńbẹ̀ ibẹ̀ yẹn mo ti wá ń rò pé kó má jẹ́ pé ibi tó ti shoot ara ẹ̀ lẹ́sẹ̀ nìyẹn ibi méjì ni mo ti rò nǹkan ni mo rò lọ́jọ́ yẹn àkọ́kọ́ iṣẹ́ ìyẹn for fact wọ́n rán yẹn wá ní mo fact mo sọ yẹn wọ́n rán wá ní ẹlẹ́ẹ̀kejì mo tún wá ẹjọ́ doubt instincts me when he came and now listen when Veron was here the imbecile now typed in the comments and say Veron check your DM inbox. So the guy said that, but boy, no time. Yeah. Baba Olushere Ifaye also Veron, check your inbox. Okay. So, my own instincts, pick them money. Okay, I was right. That was why the first thing I told Veron was, Veron, that guy Olushere Ifa, Iwoluronwa, camp yin lo timbo. Now, máa gbọ́ nǹkan tó tún sọ ibi tó ti tún ṣútọ̀ ẹ̀ lẹ́sẹ̀ ó ní ilé màmá Mohbad ní Lẹ́kì. Ilé màmá Mohbad. Ṣé màmá Mohbad ní ilé kọ̀tàn ni? Àyà mi tiẹ̀ ń já fáwọn èèyàn pé kó má lọ rò pé èèyàn tó tọ́ ni kó má lọ máa yàwó wọn kó máa ní kó máa wá yàwó because boy wà yẹn àwọn boys yẹn owó yẹn tẹ́lẹ̀ yẹn jẹ́ ọ̀tún $372,000. Ibi tó ti ń bọ̀ now imagine you investing a whole $72,000 sí orí èèyàn an artist kí kọ̀ọ̀kan wá ṣe. Kò wá dákẹ́ for over 3 years. Ṣé investment ṣé ìgbà tó máa sọ̀rọ̀ ó ní àwọn dáṣẹ ní 72K ẹni pé ó fẹ́ fi ra Range Rover pé àwọn ọ̀rẹ́ ẹ̀ ń ra mọ́tò òun náà kàn fẹ́ kó má dàbí pé torí pé kò rówó gbà lọ́dọ̀ Naira Marley ẹ wo la ní ti. Ó ní wọ́n ti ní agreement pé Mohbad ipò máa ṣe orin pẹ̀lú ó tẹ̀ mention artist kan. PDD wípé so àwọn dẹ̀ rò pé artist tí àwọn ti rò pé okay àwọn máa ní àwọn máa partner pẹ̀lú PDD nígbà yẹn. Level kékeré tí Mohbad wà gbà yẹn ló fẹ́ fi feature PDD. Ó ní so àwọn dẹ̀ wá rò pé torí pé Mohbad hot nígbà yẹn pé káwọn máa lose ẹ̀ làwọn dẹ̀ rò pé ìgbà tó lóun fẹ́ ra range yẹn nígbà yẹn okay tíìmù ń san $72,000. Now Range Rover Vela as at that time Range Rover Vela Tokunbo as at that time was between 35 to 40 million naira. So President Itawayi pẹ̀lú Almighty Tinubu yìí òun ni Vela yẹn di 50 to 60 million naira. That's like £25,000. It was 30 to 35 around $22,000. So what is the why the $72,000?
àlẹ́ mi ti ẹ̀rọ kó máa kó fẹ́ wá defraud àwọn èèyàn bí báyìí ṣé mo kó èèyàn kó máa lọ máa DM ẹ̀ tó máa ti rò pé bóyá èèyàn gidi. Why tí mo ṣe lè communicate pẹ̀lú mọ́tò ẹni pé èmi láwọn àbúrò tó rà ní gbogbo táìmù rẹ̀. 30-35 million 30-35 million òun ló ń ta vela. And 30-35 yẹn àṣà àtìgbà yẹn gan tí lè ju bí a bí $17,000 lọ. Is the 2018-2019 model. Yeah. So I want to understand that $72,000. Now, if you as an intelligent person, you go back to the video that Naira Marley made, there was a certain part in the video that clearly shows $72,000 being extracted by Mohbad. So why is the $72,000 the same? So you just sorted and complicate around I know. When you want to expose somebody, especially on a social platform, let them showcase themselves. That was the same chance we gave to Veron. He didn't know he was actually shooting himself. He didn't know. You know why? Because naturally he's not intelligent. Naturally, he's not. Because he can call me by. It's just all about when you see men or a guy that takes pictures or make video with filter, you should know there's a problem. Or to borrow to low pin clips. Problem on it. Èwo ọkùnrin tó ti ní bí ẹ̀ tó ní ló ní gbogbo irun ní gbogbo ẹ̀pọ̀n òun ló pin clips. Do you get? Now he came here, he actually thought pé ibi irú bóun ṣe máa ń wà rúdù yẹn lòun lè wá rúdù mi báyìí. Ó kàn ń pariwo. So I gave him the time because mo mọ̀ pé the camp is coming from ọwọ́ àní FYP. So imagine irú Veron yẹn. So I asked him, it's very simple question. I said, Veron, when you started this justice for Mohbad, were you aware that Wummi, the said Mohbad's girlfriend, were you aware pé sister ẹ ló jẹ́? Ó ní òun mọ̀. Okay. Mo bẹ̀rẹ̀ relationship pẹ̀lú ẹ̀, what kind of friendship? Ó ní àwọn ọ̀tẹ̀ tí mi tì rí. Mo tún bẹ̀rẹ̀ relationship pẹ̀lú Saheed Elegushi. Ó ní wọn tí mi tì rí. Okay. What about Iyabo Ojo? Ó ní wọn tí mi tì rí. Mo ní interesting. Mo wá bí pé tó bá jẹ́ pé Mohbad jẹ́ àbúrò ẹ̀ ọmọ ìyá ẹ̀ gangan. Tírú circumstances tó surround ikú tó pa yẹn tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tí everybody then, ṣe gbogbo nǹkan tá à ń ṣe nígbà yẹn, wọ́n wá lọ find out pé there is a certain WhatsApp group tó ti ń control gbogbo narrative tí gbogbo wa ń deliberate ń pa ẹ̀ tó dẹ̀ ń prevent getting justice for àbúrò ẹ̀ tó kú yẹn. Would you have come here to talk about bullying instead of who killed him? Because the boy didn't die ní sísò tó lọ ṣe ní Kòròdú. He didn't die there. He came home. How come you're concerned about bullying? You want to talk about bullying? I think you should go and face Sam Larry. Jẹ́ kí Sam Larry wá fẹ́ràn rẹ̀ sọ pé okay, Naira Marley ló wrong. Abi, Mr. Edinburgh, am I making sense? Yeah, of course. Yeah, you are. Yeah. Because at in every video being put on social media, none shows where Naira Marley bullied Mohbad. Yeah, exactly. Yeah. Yeah. But even do you want the person in question of bullying go? Okay, we want us to talk about Sam Larry bullied Mohbad. Okay, I want to say, okay, Sam Larry bullied Mohbad because of the video we saw. All right, no problem.
but let the law take its course on Sam Larry. Yeah. Tí Sam Larry bá fẹ́ jẹ́wọ́ pé Naira Marley ló wrong, no problem. That's another case. Yeah, you must stop excluding Naira Marley in this bullying whatever, because remember, that guy went to prison for 2 months. Ìgbà tó dé, tó invite láti abroad wá because of Ikú Mohbad, which none of us was even asking the main question. Èèyàn kú sínú ilé, ẹni tó wà ń talẹ̀ lọ́wọ́, lẹ́nu sẹ́ẹ̀dì sí ẹ̀wọ̀n. Mohbad died in the house. How come the people that was in the house when he died, why are they still working for free? Ṣebí nǹkan tí mò ń sọ lọ́jọ́ yẹn nìyẹn tí mi ò mọ ẹgbẹ́ nìkan wọlé sí àìmọ̀ ẹni yẹn from the US tí ẹni yẹn ń sọ̀rọ̀ mú ní tí wọ́n bá sọ pé èèyàn kú síbì kan even kó jẹ́ kó lọ jẹ poison níbò míì wá àbí bóyá ibẹ̀ yẹn náà ti àtáàkì ẹ̀ wá tí ẹni yẹn dẹ̀ délé tó dẹ̀ lọ sùn tí ò jí mọ́ the first suspect or first set of suspects tó bá máa jẹ́ báyìí ni àwọn tó jẹ́ pé wọ́n wà níbẹ̀ yẹn as at present tí nǹkan yẹn ṣẹlẹ̀ sí wọ́n wá lè wá máa ṣe investigation lọ́wọ́ kí okùn yẹn wá kùn lọ sí ibi tí nǹkan yẹn ti ń bọ̀ but the very first suspect tó máa wà nínú scene yẹn should be the people tí wọ́n wà in the same room pẹ̀lú ẹni yẹn as at the present time tí nǹkan yẹn ṣẹlẹ̀ and which is òun dẹ̀ ni àwọn ìyàwó gbogbo àwọn nǹkan kan tán ni wọ́n rí pẹ̀lú ẹ̀yìn àwọn yẹn dẹ̀ rìn lọ wọ́n rìn léni di ọ̀la wọ́n ṣe rìn freely ẹ̀dẹ̀ ló bẹ àwọn tó tẹ̀jẹ́ pé wọ́n wà ní thousands and thousands and thousands away àwọn tó jẹ́ pé ìyàwó tó sùn tí wọ́n jọ jí lóru mọ́jú question agídí gan lè fi question gbogbo àwọn àbúrò ẹ̀ tán ní dàrú ẹ̀ kí náà ṣe ń pè yẹn gbogbo wọn tán wà nù ilé tó wọn ò rí kankan múnú àwọn yẹn. How Nigerian police works. Because in a saner clime ká ní pé Nàìjíríà jẹ́ irú àdúrà tó jẹ́ àbúrò VDM. Gbogbo wọn yẹn ó yẹ kó ṣe wà níbi tó máa kó ìwà lẹ́wọ̀n. Ó yẹ kó ìwà lẹ́wọ̀n. Irú àdúrà tó jẹ́. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ madam. Mọ́mí Yétí ẹ káàárọ̀. FFB ẹ káàárọ̀ everybody on the panel and all the commenters. Good morning, sir. Good morning, ma. Shetiri, Daddy Edbog, you are right. And 100%. Shetiri láti ilẹ̀ incident yẹn, wọ́n fẹ́ ká wọ inú ilé. And kò lè ṣe pé wọ́n fẹ́, torí pé wọ́n ti sọ, wọ́n ti ṣe plan yẹn with àwọn Lagos State Police. I understand. Wọ́n Shetiri gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Kì í ṣe àwọn nìkan nǹkan tí wọ́n fẹ́ ká rí òun ló ń sọ fún wa nǹkan tó fẹ́ ká sọ òun ló ń sọ fún wa nǹkan tó fẹ́ ká máa sọ òun ni wọ́n ń sọ ní ojoojúmọ́ because ní first conference táwọn pólíìsì ṣe ṣọyẹ Lagos State Police ṣe wọ́n sọ pé case Mohbad is a homicide case am I right? Nǹkan tí wọ́n sọ nìyẹn ipe kéèsì ẹ̀ homicide case ni tábà sọ pé homicide case àwọn wo ló yẹ kí wọ́n mú ṣebí inú ilé ni white wọ́n ṣe gbé wa lọ sọ́dọ̀ àwọn tí kò sí ní Nàìjíríà ní that tí incident ẹ̀ fi ṣẹlẹ̀. Torí pé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe ni. God bless you sir. So wọ́n mọ̀ fẹ́ gbé ṣé tí ọ̀pọ̀lọpọ̀ VDM òun ló darí wa padà sínú ilé nígbà ṣé tí níbi tí VDM kọ́kọ́ gbé bẹ̀rẹ̀ ní pé at least ẹ jẹ́ ká tún wò ó láti bi DNA nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ ní o DNA ló di ogún nígbà ní 2023 dìmọ́ nígbà tí VDM sọ pé ok tá bá sọ̀rọ̀ homicide ẹ jẹ́ ká tún sọ̀rọ̀ débi ọ̀rọ̀ DNA kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ kò sí nǹkan tó lè torí ẹ̀ even royalty gangan ò tí ì jáde ní gbogbo ìgbà yẹn nǹkan tó fa tí wọ́n fi póòsì lójú VDM nìyẹn àwọn dẹ̀ ti mọ̀ pé tí a bá ń fa ọ̀rọ̀ DNA yẹn nígbà yẹn
kò sígbà tí a ní sọ̀rọ̀ nípa àwọn tó wà nínú ilé nǹkan tí wọn ò dẹ̀ fẹ́ kí ká máa sọ nìyẹn so ẹ tún wò pé VDM yìí náà ló padà tún direct wa padà sínú ilé ẹ wá how many months tí wọ́n fi divert wa sí attention àwọn tó wà ń tà tí wọ́n sọ pé búlì ni ṣé búlì ló pa Mohbad sínú ilé ni ṣebí àádẹ́bẹ̀rẹ̀ láwọn tó wà nínú ilé ipe ọ̀dà ṣé wọ́n búlì ẹ̀ ṣé wọ́n wọnú ilé wọ́n búlì ẹ̀ ni. So I come reason am say if I go carry down around 4 around 5 again if I come reach house again I come see waka 5. ṣé wọ́n wá búlì ẹ̀ mọ́nú ilé ni at least Prado tó gbé driver tó gbé Mohbad ó sọ fún wa ó ní Wummi àti Mohbad jà nínú mọ́tò ó ní ó jẹ̀tẹ̀ pé ó lọ́kàṣọ mọ́ lọ́rùn ó já ṣẹ́ni ẹ̀ ṣe understand máa sọ pé òun ò gbọ́ most nǹkan tí wọ́n sọ because Yorùbá ni wọ́n sọ bàbá yẹn sọ wípé ó ní ìgbà tí wọ́n dẹ̀ bọ́lẹ̀ ó ní kò sí nǹkan tó ṣe Mohbad tó fi work wọnú ilé ẹ̀ ṣebí tí nǹkan bá dẹ̀ ti ṣèyàn nígbà tí ṣe pé ó ti kú nínú mọ́tò tó fi gbé wọnú ilé ṣebí àwọn tó wà pẹ̀lú ẹ̀ nínú ilé ló yẹ kí gọ́ọ̀mẹ̀ntì kó wọn bàbá fi ìpè ta ló wọnú ilé tó wà pa wọn máa rí béèrè. bẹ́ẹ̀ni ẹ jẹ́ kó bá yín ṣe tíì gbígbóná ẹ jẹ́ kó bá yín ṣe tíì tó gbóná. wọn ò rí béèrè lọ́wọ́ ẹ̀ no problem sir wọn ò rí béèrè lọ́wọ́ ẹ̀ at least tó bá sọ pé ta ló yẹ kó wà nínú tó yẹ kó wọ́n tì mọ́lé kó arrest up to today Wummi number 1 ṣùgbọ́n kò sí nǹkan tó yẹ kó ṣọkọ ẹ tí ò ní mọ̀ nǹkan tó ṣe kò sí nínú àdúrà number 2 thank you sir Darosha number 3 and these 3 people àwọn ló súnmọ́ Mohbad jù. àti wèrè tó ń pè ní spending yẹn. yes so kò sí gbogbo àwọn pípù iṣẹ́ tí tó bá tiẹ̀ ti mú tó bá mú Wummi tó mú Darosha tó mú àdúrà tó mú ya Mohbad àti rí justice ẹgbà kan tí mo sọ fún yín tó bá mú Wummi tó mú Darosha tó mú àdúrà tó wá mú ya Mohbad ìyá Mohbad ló bá wọn package gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó bá mú ọ̀hún mẹ́rin yẹn wọ́n máa sọ nǹkan tó ṣẹlẹ̀ wáì tí wọ́n ṣe mú wọn kí ló dé àwọn ọlọ́pàá sọ pé yẹ́sẹ̀. tó bá fi lè mú ìyá Mohbad wọ́n láti mú Iyabo àti Polo àwọn gangan ní genesis of fire of Mohbad. àwọn yẹn máa jẹ́ second batch of. sẹ́mo àwọn yẹn máa jẹ́ second batch of suspects ni. àwọn tó jẹ́ crude suspect of suspects òun ni àwọn tí wọ́n wà nínú ilé lóru mọ́jú yẹn. Iyabo Òjó pẹ̀lú ọ̀pọ̀ yẹn wọ́n máa jẹ́ second batch. àwọn yẹn gan máa ṣẹ̀ṣẹ̀ lọ kọ́ àwọn yẹn létà lè ṣe evidences bá ń jáde tó bá ń dárúkọ. wọ́n wá fi wọ́n sílẹ̀ ṣé tí gbogbo nǹkan tó àwọn ọlọ́pàá sọ fún wa gbogbo nǹkan wọn arrest wọn o wọ́n kàn béèrè nǹkan tó wọ́n sọ. Yes sir. Yes sir. ẹ jọ ìṣẹ́jú kan ṣe rí gbogbo nǹkan tí Nigerians ń jà fún yìí ṣe rí kò kí ń ṣe pé àwọn ọlọ́pàá yẹn ò mọ̀ pé àwọn tó yẹ káwọn kọ́kọ́ kó nìyẹn kò dẹ́ ṣe pé wọn ò mọ investigations tó yẹ kán ṣe lórí kéèsì yìí bọ̀ torí pé ó ti ní ọwọ́ nínú ni ṣé àwa aláṣẹṣẹ máa sọ fún Ihow Nigerian Police Force wípé tí wọ́n bá sọ pé èèyàn kú sínú ilé o lóru mọ́jú o àwọn tó yẹ kó jẹ́ first suspect níbẹ̀ ni àwọn tó jọ sùn mọ́jú no ṣé àwa ló yẹ ká ṣe máa sọ fún Nigerian Police pé tẹ́ bá máa lọ ṣe investigation níbì kan gbogbo ní ilé yẹn ó gbọ́dọ̀ jẹ́ pé seal up ló gbọ́dọ̀ wà because ó ti di crime scene already no àwa kọ́ bó torí pé wọ́n ti mọ nǹkan tí wọ́n ń ṣe wọ́n ó ní nǹkan tí wọ́n ń ṣe lórí kéèsì yẹn wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ò fẹ́ take it serious so therefore wọ́n lè rí anybody ló lè lọ nílé yẹn anything ló lè come up anything tó bá wù wọ́n náà lè sọ
Now ẹ jẹ́ wá sọ fún iṣẹ́ látijọ́ tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ ń sìn ẹ mélòó lẹ́rí pé Nigerian Police Force wọ́n jáde publicly láti wá àdírẹ́sì Nigerians or the world lórí case Mohbad yẹn pé investigations tó ń lọ lórí case yẹn o ibi báyìí láti bá adé báyìí nǹkan báyìí ló kù step báyìí láàrin báyìí ní kàn sọ gbogbo secret tó wà behind ẹ̀ fún wa at least ṣẹ́rí tí wọ́n bá ń jáde bóyá every once in 2 months àbí 3 months ni wọ́n ń carry public along ṣẹ́rí even kọ́ tiẹ̀ máa ṣe anything rárá àtọ̀ kọ́kàn máa jáde bẹ́ẹ̀ yẹn kọ́kàn máa parọ́ kọ́ máa ṣẹ́rí Nigerians á sì ní hope ní wọn pé ó má dáa pé àwọn pípù yìí máa ń ṣiṣẹ́ lókè o ẹgbẹ́ ìtọ̀rọ̀ mi but the fact pé torí wọn ò tiẹ̀ kà wá kún wọn ò dẹ̀ ṣe anything lórí ẹ̀yẹn náà ṣe bọ́dà nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ ní àwọn bí US àbí UK àbẹ́ni ẹ máa rí àwọn nínú news all the time náà máa sọ pé àwọn tó ń ṣe investigation lórí kéèkì wọ́n sì ń ṣe lọ nǹkan báyìí náà rí o wọ́n tún rí pẹ́ńsù kan lábẹ́ chair o wọ́n tún investigate yẹn lọ́wọ́ o forensics ń lọ síbẹ̀ o ìgbà kan àwo kan o ṣẹ́gẹ̀t now Nigeria tẹ̀lé máa ní owó tax money tí wọ́n lè ná lórí gbogbo investigations tó máa pọ̀ tó bẹ́ẹ̀ yẹn but now this is a celebrity it's not just like an ordinary Nigerian ṣẹ́gẹ̀t tí nǹkan báyìí ṣẹlẹ̀ sí tí wọ́n dẹ̀ wò pé ẹni yìí nǹkan tó ṣẹlẹ̀ sí kò ń ṣe nǹkan kékeré o because both home and abroad ní pressure ti ń wá lórí ọ̀ so ó mean pé tells them pé Nigerians and people around the world interested in that case and they want to know as much information as possible on that case but this is how disrespectful Nigerian police force and Nigerian government can be because wọn ti bother whatever people are thinking or wanting to know about these things wọn kàn ignore wọn kàn move on ti wọn ni you get so kò kí n ṣe pé wọn mọ̀ from the onset wọn ní interest nínú case yẹn tí wọ́n ti wá láti ibi tán ti wá wọ́n dẹ̀ ti sọ fún wọn pé nǹkan táwọn fẹ́ rè so therefore justice yẹn Ọlọ́run máa get ẹ̀ fún wa ọ̀dọ̀ Ọlọ́run nìkan àtàdúrà ní kí gbogbo wa fojú sí. But you see, àwọn èèyàn yẹn tó pẹ̀lú àwọn ní Nigeria. Mr. Edinburgh, ẹ má ní Nigerian police wọn care. They are here on this platform. Nigerian government doesn't like social media, like Mr. Beneficiary said. Social media is very powerful. Tí wọn bá care, wọn ní máa fẹ́ máa wá attack àwọn èèyàn tó ń jà fún justice. Tí wọn bá care, wọ́n mọ̀ pé à ń expose sí wọn ni. So, you see, the only thing we need to. Madam, kí ni Nigerian police ṣe lè máa wà scared of social media fún if they are doing the right thing? What is scary about social media? They're not doing the right thing and then we're exposing them to the world. Now you are talking. It's not only Nigeria. Now you are talking. American police are scared of social media. If you are doing the right thing, if you are not hiding anything, if you know you are doing the right thing, social media shouldn't be any problem. As a matter of fact, social media should be a tool to even encourage you to work more so people will appreciate the effort you are putting into this. Look at VDM, for example, because he knows he's not doing anything that he's not supposed to be doing. So to go anywhere, to show his face anywhere, should not be a problem to him. So the same thing to apply to individual, or not law applies to organization. So government should not be so scared of social media just because of what people or what social media is going to say. No, what should be their priority? Mr. Edinburgh, our government is scared of social media. Is it not the same social media the same government uses for campaign? For campaign, exactly. So, Teba ni pe wọ́n sọ wọ́n come out to say that to you pé wọ́n wà scared of social media. No. Really? Èyí tó jẹ́ priority wọn gbọ̀ngàn should be the development of any investigations tí wọ́n bá sọ pé àwọn ń ṣe. That should be the own priority. You see, in any society, Teba rí pé government is trying to curb the social media. I'm not talking about pé bóyá nǹkan tí ò dáa pé àwọn ọmọ kéékèèké or anything no ìyẹn kọ́ mò ń sọ o ipe tán rí pé social media because you are talking about politicians this way you are talking about Nigeria this way that means them themselves they are not doing the right thing
That is why they are so scared. So the world will not see what they are doing. Why would I be scared of social media? Can I talk, please? Charita bá ń sọ ọ̀rọ̀ wọn ọlọ́pàá lórí case Mohbad. Àwọn ọlọ́pàá ò fi bẹ́ẹ̀ the fault much. Nigerian police man take order from above me. And Sanwo-Olu gangan ló ń block the activities of ọlọ́pàá. Because at the start of this case, Iyabo Ojo and Tonto Dike wọ́n lọ rí Sanwo-Olu. Sanwo-Olu then date wọn. So Sanwo-Olu was the one blocking the activities of the police. Torí ẹ̀ ló ṣe kọ́kọ́ jáde tó wá purọ́ fún wa pé ògbé specimen Mohbad lọ sí America. Remember pé as at the time tí Ayílára fẹ́ ṣe iṣẹ́ yẹn gangan, wọ́n transfer Ayílára kúrò l'Ékòó. Ibi tó transfer ló lọ kú síbẹ̀ ni. It was not a coincidence. Sanwo-Olu gangan l'Ékòó ló ń block justice Mohbad, not no other person. Ẹni ọlọ́pàá tó bá ní òun fẹ́ ṣe nǹkan kan against what Sanwo-Olu wants. One máa get rid of any. So that is where the problem comes with the police. They cannot do anything without instruction from the above. Otherwise, so when we are talking about the police, instead of dragging the police, Sanwo-Olu drag. That is what I just want to say. Yeah, it's one point, but let's look at this from this angle. So, which is more important between the two? The Sanwo-Olu that is a governor for Lagos State, he was already there and is there now, and all his tenure will last at least, for as long as 8 years. But his reputation, the Nigerian police reputation, is he not supposed to be more important to them than of the Sanwo-Olu that will only just be there for 8 years? It's a question, sir. Now, I will let you know. Sharing Nigeria of today, if you have anything doing, you better hold on to it, no matter what the condition. Because and nobody in Nigeria today wants to lose his job. And that is the weapon those politicians are using to guard everybody in that country. Poverty. Well, policing is not a state command organization, sir. Not during politicians. During the politicians, they control the police, they use the police to perpetuate all their evil acts. Yeah, I get that. But this is a national case, sir, not a state case. So. Uncle me, Nigeria abroad. We are talking about Nigeria. No, even Nigeria, no. Uncle Koribe Nigeria. What? Koribe Nigeria. Sharing Nigeria or solid. Yeah, abroad law and order. But that Nigeria, she be senator no for Uber man leti. She want to go down to Boroko apologize. What go down now? If I America, apologize. They don't do it. You see, after God in Nigeria, politicians look who. That is the way they run that country. And that is why that country will never progress. The weight of your running, it is why our dad is and Nigeria is another world entirely to the whole world. Because anything can happen in Nigeria. I know your mom to padà no ta se gbọ́ kankan pamọ́. I know your mother politician here to jigbe lo to official rituals tag anything. You can't talk. And if you talk, you die. Until the revolution battle occur in the country, that will change everything. With this dispensation, Nigeria is going down and going down every day. But a revolution will happen one day. Could you know more? That revolution will come. The country is going to change. But now look at those people to one bear. A year at Joe, Tebama, Jobama, Defarma, Shiba, or what talks in Tinubu, just in Obadisi. But what about their hooligans? But what of the governor, drug addicts, hooligans, everybody. And but the somebody on campaign the other time. But some will look mental health patients in it. But one admits Bagada or the record to Bagada. Okay, I voting for mental health patients. And they go rule by your rule So all those people, then Iyabo mental health patients in the mental health local
Iyabo do not develop it here anything. Now we're not contest if we go to a political post in Lagos State. A set of mental health patients we come out rule the country when anyone country in the what is the credibility of those people that are there? Even Tinubu himself. I want you drug cases everywhere all over the world. And that is the president of a nation. And if a nation is wrong, well, it won't happen. Until revolution happens in that country, we won't get it right. That is just it. That's what you know. Okay, go on, Mr. Bennett. Mr. Demand. Yes. Taba by why tí àwa ọlọ́gbọ́n ta wà níbà tá n try láti make use of every information concerning the death of Mohbad while at it and touch one or two places because it is a situation that is affecting us even though some people choose to pretend like it's not affecting them. Do you know that sometimes when I look at the we are allowed to run the affairs of our country, the people we voted for, appointed, selected, or allowed to be rigged into the system. The way they do things, they make it look like they are doing us a favor. And we, the victims of this corrupt act, we also make it look like they are worthy of doing what they are doing to us. Just like the way Nigerians will say, the way pastors tell Nigerians to pray for their leaders in government. Did we vote for God? Did we campaign for God? No. Why am I going to pray to God for you in the public office to do what you are supposed to do with allocation that is being allocated? Àwọn wèrè tó ń pè ní pastor àtàwọn àfà àtàwọn sheik àtàwọn imam àtàwọn wèrè tó ń pè ní prophet àti priest tọ́lọ̀ máa bá tiwọn jẹ́ pé ká máa ṣàdúrà fún ẹ̀yin politician tẹ́ wà níjọba. Ṣé ìgbà tá a fẹ́ ṣe campaign tẹ́ ẹ̀ promise ìgbà tẹ́ ẹ̀ promise àwo? Ṣé Ọlọ́run la ṣe campaign fún ni tá a fẹ́ máa gbàdúrà sọ́lọ́run kó jẹ́ kẹ́lẹ́ ẹ̀ ṣí èrè ni? Now let me quickly answer your question. Shodi, let me tell you one thing. Shodi, from your own generation, Awati in law and you from your own generation downward, you people need to form a movement. Like let other people have a platform like yours. My educator one Nigerian youth. Shut up, again. When Buhari told you people that Nigerian youth are very lazy, but truly you are lazy. Because you never read, you never learn, you never make research, you never look into the problem of that country. You are waiting for people abroad to come and help you at home. Now let me bust your bubble. Do you know how many mineral resources to one in Nigeria? Was it 3? Was it 8? Do you realize how much? Do you realize when you go once you extract mineral resources, you are to the form of government in a peanut. Now let me give you an example of Sambisa Forest. What are they guys in there? Reload the internet, helicopter. About 2,000 NGOs were in Sambisa Forest. One helicopter was there. Or when you go $1 so what for one people here? Nigerian youth is not there around one brain. Come up with one no to one extract. Or foreigner said or say extracted. Now Tinubu was president.
ó lọ sí France 6 times kí ni business lọ ṣe ń France dẹ̀ kọ́ ló ti ń take medical treatment ìjókòó kẹ́ ẹ ronú kẹ́ ẹ wo bẹ̀rẹ̀ pé what is happening. Now let me tell you one thing. Nigeria is not fully independent. It's still being controlled by the Western world. Ẹni tí wọ́n bá fẹ́ kó wọlé as president bẹ́ẹ̀ ló máa wọlé. Ẹni tó bá dẹ̀ máa dance to their tune ló máa wọlé. And it is those people lọ́sìn wá tó wá extract mineral resources tó yẹ kẹ́yìn máa fi ṣe owó tó yẹ kẹ́yìn máa gbádùn tó ń sọ peanut fún Tinubu. Now let me tell you this. Gbogbo àwọn villages tó ń gbọ́ pọ̀ mọ́ Boko Haram lọ pa wọ́n ní north wọ́n ṣe everything there. Tó bá gba àwọn people yẹn padà tó ká pa Boko Haram. How many of the villages ni wọ́n padà lọ resettle wọn sí? They don't. Wọ́n lọ pa wọ́n bẹ̀ wọ́n lé wọn kúrò bẹ̀ because there are mineral resources in those villages. Some people yẹn bọ̀ high extract. That is why tó fi máa pa wọ́n tó máa lé wọn lọ wá lọ́wọ́ insurgency ni. Tó o bá dẹ̀ kó wọn kúrò bẹ̀ wọ́n á lọ resettle wọn síbò míì ni. They don't resettle them back to their villages. All those things that the Nigerian youth gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ mọ̀. Because nǹkan tẹ́ máa fi ṣe ọrọ̀ ajé ti ní lọ́la nìyẹn. Òun náà ti bẹ̀rẹ̀ sí ní tàdánù lọ́fẹ̀ẹ́ ló fún by now. But everybody will keep quiet. And you know why? Nigerian youth doesn't want to die. They don't want to get wounded. Everybody like ìfàjì kẹ́ máa kó ṣe é sọ̀rọ̀ kẹ́ máa gbójẹ̀ díkiri títì nǹkan tẹ́ mọ̀ nìyẹn. Look at South Africa nígbà tí wọ́n fẹ́ lé ọ̀gbọ̀n ìbò kúrò lọ́dọ̀ wọn. They were going out en mass every day. And they were killing them every day, but they continue going out. Àwọn tó bá máa kú àkú ọ̀tọ́ bá máa kú àkú. Everybody ò lè kú tán. But tí Nàìjíríà yóò bá dọ̀kọ̀ tẹ́tẹ́rẹ́tẹ́ international wọ́n sọ̀rọ̀ bò wá níbi kan ẹnìkan sọ pé ó yẹ káwọn international world báwọn get involved in a Mohbad case. Mo ní kí ló kọ international world? Kí ló kọ international world kan Nàìjíríà case? The only interest international world ní lọ́dọ̀ yín ni tó bá máa benefit from you. If they are not benefiting anything from you, kò sí ìdókàn wọn. Everybody tó bá dẹ̀ fi síbẹ̀ yẹn tí ó bá jẹ́ kó get nǹkan tó fẹ́ wá plan kú wá eliminate yẹ like they want to do for that boy in Burkina Faso. Look at that young boy. Ṣé kò yẹ kó jù sí Nàìjíríà? Look at what that boy is doing in that country. But ẹni yóò tẹ máa jókòó kalẹ̀ síbẹ̀ kẹ́ ẹ mú gúdà kẹ́ ẹ jẹ pẹpẹ súùpù ni. Ẹ wá máa wọ́n wá gbogbo kan tó máa fẹ́ mi wọ́n lẹ̀. They are even condemning the said VDM. Tó ń ṣe nǹkan tí many of us ò lè ṣe. They are condemning him. Definitely, ìjẹ́ ti wà látàyè báyé kí ṣe gbogbo èèyàn ló máa like progress. Not everybody. Sorry, ọwọ́ kan wà tí wọ́n like progress one. Ọwọ́ kan wà tó ń jẹ nínú gọ́ọ̀mẹ̀ntì Tinubu yìí. O lè expect bọ́ yẹn máa support yín láíláí. Àwọn tó jẹ́ pé bẹ́ẹ̀ lọ́wọ́ ti ń jẹ the best life lọ́wọ́ ń live tí wọ́n yẹn wọ̀ ní support yín. But the masses are suffering. That's what I'm saying. Now ní ìsìn kí ni fíṣọ̀ Nàìjíríà gbogbo ọmọ kéékèèké tẹ́ni náà ti mú kóló sàn. Gbogbo wọn not the mental patient káàkiri hospitals everything. Even if you come abroad in most of the mental hospital àwọn blacks ló pọ̀ jù. Wọ́n ti báyé gbogbo àwọn youth jẹjẹ àwọn ọdẹ kọ́ wọn ọmọ tí wọ́n sá abroad wọ́n lọ kàwé. Náà ìgbẹ́ bàbá fi ṣe díẹ̀ nísìnyí bóyá gbọ́ bàbá fi kàn pé irú generation ti máa dàgbà díẹ̀ nísìnyí Ṣèyí Tinubu ló máa bẹ̀rẹ̀ sí ní ìrùlù yín ẹ̀tún máa ṣe ráńkà dédé tó bá bọ̀ ní ẹ̀nà tó sojú títì inú òòrùn president ń bọ̀. Is that the life you want to continue to live? So you people need to form different movements. Come when your low platform, or come educate your youth. Let them know what is going on. And what you that they do your mokoto shele. You understand? Opportunity to take away more, want to drop out. So it is you that are educated that need to enlighten them. Me, they can't plan anything, but open their eye, let them know they need to enlighten. Where there is better life in that country, you life you won't live this in law. Where the little people are enjoying and the masses are suffering. That is not supposed to be. That is not supposed to be. Lighting on one more year, people one more. You don't need to instigate them to do anything, but give them enlightenment. Give them enlightenment. That is just it. What the country is in here. Eba sọ̀rọ̀ yín lọ. Dání ìlú ni mo fẹ́ sọ̀rọ̀ mo fẹ́ type fún ni. Okay. Ó ní we need to do more. Ó ní we need to talk less and take action. Òun mo fẹ́ sọ fún mo fẹ́ type fún pé what have you done for a change? No, okay, no, enlightenment is really your need. So when you say that we should take action,
Talking is part of the action. Go to America and see the black Americans being watching liberate around America. When you look at Martin Luther King Jr., Martin Luther King Jr. didn't fight any war. He was just talking, enlightening his black people. And he got to a stage, he told them, but he had a dream that one day a black man will rule that country called America. And that dream came out in Obama. And that was why Obama was the only black man that ever lived in that White House, controlling the affairs of America. Talking alone is action. When you talk, you enlighten people. Enlightening people is part of what we can do to better that country. Because Bobo Wakola were knowledgeable, but if you know you have a little bit of enlightenment, share it with other people. It's part of what we need. Because the believe someone could believe enlighten them. It's part of it. A lot of people, sir, a lot of Nigerians don't know that it takes a lot to come on social media like this. Yes. To talk. Yes. To pass down information, especially in this part of the world where information is like a diamond. Yes, it's a weapon. Because Nigeria as a country, we do not have access to basic information. Basic. Now, so a lot of people will come here anytime we are having this kind of deliberation to say we are just talking. There's no action. Some of them, they have not even left their bed-bug feasted house to communicate with 5 to 10 people about why Nigeria is stagnant and in this mess that we have and that we have been over the time. But anytime they come on TikTok here and they see people with brain, people whose brain is functioning as it should, they just want to be noticed. So they will just type, and I just they talk. Some of you, they will say, Beneti man shepeji, olori buruku ni eti ya wili. Every time I will remind you, anytime you are coming to Benet's live session, don't leave your brain at home. Because olori buruku is saying, olori buruku e wambi, we have been talking. How many of you have taken it upon yourself to challenge even your counselor? Olórí burúkú yín ìmí inú yín tó ń gbé yàrá pàjá tó ń gbé inú àwọn oko àwọn ẹlẹ́rú yẹn. Counselor yín ò bá yín gbé bẹ̀. Àtìgbà tó ti fi di counselor ó ti múùfù sí Lẹ́kì. Mọ̀ pé counselor yín àti local government yín, depending on how big àdúgbò yín jẹ́. Some of you are not aware that between 30 to 50 million naira, òun ló ń fún counselor yín at between your counselor and your local government chairman for the cleanliness of your area, your environment, which they don't even clean your area. They will share the money amongst them every month. Some of you don't even know your counselor, not to talk of your local government chairman. Some of you don't know your House of Representative member, not know your finance minister in Lagos State. Your educational minister in Lagos State. Some of you don't know the name of your great-grandfather. But you know the names of those non-entities in the Bible. Hello? Hello. Emma Bino, Madam Fumi Igba. God first 02112. If you still want to be here, if you repeat what you just typed and leave them, sir. Don't do it here. If you don't have any better things to say, don't say leave them.
I don't live there. And I won't live there. Do you understand? Yeah, some of you don't even know your great grandfather or your great grandmother, but you know the people in the Bible. Host, ẹ má bínú sà. Ẹ má jẹ́ ká fi religion sí sà, ẹ má bínú sà. Tọwọ́tọwọ́ sà. Mo fi Ọlọ́run bẹ̀ mí. Ẹ má bínú sà. Okay sà. Ẹ mọ̀ pé ká máa ń tọ̀ ká máa là. Yes. A lot of people tẹ bá bẹ lómi pé kí ni orúkọ grandfather kò mọ̀. But ẹ bèrè lọ́wọ́ ẹ̀ nínú Bible ẹni tó pa Abel àbí Saul aṣọ ẹ lọ nínú Quran talẹ́ni tó kírun pẹ̀lú Mohammed tó ń parẹ́dì nínú Quran yẹn nígbà tó wà nínú ihò ọmọ adarí pé ìmí ò máa gbolé wọn níbi tó ti wá. Please mute ma. Okay, sorry. Èmi ò mọ agbolé tó ti wá wọn mọ̀. But gbogbo kọ́nà Jerusalem, Israel tó wà nínú Bible, ọ̀dọ̀ Pharaoh gbogbo ẹ̀ lọ́mọ̀. Agbolé tó ti wá, èmi inú wọn tó bá rí wọn nínú báńkì tó bá fìlì fọ́ọ̀mù báyìí, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ máa pe bàbá wọn máa pe yá wọn pé agbolé wo la ti wá ní Ọ̀yọ́. So it's just it's really Yọ̀yọ̀. Bẹ́ẹ̀ni títí sọ̀kùn sọ́yọ̀. Mo mọ̀ wá jà wọ́n ni. Ó ti sọ fún pé ẹni sọ lẹ́nu ọ̀sán àpò ìyàpọ̀. Mọ tó ṣẹlẹ̀ dákun dádì wa. Ẹ káàárọ̀ ẹ kú ojúmọ́ gbogbo ilé ẹ káàsẹ̀ kúrọ̀ lẹ́ẹ̀kalẹ̀. Ní sàṣetì. Ẹ̀yin láàmọ̀ bá àwa láàmọ̀ wá àní wáyé tì. Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà wa yìí? Ọlọ́run jẹ́ kálukú ó jáde nídìílé tó dáa. Àìmọ̀ lẹ́tà lòmíì ti jáde. Ìmọ̀ ń jẹ́ kó sí ẹsẹ̀ gbé. Ibi tó bá ti yẹ kó so òtítọ́. Irọ́ ni ẹ máa ń pa ńlé bàbá tó ti bí ẹ lọ́mọ. Ibi tí ẹ bá ti máa ń sòtítọ́, ọmọ tó bá jọ́ máa lè kò ní í wọbẹ̀ kó tó bẹ̀ ṣe. Ẹ rí i pé bó worí agbègbè yóò balẹ̀ jẹ́. Bó wọnú ilé tí wọ́n ti fẹ́ lọ́kọ yóò balẹ̀ jẹ́. Bó wọlé bàbá ẹ̀ gan níbi tí bàbá rẹ̀ dá gbógbé sí yóò balẹ̀ jẹ́ ni. Ìtí ń ṣe àwọn tí wọ́n bí wọn tí wọn ò máa sọ fún wọn. Àwọn kan wọ́n wá nídìílé jagunjagun dèní tí wọn ò mọra wọn. Wọn ò mọra wọn. Ìdílé tí wọ́n bá ti jagun bí wọ́n bá lè dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí á láṣeyọrí. Níbi tí ọmọ bá ti sọ̀rọ̀ tí bàbá sì sí fóònù lọ rẹ̀ má jẹ́ wọn pọ̀ igbó ni mọ́kù ò ní kú. Àìlèsòdodo lásán ó ti borílẹ̀-èdè jẹ́ ẹ̀rù bíbà ẹ̀rù àwọn olórí wa pé kò sòdodo ní ìsìn wọ́n máa wá nìyẹn kí wọ́n gbé lọ bí ìyá àti bàbá ò ti ní rí mọ́. Irọ́ àwa lè mọ́ sòdodo nítorí páàkù ká sáré júwe ọ̀run pa lọ gbé bẹ́ẹ̀. Ayé yìí náà lájọ gbé àìdákẹ́ àìsùn àìwọ òun ní ọ̀padà tún orílẹ̀-èdè yìí tò. Àwọn kan ní ẹ́dífá fún wọn láwọn látòlùtò. Àwọn tí wọ́n pè látòlùtò kọjọ ẹ̀yìn yìí náà lọ. Ẹ̀yin tẹ́ ń bẹ lájò àwọn ọmọ tẹ́yìn bá bí àwọn ni wọ́n padà tún orílẹ̀-èdè yìí ṣe. Tá a bá fi dá àwa tá a wà ńbẹ̀ ẹni ibi pọ̀ jẹ́ ní ire lọ. Ọmọ àlè pọ̀jọ́ mọ ọkọ lọ. Ọmọ ẹni ibi ó ti pọ̀jọ́ mọ èèyàn gidi lọ. Tá ẹ bá bọ́ta tẹ́ ẹ sọ̀rọ̀ nínú ọmọ àlè náà tó jára èèyàn àwọn ni wọ́n mọ̀ dìde pé ẹ mọ̀ dá lóhùn kéwì ẹnu bàbá rẹ̀ ọgbà tó wí ìwọ̀n ẹ̀jẹ̀ mọ̀ dá lóhùn. Ìyá Ọ̀yọ́ ẹjọ́ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kọ́kọ́ kí n tó bọ́lẹ̀ torí Ọlọ́run ẹjọ́ mo fọlọ́run bá bẹ̀ yín. Onílé ajé. Ẹ̀gbọ́n mi. Please, I will want you to use your platform and promulgate here into all other platforms. We can start from the local government. Let the youth organize themselves. Let them form a movement.
come move closer mọ́ wọn chairman wọn come form progressive youth movement in every local government of Nigeria. Tí chairman yóò bá ń ṣe dáadáa at least ó kéré jù come and meeting pẹ̀lú chairman wọn once in 3 months. The youth movement of that local government come and meeting with that local government chairman every 3 months. If they know that they have that formidable force, wọ́n lè máa sọ wọn nǹkan tí wọ́n need to the chairman. Wọ́n lè máa put pressure on the chairman of the local government. The fear will be there. The control will be there. So the fact pé one party system let alone Nigeria also form a politician need a lot of power to steal. And stealing is not the problem of Nigeria, but an average Nigerian politician will steal more than what they can spend in a lifetime. Wọ́n goes abroad, wọ́n kò pamọ́ síbí. Owó bí after 10 years, that can't jẹ́ dormant, ó ti do government. Owó yẹn lọ wọ́n ná. So let the youth form a formidable force. Come form youth movement. Start from the local government. Don't go to the state now. Each local government, honey, come and report one meeting with the local government chairman. See, local government chairman, but we youth here the voice. Why should that local government? Talk about to control local government, come move to the state. Come on, state government, the youth movement. Then we have to build an altar of remembrance in Nigeria. Ẹ jẹ́ ká padà sígbà ìwáṣẹ̀. Tẹ́ ẹ bá máa búra fún ọ̀tẹ́ ẹ bá yàn dé ọ́fíìsì, ẹ máa gbé ṣọ̀gúnlẹ̀ máa gbógunlẹ̀ fún wọn náà gba igbó àkúrà. Ẹ jẹ́ kó fi ayé lẹ́la búra fẹ́ tó fẹ́ lọ sí ọ́fíìsì kó débẹ̀ kó lọ kówó jẹ tí yóò bá dé kú. All those things we need to go back into them. But ẹ kọ́kọ́ jẹ́ kó wọ́n youth yẹ kó ra wọn jọ. Let each local government youth have a leader. Go for movement from different local government. Start with your local government chairman. And if within a few years, country will change. Thank you. Ever sorrow you know. Madame, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, òótọ́ lẹ sọ. Òótọ́ lẹ sọ. The people taba lè ṣe lórí our platform kiri tá ń sọ, àwọn máa sọ ní àlèwà ilé wa bẹ́ẹ̀ ni bọ̀dù ṣe kiri a máa sọ. Because to buy most of the platform, Nigerian platform, the one already TikTok, because of Oko Autobo, because of Ronyo, they don't tackle the problem in that country. Sherry, exactly. Got him of a comment funny. They don't tackle the problem in that country. But you can feel enlightened on what youth you are doing. Tell them how they can move forward. That is how it's supposed to be. Àwa ṣe rí opportunity tí àwa fún àwọn youth ní ìsìn àwọn ò ní nígbà táwa kéré ní ó jẹ́ ká lè ṣe nǹkankan because kò sí social media network nígbà táwa kéré kò sí anybody tó lè enlighten wa ibi tá a rí mọ́dà pọ̀ mọ́ but now tá a ti jáde síta àti rí bó ṣe rí the only thing we owe that country is to enlighten our youth. It doesn't need violence but a form group a form movement. Relate directly with your local government chairman. And so for everything if you have meeting the progress of your local government. If they know they have those forces, they will ban Soraki. They tell at least our better. Yes. Bàbá Sherry kini yẹn bẹ́ ṣe sọ yẹn gangan ló ṣe yẹ kó ṣe rí. Normally tó bá jẹ́ pé Nigerian youths are ready. But you know, Nigerian youths are probably the most difficult set of people. No, I'm not saying more. The one you are saying that, the one you are saying that, let us encourage them. Any discouragement thing. No, encourage you. Sir, Sherry, teba fún mi ní ìṣẹ́jú kan àbí méjì. Tí bá sọ, teba dẹ̀ wá ní question, then you can call me. Okay. So, yeah, a lè jẹ́ kí ka pass message across it out. Sherry, reason tí mo ṣe sọ yẹn ni pé, now for example, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn gangan ni ó lè work bí situation Nigeria bó ṣe wà ń sìn ní stage tó dẹ̀ dé yẹn and we have to start from the grassroots ṣe ń get ọ̀rọ̀ mi now for example tí ẹ bá lọ sí Nigeria ń sìn for example ẹ wà ládùúgbò yín this same thing tẹ́ ẹ̀ ń sọ ìtẹ́kọ́ àwọn boys ìjọba àbóyá àbí tó ti ń gbá bọ́ọ̀lù àbí nǹkan kan tẹ́ ẹ̀ ń fún wọn ní irú enlightenment irú knowledge irú information tẹ́ ẹ̀ ń fún wa níbí báyìí
tẹ́bọ̀ pé tí wọ́n bá pé 500 níbẹ̀ yẹn níbi ìgbé a ṣe máa ń gba street football nǹkan kan yẹn tẹ́ bá ń bá wọn sọ̀rọ̀ báyìí àwọn táwọn máa sọ pé ìwọ ọ̀gá live story jàre kìnnì kan tẹ̀wó fáwa ní at least 60 to 70% of them wọ́n máa jẹ́ ṣẹ́gẹ́ kò sí anything tó wrong nínú pé kéèyàn pass information sí wọn because wọn ò ní ìmọ̀ ni but èèyàn máa wo àwọn youth tó fẹ́ máa pass information yẹn sí pé ṣé àwọn èèyàn ìṣòkò fẹ́ máa waste time ẹ̀ lórí wọn ni àbí tó bá ń pass information yẹn ṣé ó ṣeé ṣe kó work pẹ̀lú wọn yes information is key and aláàtì máa sọ jáde náà ni because tá a bá sọ jáde kò help so ká máa sọ jáde yìí náà òun náà ló help ló lè correct àwọn nǹkan yẹn. Rome was not built in a day. The achievement is never say in a day. A máa continue ni. Continuity la ní láti máa bá wọn sọ. Ẹ bá sọ̀rọ̀ yín láti ẹ̀ má bínú ẹ̀jọ̀. Yes sir, continuity la ní láti máa sọ lóòótọ́. Ṣùgbọ́n ìjọba gangan kọ́ ló fẹ́ wa. Wọ́n kọ́kọ́ make sure pé wọ́n crumble education. Because lẹ́yìn tá a bá kọ́ ọmọ nílé, wọ́n máa lọ sí school lọ gbẹ̀kọ́. And our religious leaders know on their mission won't destroy every home. I'm sorry to say. We have rebels, deceivers, gluttons. That is what we have in the system. Those are the people we call our religious leaders now. In that one Dagbabo, I'm in my 50s now. In that time Dagbabo, by any CSC. Oma preach righteousness fún yín. Pé ẹ̀yin gan gbà mí láti ṣe nǹkan mi ó máa bà yín lẹ́rù. But nísìnyí, well till everybody preach. Báwo lọmọ tó wà ní secondary school kò ní ronú bóun ṣe máa wọ university. Bóun ṣe máa become something useful to the society. Bó ṣe máa lówó, bó ṣe máa jí láàárọ̀ ọjọ́ kejì tó máa lówó lójijì ló ń lò. Ẹjọ́ ibo ni ọ̀rọ̀ yìí ti wọ́ wá religion àwọn òyìnbó wá they took away the tradition and they gave us the religion. Ṣé mo pé nǹkan tẹ́ sọ yìí ṣé àwọn tí ẹ fẹ́ lọ kójọ nìyẹn ní àwọn tó jẹ́ pé ní church tó ń lọ gan àbí àwọn muslims àbí mọ́ṣáláṣí tó ń lọ gbogbo àwọn tẹ máa rí bẹ́ẹ̀ yẹn gbogbo preach ti starting from olórí wọn. Bó ṣe máa lọ́nà lójú bó ṣe máa sáré ọ̀nkú ẹ má jẹ́ ká àpọ̀ṣọ́ blame ẹ ní sùúrù ẹ má jẹ́ ká àpọ̀ṣọ́ blame youth tẹ́yìn ní kó lọ sí university youth tẹ́yìn kó lọ sí university ọ̀bọ̀dà bíi mẹ́fà kan wà ládùúgbò ẹ̀ tó ti jáde university for the past 7 years wọn ọ̀rìṣẹ́ wọ́n sì ń tọrọ jẹ ládùúgbò kiri ṣé èèyàn máa encourage youth yẹn láti sọ pé òun fẹ́ lọ sí university. ẹ má jẹ́ ká àpọ̀ṣọ́ blame for now solution ni kẹjẹ ká bẹ̀rẹ̀ sí ní wá. Because àwọn tó lọ university ò fi ìrìṣẹ́ ọmọ kan náà jáde secondary school lọ university kí ló ṣe tó ní free fantasy lọ ṣe yahoo kò méjì owó. Okay, sir. The system is rotten. Ẹ jẹ́ ká agree with that. Ibi tí solution máa ti kọ́kọ́ wá òun ni ibi tí gbogbo wa ń lọ as a religious person. Tẹ́ bá dé church lẹ́ni tí pastor yín sọ fún yín pé if you do this, this is how it's gonna be. Tẹ́ lọ sí mọ́ṣáláṣí tó jẹ́ the same thing. All hands will be on deck láti ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Ẹ̀yin náà ẹ wo kéèsì ẹ má bínú for bringing this in. Ẹ wo kéèsì Mercy Chinwo àti Bọ́ọ̀sẹ̀ àti Very Dark Man. Sherry, how the whole thing went. That tells you láti fix the problem in Nigeria, láti fix the youth. It has to start from every home, from every religious leader. Ìwọ tó wọnú church tó gbọ́ wípé you have to change your ways of life. Tó bá máa mú owó wá sí orí ọ̀tà yìí jẹ́ kó jẹ́ owó tó mọ́. Kò ṣòwò yahoo. Jẹ́ kó jẹ́ owó tó wá láti ibi tó ní ẹ̀tọ́. Ìwọ ọ̀gá tó wà níbi iṣẹ́ tó bá máa promote èèyàn kò di dandan kó bá sùn. Tó bá sùn irú ìjọba ìlọ́lọ́ máa dá fún ẹ. Church àkọ́kọ́ da horo náà for the first 2-3 months tó bá preach. Gbogbo àwọn oníṣẹ́ burúkú ẹ̀ máa kọ́kọ́ sá lọ náà. Ìgbà tó bá yá everybody will come back to their senses. Àwọn youth ta ní kan lọ máa bá local government chairman. This local government chairman in question,
táwọn youth bá lọ bá ṣebí tó bá sọ̀tọ̀ fún wọn ni. Though we might see little changes, but still ẹjọ́ kí ni àwọn tó lọ ń bá fún àdúrà kí ni wọ́n sọ fún? Àwọn tó believe in ni pé okay o àwọn people yìí o tó bá gbàdúrà fún nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ kí ni wọ́n sọ fún bó ṣe máa kówó wá torí gbogbo wọn pátápátá ló fẹ́ gun private jet. Ẹ wo ọ̀rọ̀ Mohbad tó wà nílẹ̀ nínú Nàìjíríà nínú Lagos State níbẹ̀ yẹn ibi tó máa ti ṣe DNA tó máa hàn sí everybody tó máa jáde ó wà bẹ́ẹ̀. Wọ́n lọ kó àwọn tó wà nínú ilé wọ́n kó wọn lọ sí police station wọ́n lọ fi ṣáàkà òun lọ fi kó wọn padà wá òun lọ fi kó wọn padà lọ àwọn ọ̀gá ọlọ́pàá tó wà níbẹ̀ àwọn tí wọ́n kọ́ọ̀lù wọn ṣe fẹ́ sọ fún mi pé wọ́n ń lọ mọ́ṣáláṣí wọ́n ń lọ chọ́ọ̀chì ni. Just like bí brother mi kan ṣe sọ tán ni pé tó máa ti fẹ́ sún wọn ní nǹkan máa fi ògùn kọ́ máa fi ọya kọ́ máa fi ṣépè fún nǹkan tó ní ìdí gangan nìyẹn because I will not lie to you at a point in life mo ń wò wípé ó dà pé scam gan òun ni gbogbo religion things yìí because kò sẹ́ni tó níbẹ̀rù mọ́ kò sẹ́ni tó níbẹ̀rù mọ́ wọ́n máa ṣe ibi báyìí nínú being in the office being in the government power status wọ́n máa ṣe ibi ó dẹ̀ máa di àárọ̀ ọjọ́ kejì wọ́n máa gba church lọ́wọ́ máa lọ gbowó lásìbẹ̀ gbà pastor adé ni don't worry máa jó lọ mọ̀ ń wẹ̀ yẹn. Okay, ẹ wo Iyabo Ojo. There was one of her video that I watched. She was praying. Ẹjọ́ tó bá jẹ́ wípé bóyá bí Ṣàngó ló ń pray sí. Ṣé Ṣàngó ò ní strike ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ kó ní òde ẹgbẹ́nu ẹ sọ̀n? Gbogbo how you people manipulate justice ó wá dé bíbá ó wá pariwo Ṣàngó o ṣé o ọmọ mi o kìíní kan. But kò ń ṣe pé Ọlọ́run ní sùúrù jù. Ọlọ́run máa ń fi àyè sílẹ̀ fún ìyípadà ni. But in every religious places, tabalo, even in Ulewa, we should start letting our children to know there is nemesis. Though there is forgiveness, but there is nemesis. Okay, thank you very much. I just had this already. Religion is not a scam. That is why both of you enlightenment, the one you to manage. When youth are enlightened, tobacco ta open brain ta open eye to reality. Me am a realist. The pastors play upon your intelligence. Oh, I know church. Pastor come the day, you be 1 million one church. Oh, as of the Lord tells me, we 5 people by this time next year will be a millionaire. Only 1 million people can reason to 5 people feel a millionaire 1 year to buy share. Lord didn't tell him anything. It's a realistic something. But it will happen. What will happen? Because it's natural. So what can put when you want manipulate the brain or when you're there and go. Enlightenment, I didn't like to suffer when you are. You can watch your God in your house, you can go to church if you like, but don't allow anybody to manipulate your brain. God tell me this, God tell me that. Now, God tell you oh Lord, no church. Pastor be anointing oil for protection. What I catch you for work if you want nothing. What make you what you want? Pastor to bring your friend low armored car. All low security don't tell you kiri. You want to bring to be for you protect you. It's because our people are stupid. That is why we need all those enlightenment. Wako akaji fungo ani ko ma fi protect are won gba anointing e fe ko ma fi protect are won de gbe bote lohun kiri Ọlọ́run tó fi ṣe anointing o le Ọlọ́run nje o si lẹ́yìn ti eni. We need to enlighten our children. Let them know all these things they are just manipulations. Wọ́n kò fi gbowó lọ́wọ́ wọ́n fi purọ́ fún wọn ni. So if they know this, Mr. Dima, Mr. Dima, I want to say coronavirus. What is going on? Pay time on my personal account, like Lord George. Mr. Dima, yeah, religion scam money, yeah. Yes. Mr. Dima, je ti ma binu sa. Ṣé ti rí gbogbo religion ni no fi ṣe, no ti scam nsin. Ṣé ti rí àwọn politician wa àwọn ni problem Nigeria gbọ́ mi àwọn politician wa àwọn ni problem because under gbogbo 3 religion ohun làwọn politician wa ni wọ́n sá sunday
láti manipulate. Ṣé ti yé yín? Ṣé wọn lọ sọ́dọ̀ wọn kìíní ni traditional ni? Wọ́n lọ náà. Gbogbo traditional ló gbé operate. Gbogbo traditional ló gbé operate. But kò wá sí ìkọ̀kọ́nú gbogbo ẹ̀ tí ó wà corrupt. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa gógó ló yẹ ká face. Torí àwọn ló sún wa débi tí Nàìjíríà dé yìí. Ṣé ti yé yín? Àwọn ló sún wa débi tí Nàìjíríà dé tí kò sí òótọ́. Táwọn ti ṣe ọ̀dà àwọn òṣèré máa accept kí wọ́n máa fi oògùn kó fi máa búra fún wọn. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n ṣe máa gbà kí wọ́n fi oògùn máa búra fún wọn. Wọ́n ò gbà. Tó bá lè gbà ni kó máa gbé oògùn lẹ̀ ní ayé àtijọ́. Nọ̀mọ́tì nǹkan tó ń kó ṣẹlẹ̀ àìlálà lásán tí wọ́n tó bá fi búra fún yàn wọn ò bí àláyé èèyàn dà kó escape ẹ̀. Ṣùgbọ́n sì ṣé àìlálà gangan ṣé kò ti corrupt ni? Ṣé àìlálà gangan ti corrupt? Ṣé ti yẹ yín àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ló sún Nàìjíríà ló sún wa débi tá a dé? Nǹkan táwọn yóò tún ṣe fẹ́ ṣiṣẹ́ mọ́ nìyẹn. Tọ́lá ti mọ̀ wípé àwọn náà lé nǹkan tó politician tí wọ́n lé. Ṣé lè belong sí Nàìjíríà politician kẹ́ má sí nínú kankan ni? Wọ́n ò bí yọ̀ǹda. Àwọn ọmọ mi kan nígbà tó fẹ́ go into a politician wọ́n nígbà tó mú lọ bá ẹni tó jẹ́ ó ní post kan ní Nàìjíríà tí ọ̀rẹ́ ẹ̀ mú lọ bá wọn. Wọ́n sọ pé ẹ ti aṣọ òdọ́gba. And this my brother mi tí wọ́n mú lọ yìí sọ́dọ̀ politician yẹn Christian ni. Wọ́n ní ọgọ́rùn-ún pé etí aṣọ òdọ́gba. Àgbẹ̀ tó padà belong ó padà kú. So gbogbo àwọn politician wa àwọn ló sún wa débi tá a dé. Àwọn ní kò sí nǹkan tí wọ́n lè ṣe. So it's better even gbogbo religion gangan kọ́níkálùkù di rẹ̀ mú. Gbogbo because at least ọ̀rọ̀ tí ò ṣe kíni wá ni wọ́n ṣòro. Ṣé àwọn ọ̀rọ̀ gangan ṣé wọ́n gbà bọ̀dé ni? Gan yóò tún wá kí wọ́n yarí sí gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Ẹ máa sọ̀rọ̀ yìí lọ sà. Ọjọ́ bíbí ìlú ìgbà ni pé the only thing we continue to do now is enlightenment ní kẹjẹ ká bá ṣe fọwọ́ youth yẹn and ká dẹ̀ máa wo bá ṣe lè find so na a ti bára wa bí ta bára wa nísìn the country yẹn ti find ara ẹ̀ bí to find ara ẹ̀ so the solution to get out of it ní ká bẹ̀rẹ̀ sí ní máa plan what to do country yẹn ti bàjẹ́ already wọ́n ti fọ́ gbogbo country yẹn lójú because at the time táwa wà kékeré àwọn bọ́ọ̀sì tó ń lò ó lu èyìnbó yìí la máa ń wọ̀ lọ school gbà yẹn Lagos municipal bus náà ń pè iná òkè ń lọ Nàìjíríà ìgbà tẹ́mi wà kékeré dad mi máa lọ bá wọn gba salary wọn láti post office náà ti sọ salary mi kò fi bẹ́ẹ̀ sí bank 1 British pound is equal to 1 Nigerian pounds náà ló ń gbọ́ Nàìjíríà gbà yẹn as at that time but between the twinkle of an eye everything just change ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ sí lọ káàtì ẹ̀ náà lè padà sí bó ṣe dáa tó ń gbà yẹn it can still be better. The only thing that is face reality now, then reality and enlightenment in the need for now. Cherry, a time will come. It may not be my generation, but a time will come. The country might change. A revolution will happen. To my change the bubu, to my eliminate the bubu to obey. But before that revolution happen, I didn't like my best light on one more KKK. Kájẹ́ kọ́mọ̀ pé ìlú yẹn ti dárí ó dẹ̀ sì lè dá. Because nǹkan tó ti bàjẹ́ ìlú yẹn ó ti pọ̀ gan. Ó ti pọ̀ a lè rí bí àpò ẹ̀tọ́ lẹ́ẹ̀kan díẹ̀ ni. Ẹni a máa ẹ̀ láìtì àwọn youth ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn youth wa àwọn náà pọ̀ nínú ilé Mohbad àwọn là ń pariwo wọn kíkankíkan látijọ́ yìí láti sòdodo àwọn youth yìí ni wọ́n ń gbowó ni wọ́n padà à ń rí i pé Wùmí ẹbí àwọn ni àwọn yúùtù yìí ni wọ́n ń lọ gbàbọ̀dè ni wọn ò lè sọ̀rọ̀ àwọn yúùtù yìí ni wọ́n ń bẹ́ẹ̀ ní ọmọ tó sí ọmọ ọlọ́mọ ni wọ́n ń fi ara pamọ́ àwọn yúùtù tá a la fẹ́ sí níyè ọlọ́mọdé kí dírọ́ọ̀gì ọ̀pá
kálukú wa àwọn yúùtù yìí ò ní bẹ̀rù omi Christian ló bí kò mọ̀ nípa bíbélì omi mùsùlùmí ló ló ń bí kò mọ̀ nípa tí ó ń ṣe ọmọ tí wọ́n bá ń ṣe àṣà àti ìmọ̀ ọbẹ̀ lọ́n lójú rẹ̀ àti mọ̀ sọ̀rọ̀ òdodo ó fi hàn pé ọmọ yẹn gangan ò ní lè parọ́ fún ayé ṣùgbọ́n àwọn ọmọ tí wọn ò sí lójú ọ̀nà òtítọ́ àwọn òbí aláǹfarajì fẹ́sìn sẹ́lòmíì mọ́mọ ẹ̀sẹ̀sìn ọ̀hún ni orí bí gbọ́mọ ẹlòmíì kàn ṣeré tẹ̀lé ẹni tí ò lè bọ́mọ wílé tẹ́ gbọ́dọ̀ bàbá wí ń ta ọmọ tó wà níbi wọ́n ti ṣèbàjẹ́ ẹ wo ọdún méjì ti pẹ́ tí wọ́n ti ń bẹ àwọn yúùtù tí ń bẹ nú ilé tí ń ṣáájú pékípékí bíi bẹ́rù ọwọ́ Yọ̀mí wọ́n ń ṣáájú pékípékí wọn ò lè sòdodo kàkà kí wọ́n sòdodo àgbàjá fi jojúmọ́ sun oríta kiri ní bí ẹbọra sáwọn yúùtù wàá ní ṣèkí ni ẹ̀kọ́ rẹ̀jì tí wọ́n ń fún àwọn tí ń bẹ lẹ́yìn wọn kí la gbé kí la jù kábíyèsí sẹ́gẹ̀ẹ́ àwọn èèyàn ti ṣẹ̀sín lọ́nú ẹ̀sìn àwọn ọmọ ti dọ̀bàyéjẹ́ wọn ò fi sẹ́yìn àwọn tó bí wọn gan ṣé báwa là ń sòdodo yìí pẹ́kú wo ni wọ́n pamọ́ ọlọ́mọ ibẹ̀ láti rí ìrọ̀ wa táyé rẹ̀ ti bàjẹ́ tí ọ̀bọ̀ ta pé wọ́n kàn ń tanra wọn ni wọ́n lè rí justice ibo láwàá bá irú ọmọ ẹni ó yá bí Ìyábọ̀ ti wà yẹn ẹ sọ ọ̀la. àwọn ọmọ rẹ̀ ẹ̀sọ́ tí wọ́n jẹ ọká bí màá lè ògbóró Wùmí bí màá lè òbí sèbé bàbá yẹn jẹ́ bá bímọ ọmọ rẹ̀ bàlú jẹ́ ni ẹ wo ọmọ tó jáde nù Jùmọ̀kẹ́ ẹ wo ọmọ mẹ́ta tó ló ń bí. ó bí Wùmí ó bí Kárísímà ẹ wo gbogbo àwọn nǹkan yẹn àwùjọ. bí níjọ́ tí wọ́n ti bí ìta lọ́wọ́ àyín tó lè pè kò ju kọ́bẹ́kọ́bẹ́ tí ń fọ́n kiri lọ àti gbó àti sìgá. ẹni kí Ìyábọ̀ sọ̀rọ̀ Ọlọ́run ọ̀rọ̀ kọ́rọ́mbáàgì ni ó máa sọ ìwà ẹni mímọ́ wádà láti yá tí sọ fún ọmọ rẹ̀ pé ń tọ́ dáa ni o àmọ́ wá mú tán yìí. kí màmá ìyá Ọ̀yọ́ yẹn. ìyá mú tán kálukú ọmọ tí ń ṣe mọ́. nẹ́tíwọ̀kì wọn ni. ok mo fẹ́ ní bóyá kálukú ń tọ́ ọmọ nù sọ àwọn olóṣèlú fẹ́ bá sọ̀rọ̀ olóṣèlú ò burú tó àwa tá à ń bẹ nínú ìlú àwọn tí wọ́n fi 2,000 naira lẹ́sìn agolo mẹ́rin tí wọ́n fi ń gbọ́jọ́ bí ọmọ wọn lọ́wọ́ wọn á gba ráìsì wọn á gbowó tá a bá bọ́ ta pé irú omi yìí ó ti yẹ wọ́n sí àbírú àwọn lórí ibú wo ni wọ́n ní ẹ má ṣe pé o ìgbà tó fẹ́ sòkú yìí òun ẹni tó ń rí inú o òun lọ́nà rẹ́bù local government òun ni chairman a ní ẹ má ṣe pé fún o ẹ̀yin ni ò dá sí ó dá sáwọn o àti kéèyàn 20 fẹ́ sòdodo àwọn táṣàn tó jẹ́ àná wọ́n ń bẹ ní Nàìjíríà àwọn oníjẹkújẹ ń bẹ nílùú èbó náà bí àwọn tí wọ́n ń ra property sí lọ́dọ̀ tí wọ́n ń kówó pamọ́ sí lọ́wọ́ èmi mọ̀ pé nígbà bàjẹ́ tó bá bàjẹ́ débì kan ọmọ ẹ̀yìn tó ṣe yóò padà wá tó ṣe torí kò lè lọ bẹ́ẹ̀ kọ́ mọ́ jò tán jọ́ kan wọ́n ní bálágbára títí jọ́ kan lẹ́lẹ́dùmarè ó gbà lọ rẹ̀ bí ìgbà tọ́lọ̀ ń gbàgbára lọ́wọ́ Ìyábọ̀. so ọ̀rọ̀ orílẹ̀-èdè Èdùmàrè ó bá wa tó ṣe Ọlọ́run ó bá wa yanjú ẹ̀ èmi àti yín gbogbo ọmọ tí ó jáde nínú èmi lèmi sọ orí òdodo ni wọ́n wà èmi ò ní yé sọ òdodo náà ọmọ mi ó bá gbọ́njú iṣẹ́ rere náà wọ́n sì mọ̀. ọba náà mi lọ láéláé mi ò ní yẹ jẹ́ èyàn ò ní fi ilé ọ̀lẹ kó fi máa bo
kóbìnrin míì mọ́ ọmọ má bẹ́ ọmọ júwe bàbá rẹ̀ láláì dáa fún un ó ti ba ayé jẹ́ rẹpẹtẹ torí pé kò sí ìfọwọ́sowọ́pọ̀ mọ́ bàbá ọmọ ṣètọ́ ìyá ó sì mọ ní èmi ni mò ń sáré kí lórí yín ṣé bí ìfirọ́ tọ́ ọmọ ni ilé tá a bá sì fi tọ́ ọmọ ìrì ní wó mẹ́wàá ń ṣẹlẹ̀ ìbínú Ọlọ́run sì lapa lára àwọn ẹni ibi rẹpẹtẹ àwọn ọmọ yúùtù tí à ń bi wọ́n pé kí ló ṣe ẹnìkejì wọn tí wọ́n ń kọ́fà ẹni tí à ń mọ̀ pò ń lọ́hàn lé mọ̀ kí ló dé ẹ̀wọ̀ ẹjẹ́ lomi ò sọ̀rọ̀. Ihow, thank you very much. Beneficiary, ẹ béèrè question kan a few minutes ago pé that 2012 tí Jonathan to the president wà ní sitting as the president of Nigeria. Yes. I was in Nigeria that time. The whole Ikorodu road from Fadeyi down to Ikorodu was blocked. Yes. Because of subsidy. Kí ló ṣẹlẹ̀ nísìn? Ihow, point Ihow ni mo fẹ́ mú lọ sí question tẹ́yìn béèrè. Àwa gangan là ń da Nàìjíríà lọ. I remember vividly gbogbo àwọn musician. Gbogbo ló jáde. Bàbá Kọ̀lítì, mọ̀ bóyá Kọ̀lítì wà bẹ́ẹ̀. But Wasiu Ayinde is there. Òṣùpá is there. All of them. Fẹ́mi Fálànà. All the musicians. Yes. All of them are there. Kí ló ṣẹlẹ̀ tí kò rò Pastor Tunde Bakari. Yes. Pastor Adébóyè. Nítorí ìyẹn ò ráyè wọlé. Wọlé Ṣóyínká. I think it's vice president. Exactly. All of them. Kí ló, why they keep mute now? Can continue Jonathan ṣe that time? Is it getting worse? Is it not getting worse than Jonathan regime? Where are these people? Bag of rice was 7,500. 7,500. Exactly. One repo ní 63 naira. Yes. 163, 140 la repo. 145. A big jeep is like 10,000 naira. Full tank. Enjoy ibo ni gbogbo àwọn tó jáde ní 2012. Where are they? This is 2025. Wọ́n ti ṣòfò. Where are they? Wọ́n ti ṣòfò. Àwọn ti yọ. Ó ti ẹ̀ tó àwọn. Wọ́n ti yọ kò sí kan tó kàn wọ́n. Ó ti ẹ̀ tó àwọn olórí burúkú tó wà ní Yorùbá movie industry. Àwọn olórí burúkú àwọn ọlọ́pọ̀ nínú. Wọ́n jáde. Àwọn yẹn gangan ni ayé wọn ti ta jù àwọn ti industry yẹn. Wọ́n jáde tán ní 2012 yẹn ni. Àti tó ṣọmú rọ̀rọ̀ bí tó ṣọmú ọyàn kọ̀ọ̀kan tó rí mi báyìí tó ṣe olórí búrẹ́dì yẹn ló wá jáde ló sunkún egbére sí lórí regret àwọn tó lọ bàbá tí wọ́n jẹ́. You see, this is part of the enlightenment èmi ń sọ. Ṣẹ́rí the weapon tí Nigeria politicians ń lò tí election bá ti ń bọ̀, I will tell you. They use hunger as a weapon. Yes. Wọ́n create artificial hunger fọ́wọ́n èèyàn. Ebi yà á payé fún bíi 2-3 months. So tó bá gbé túbà iṣu kan àti abọ́ gàrí kan fún wọn, wọ́n máa sáré bẹ́ mọ́ ni, wọ́n ká àkàrà sí wọn lọ́rùn. Ìgbà tí wọ́n máa ṣe election Tinubu tó wà bẹ́ẹ̀ yìí, as at that time wọ́n sọ pé wọ́n lọ bí ti owó tuntun. Tọ́níkẹ́ ló máa change owó ẹ̀ gbọ́dọ̀ náwó dùn ọmọ. Tọ́bẹ̀rẹ̀ sí nípa àwọn èèyàn lọ sí everything. Emefiele tẹ̀ ló ṣùtù ṣọ́ọ̀tì yẹn náà. I know what I'm saying. But after that, old money, you know, she look for some time. Exactly. Now, when Tinubu got there now, Tinubu to change the system, yeah. Either vote for, Tinubu is going to rigging the system here. Of course. Until you know all these systems, they ban the block you want to be at least a light your when you just come up with cut off a jury. Because so bad to bagari con, Omaji for the money. Omaja. That is just it. But Tinubu check here, either issue or no issue needs a woman regain me. As of you go my wallet, the Luba Wole. All those these things, dichotomies, I didn't like to break you off. It's going to send the life also, it's going to be gradual. But Esa, ṣáwọn tó ń fún ní gàrí àti tó ń fún ní bread. Èèyàn kan ló gbọ́dọ̀ educate ẹ̀ pé kìíní yẹn ò lè last for 4 years. My brother, ṣẹ́ni tí ebi bá pa èèyàn máa ṣì wà wú. Ebi ò kì í ṣe nǹkan tó dáa.
téèyàn bá pass through hunger rí ni ò ní mọ̀ tí ọwọ́ ibi bá bá èèyàn aṣíwàhù èèyàn á jẹun ọ̀tá ẹ̀gán ọlọ́mọdé á rí. bẹ́ẹ̀ni. sọ wọ́n mọ̀ nǹkan tó ń ṣe gbogbo wọn yẹn láti láti ṣe òun ìlú wa. election tí ń bọ̀ yìí bírú yín bá dúró àwọn ó tẹ̀lé yín àwọn ó fira wálé àdúgbò tì yín ẹ wá sí nàìjíríà ẹ̀yin á tẹ̀lé yín á sọ. ìyá ọ̀yọ́ ìkànnì yín ṣáàbí ẹ lọ sórí Facebook káàkiri ọ̀pọ̀ tí a pa yín ẹ lọ sórí Facebook ẹ ní tó ti kágó káàkiri lórí Facebook ẹnìkan ti wá bílẹ̀dì tó ti sọ fún mi pé kí n ṣí ojú mi kọ̀dá lónìí. wọ́n tẹ̀lé yín náà ní tiwa àwọn òní kọ́lọ̀kọ́lọ̀ kan nú. kí wọ́n wá sí nàìjíríà kékeré kan. ọ̀rọ̀ làwọn máa sọ akọ́ máa sọ̀rọ̀ a máa ṣàlàyé fún wọn bí náà ni ebi tí mo wà yìí. ẹ wo ọ̀rọ̀ wọn yẹn ní nàìjíríà àwọn yúùtù tá a fẹ́ lò gangan lẹ́ranko tí a bá ti fún ọ lọ́wọ́ kékeré tán ra iPhone fún wọn àwọn ọmọ yìí ò ní sòdodo mọ́ àwọn ọmọ tẹ́ni tí ń fún wọn lóúnjẹ ṣebí Yorùbá ní nǹkan tí bá ń bọ̀ ni ẹnì kéègé dànù ní àìfojú olóore gúngi mọyì èèyàn tí ń jẹ lábẹ́ Mohbad ni rí pẹ́ẹ́dọ̀ ọlọ́run kankan nù wọn ò lè sọ nǹkan kan wọ́n pò má gogo wọn lẹ́nu ni èèyàn tí wọ́n apá láàánú wọn tí wọn ò lè sọ̀rọ̀ èmi tí ń fún ọ lóúnjẹ ó ṣe bá wọn sọ̀rọ̀ ní ìsìn tí wọn ò ní yín mú pẹ̀lú mọ ìdájọ́ àní mo rí yúùtù dádì mo sọ̀rọ̀ fún ọ̀rọ̀ justice mo máa ń sọ lágbo ní ọ̀dọ̀ mi mo sọ fáwọn ọ̀dọ́kùnrin mo ní ọ̀rọ̀ Mohbad irú yín náà tiẹ̀ lè máa jáde kẹ́ ẹ máa sọ̀rọ̀ kẹ́ ẹ máa pariwo wọn máa gbọ́ wa ó ní ta ni kán pa ó ní ẹni okú ti kú náà ó ní ìyá ọ̀yọ́ ẹni okú ti kú náà ọmọ yẹn ti máa sọ̀rọ̀ ọmọ ọmọ tó wà ní ilé Mohbad gba Mohbad kú ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń jáde kúrò Nàìjíríà àti help ọ̀pọ̀lọpọ̀ wọn to get out of Nigeria ṣẹ́ni tó bá jáde tọ́tọ́ settle wọn down wá sọ̀rọ̀ ṣẹ́ni kéèsì Mohbad 9 years today tí today á ti wà lẹ́nu ẹ̀ ṣẹ́ni gbà tó ọ̀pọ̀ ìṣẹ́ bá jáde tán tá ti settle wọn down tó ti wà okay wọ́n máa sọ̀rọ̀. ọ̀rọ̀ tá a bá sọ. wọn ò lè wá nù Nàìjíríà bẹ́ẹ̀ yẹ kó sọ̀rọ̀ kò possible bọ̀tọ́ bá ti lè jáde tó tá ti settle wọn down wá sọ̀rọ̀. dádì kò ní tó bá wọn. mo ti gbọ́. wọ́n á sọ̀rọ̀ bàbá ti jáde tọ́jú ti sẹ́tù náà ní ìsẹ̀rí pé gbogbo ọlọ́sìn máa sọ̀rọ̀ wọ́n sì máa sọ̀rọ̀ ṣé ní ibi tẹ́ ẹ̀rọ ló dé gan ọlọ́sìn máa débẹ̀. dádì òótọ́ lẹ sọ bọ̀. ọlọ́ọ̀kúnlé àwọn abiyamọ kò ní tó bá fẹ́rí sùn ó ti sún mọ́. Mohbad kọ̀ láti sùn. no ṣé ní justice ẹ̀ tó pa á tètè máa rí jẹ á tètè máa mú ẹni tó pa. ó dẹ̀ ní ìdí. bọ̀tọ̀ wọn bí ìwà tó tún kọ̀ lókè. gbogbo wọn pátápátá láṣìírí wọn máa tú afẹ́fẹ́ máa fẹ́ a máa rí ìwádìí gbogbo wọn pátápátá gbogbo wọn láṣìírí wọn máa tú. ọ̀rọ̀ tí jáde díẹ̀ wọ́n sì máa sọ̀rọ̀. tó bá bò gan kò ní bò wọn ní aṣọ fi bò. ní àgbàlagbà lẹni ẹni rè. pípẹ́ gbogbo tí kálukú bá ní fi ń ṣàdúrà ní fi ń wúre ní fi ń bẹ̀bẹ̀ kò gbọ́dọ̀ tó bẹ́ẹ̀ mọ iye èèyàn tí wọ́n ti tún pa ní kó tó tọ́dún mẹ́sàn-án Nàìjíríà yìí làwa wà èkó ọ̀nbẹ́ a sì ń pariwo. wọ́n á sọ wípé ìfẹ́ tó wà lórí Olúwa ní dòní. ṣẹ́ni justice ẹ̀ tó bá wá ní kíkì ní ìlú pẹ́ ọwọ́ ìpẹ́ ní sọ. ní àbí wọ́n pa àmọ́. ṣẹ́ni justice ẹ̀ tó pa Mohbad àti tìmárì yẹn but stories tó máa jáde tó máa kọ́ tó wọ ìyàwó ojú ọ̀wọ́ jìgàn gbogbo wọn wọ̀nyẹn tó àwọn èèyàn máa sọ̀rọ̀ àwọn bá ṣe máa sọ̀rọ̀ a máa rí justice ẹ̀ tó pa Mohbad kíákíá tàbá kù fún pẹ́tọ̀. ìlú bọ́lá ti ṣe wẹ̀ ọmọ tí ò ṣọmọ yín ẹ fárun ẹ̀. because a lot of people were involved nínú kú Mohbad yẹn. bàbá tó dẹ̀ bí ọmọ kò tí ì rọ́mọ ẹ̀. a lot of people were involved nínú kú Mohbad yẹn so ọ̀bọ̀ ìṣẹ́ṣì máa sọ̀rọ̀. gbogbo tọrọ kíní pa Davido láti lọ give owó ṣe everything gbogbo ipa Davido náà bá tẹ̀ kí gbogbo pátápátá ló ti máa jáde síta everything is coming out ẹ̀yin ẹni sùúrù. agbára tó ní Ọlọ́run máa gbà lọ́wọ́ wọn connection tó ní Ọlọ́run máa fi lójú tì wọ́n wọ́n ní connection ni o wọ́n lágbára ni o gbogbo nǹkan tó rò pa wọ́n ní
láti fi bo àṣírí yẹn ayérayé máa tú kúrò lára wọn ó máa ṣídìí wọn síta ní gbangba that is it. ẹ wò ó ẹrí sábà tó kí ẹ má ṣe wá. ó ní. Maybe can drop any, bóyá network any. That's Tani, okay. I wanted to look. What that question one be? Shetty, the education on contrary. Once we prepare our mind, come on, repeat. I take effect by justice. Ìyẹn ló máa affect emotional feeling. But about to prepare my mind because in cutting Mr. Damon sọ ti lọ. Davido name is there. Tí sọ́ọ̀bù ti Davido bó ṣe fi 2 million sílẹ̀ fún bàbá Mohbad kan sí Mohbad ṣé 2 million Davido tó fọmọ Ghana ní $5,000 ó wá kó 2 million fún burial Mohbad ṣé kan fi palẹ̀ mọ́ èké alẹ́ Davido is close to Wummi Adebanjo when both of them are young when Cynthia Adebanjo she's a teenager. Madam Yeti. Emma Binu, Mohbad's girlfriend told the same Wummi. How close was Davido? Hold on. Hold on. Mama in Shin Kokonsin. My physique. My picture yes. Oh yes. Also, there was one picture Timori online. Hold on. This is Davido, this is Wummi Adebanjo. Can you see both of them? We will get it correct. We will get it correct, rather. So, Wummi not just sit here and see why. Yes. Now, I want to say click papọ̀ ni. So, Omo Davido rí, whatever. Yes, they know each other long time. Wo Davido gan ṣe yan kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ orí ni. Ẹ wo Davido rí lẹ́gbẹ̀ẹ́ tó wọ pink t-shirt. Yes, Lori. And they met at the Kilolong tí ọ̀rẹ́ rapper say pé they both are there together but the picture wo tó pèrè rapper. Ó ní ẹ̀pẹ́ under the bridge. Nígbà àti Wummi ti bẹ̀rẹ̀ rapper láti bẹ̀rẹ̀ orin kíkọ because when these pictures was going viral on try láti cover shit kan and Davido is close to Wummi Adebanjo. He really knew her before Mohbad. Wummi ló yẹ kó stretch ọwọ́ ẹ̀ 2 million yẹn fún not baba Mohbad. Ẹ jọ̀ọ́ ẹ má ti yọ picture kù ẹ̀yin tẹ́ máa screen record. Screen record eléyìí o. Ẹ̀yin oní screen record screen record eléyìí o. So Davido already knew Wummi long before now. So and Wummi is part of Malians. Cannot plot Wummi sí Malians. The same Wummi, Jigan 1.5. Àwọn ló wá gbé ló wá ń takù Naira Marley. The same Jigan tó gbélé Naira Marley. Malians. Bad get friend. That is why Naira Marley said this spy of Mohbad is premeditated. Ṣé mo pẹ́ sọ kọ́kọ́ pé àwọn fídíò kan jáde tí Mohbad ní ewu bó ṣe wí náírà ṣe nà mí. How can a celebrity tó jẹ́ musician manager òsì lẹ́gbẹ̀ẹ́ PA òsì lẹ́gbẹ̀ẹ́ èèyàn wọ́n máa ń bá wọn rìn like 4 or 5 people. Wọ́n wá gbé kámẹ́rà sí àwọn tọ́ọ̀gì tó ti sẹ́ǹdì sí pé tẹ́ bá ti nà tán kẹ́ wá sọ pé kó máa sọ pé náírà ló nù ún. Àmọ́ bó ṣe ń lọ náà. I need the full video. They cannot provide it. They cannot provide it.
So Davido ti mọ Omowummi long before now. Ẹ bá wọn rèé jẹ́bójú wọn rèé lójú ọmọ kékeré ọmọ Wummi ló ṣojú bí ojú òwìwí kalẹ̀ sí bí náà. Ẹ wo kò wọ wíìgì ń bẹ̀ yẹn synthetic gan kò lè rà. Ó pààkì irun ni irun ti fẹ́ gé mọ lórí òun rèé. Ó dé ilé ayé Mohbad. Ó kó gbogbo àti fámìlì ẹ̀ ń kówó lọ bó ṣe wù wọ́n. Gbogbo orí ẹ̀ ló ti jẹ bí irun òbò arúgbó yìí. Ojú ẹ̀ náà jojú kà náà láti kékeré náà. She's still a teenager. She's a teenager here. Because by the time Mohbad died, she's 24. Nítorí ẹ̀ we still have a long way to go. Nǹkan tá a fẹ́ fi gbà pé kán máa mú nọ́ọ̀sì kankan. The Nigerian police máa bá wa béèrè question lọ́wọ́ David Adeleke aka Davido. Kí ni 2 million yẹn wà fún? Kí ni 2 million yẹn wà fún? Ó láti answer the whole world. This picture speaks volume. Wọ́n dẹ̀ ní 3 ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn níbi tọ́wọ́ ẹ̀ ti yọ ẹni tọ́wọ́ ẹ̀ yọ ni ìyẹn náà yọ̀ǹgì. And on that day that Mohbad went to the show at Ikorodu, spending ní àwọn báyọ̀ méjì inú ilé káwọn tó dé. That is what he said. Spending sọ pé àwọn báyọ̀ méjì. Nínú ilé Mohbad. Ṣé the reason why tí wọ́n fi lè báyọ̀ méjì nínú ilé Mohbad? Ní chọ́tọ́ lọ, wọ́n misplace house key. Because Mohbad is a carpenter. He used his experience to open that door, but they cannot lock it with the key. But ṣé mo kàn lè pàdé. That means ó lè jẹ́ pé irú Wummi yẹn gan ló mọ̀ọ́mọ̀ tọ́jú páàmù kọ́kọ́rọ́ yẹn. Ilẹ̀kùn lè wá ṣíṣí because tó fi lè tọ́jú doctor's report tó fún lọ́sítù nígbà tí Mohbad kú tó dẹ̀ tọ́jú ẹ̀ from baba Mohbad tí kò jẹ́ kí baba Mohbad rí doctor report yẹn. That means irú ilẹ̀kùn tó ṣílẹ̀ yẹn ó lè mọ̀ọ́mọ̀ páàmù kọ́kọ́rọ́ yẹn kó wá ṣe bẹ́ẹ̀ pé kọ́kọ́rọ́ ti sọnù kí ilẹ̀kùn yẹn lè wá ṣíṣí. And ta ló lè fún wọn Wummi dẹ̀ wà nù car throughout tí Mohbad fi perform kò sí lórí stage o láti support ẹni tó pè ní ọkọ òun kò sí lórí stage she's in the car tó máa make calls. Ta ló ní code tó lè fún èèyàn because Mohbad house is like estate. Láti gate oní code tó máa gbé sílẹ̀ ní main gate. Yes. Tani ọ̀làlẹ́ ní. Ṣé àmọ̀ pé tó bá ti fún wọn ní kò táwọn yẹn ti wọlé àwọn tí wọlé Mohbad wọn kò máa ṣílẹ̀kùn wọlé ni ilẹ̀kùn tí wọ́n ń ṣiṣẹ́. On their way coming home Wummi want to drop ó fẹ́ drop ó fẹ́ lọ fún hotel Mohbad ní kò wà láwẹ̀ àtàwọn èèyàn tó wà ń bẹ̀ pé no tí mo bá gbé Wummi ò tẹ̀lé wọn wọnú ilé ó máa yọ rẹ̀ ni bọ̀ tó mọ kú tó pa ó máa yọ rẹ̀ ni. Ó máa yọ rẹ̀ ni. That means ká ní pé Nigerian police fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni àwọn security tó wà ní duty níjọ́ ẹ̀ l'estate ó yẹ kó mú wọn. Bọ̀bọ̀ tó ń pè ní spending yẹn àwọn méjì tó sọ pé àwọn bá nínú ilé nígbà táwọn dé yẹn ó yẹ kó provide wọn ó yẹ kóun fún rẹ̀ wà ní detention. Ìyẹn ọmọ tó ń pè spending yẹn because tẹ bá lọ check interview ẹ̀ kò tiẹ̀ tálì rárá. Kò tálì bẹ́ẹ̀ ni mo sọ fún yín tẹ bá lọ chẹ́ẹ̀kì àwọn. That is why Nigerian police cannot do phone forensic. Ṣẹ́rí gbogbo ẹgbẹ́yẹ kan sì nínú ilé okay àti accept ẹ ti fi ti ilé yẹn lẹ̀ phone forensic ṣé wọ́n tún tamper pẹ̀lú ẹ̀ ni. Àbí. This Mohbad pie is being from outside to inside. Àwọn tó wà nílé lọ́lù as instrument àwọn tó fẹ́ pa Mohbad ìta ló ti ń communicate kí ló dé Iyabo never mentioned that phone forensic and Polo they never mentioned that phone forensic. Ẹ̀rí ti Polo yẹn ẹ fìyẹ́ lẹ̀ ìyẹn ṣì máa jìyẹ torí àtúmọ̀ àtúnṣe nísàlẹ̀ kòkó but nǹkan tí mò ń try láti sọ bíbá náà ni pé ṣé mọ̀ pé picture Wummi yìí pẹ̀lú Davido yìí ó rìn bẹ́ẹ̀lì go speak volume gan.
So that means Wummi is actually not in Mohbad's life naturally. Kò sí nílé ayé Mohbad naturally. Looks like she was planted in Mohbad's life. Ó ti mọṣẹ́ tó máa ṣe náà ni. Picture yìí yà mí lẹ́nu o. But I will disagree with this third part. Láti 2023 tí mo ti rí ọ̀dọ̀ Mọ́mídé Tọ́ládùkẹ́ lórí Facebook kan 2023 wọn fẹ́ jẹ́ kó mú wọn fẹ́ jẹ́ kó go viral nítorí ẹ̀ ní ọ̀rẹ́ ìwèrè yẹn fi jáde ní last year after Liam's is it last year yes after Liam's birthday don't rant don't rant because of this picture ló fi jáde wípé òun náà wà ń bẹ́ẹ̀ òun gan lòun take one picture òun gan lòun take picture yẹn ṣé wọn tẹ̀sán wọn fẹ́ jẹ́ kó go viral kí ló ń cover up kí ló ń cover up. ọkàn lè rí pé àwọn ọlọ́pàá tó máa ṣe iṣẹ́ yìí àti George tó máa dá ẹjọ́ àti lọ́ọ̀yà tó máa dá ẹjọ́ yìí Ọlọ́run máa pè wọ́n jáde. Ọlọ́run máa pè wọ́n jáde because the system is corrupt. Ọ̀rọ̀ kù Mohbad yìí is a chain reaction. What does she a lot of people need to go down on this case. A lot of people need to go down on this case. Baba beneficiary. Ẹjọ́ má bínú sister mi ẹjọ́. Baba beneficiary. Ẹ jẹ́ kí n wá comment section. Ṣé gbọ́ ẹjọ́ má bínú. Move this in ẹjọ́. Yeah. Okay, what's the problem? Ẹ ṣé sir, yeah. So, Madam Blood of Jesus, nǹkan tí mo ń try láti picture ni pé when she said husband of my youth, how is Davido husband of her youth? Sorry, how is Mohbad husband of her youth? How? Ṣètìrì ẹ ṣé sà host ṣètìrì ọ̀rọ̀ Mohbad ṣòye yín bóyá kí n sọ wípé Wùmí gangan because Wùmí náà malians ni ṣó ti yé yín inú pé kí bóyá Mohbad bá nínú ilé malians ọkọ ẹ pé wọn jọ wọlé bẹ̀rù wọlé tọjọ wọlé sílé malians èèyàn méjì náà target wọn target Naira Marley wọn dẹ̀ target Mohbad. Am I communicate? Yes. Wọ́n target Naira Marley. Àwọn tí ó ti rí pé Naira Marley ti fẹ́ wà up jù wọ́n lọ. Wọ́n fẹ́ mú Naira Marley down. Sister Blood of Jesus. Yes, ma. Ẹ má bínú ṣe rí ọ̀rọ̀ tẹ sọ́nsìnsìn ó dẹ̀ fún mi ní clue. Mohbad Okay, ma. target wọn. Naira Marley gangan ni target wọn. God bless Torí you. tẹ bá wo fídíò Very Dark Man kan, ó ní kò sí kó má fẹ́ bring Naira Marley down because everywhere tẹ bá wọlé sí Malian, tẹ bá dé everywhere Malian, and they all have to like come together like pé Malian everywhere. Ó ṣe máa wá láti ìlú òyìnbó tó máa wá gbà lóbi ìbàdàn. And tẹ bá wo one of Naira Marley interview as well. Ó nígbà tó ń wà UK òun ò blow tó báyìí but ìgbà tó ń wọ Nigeria market ó dà pé òun ṣẹ́ṣọ́ ni. They were not happy about it. Tábà wo picture yìí, this picture also a lot when we look deep into this picture. Yes. Wummi was never a Malian. God bless you. God bless you. She was never a Malian. She was a spy in the Malians group. Oh, yes. The weaker vessel tí wọ́n rí mú òun ni Mohbad. Okay, see you tomorrow. Sorry. Àǹtí fún mi. Ẹ sọ pé why tí wọ́n ṣe tó ṣe mú Mohbad. Nítorí Wọ́n ti prepare. weaker vessel. Ẹni sùúrù.
wọ́n ti rí Mohbad bí wípé even wọ́n ti prepare gbogbo nǹkan tó lè fi meeting ó ti ready. ṣe ọ̀dà sọ́dọ̀ rí pé Mohbad. tẹ́ bá wo story Wummi yes like bá ṣe gbọ́ allegedly wọ́n ní nínú ilé malian kò ń ṣe Mohbad nìkan ló bá sùn. bẹ́ẹ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀. ṣẹ́gẹ̀ that means pé kó tó ń rán lọ wọ́n mọ ẹni táwọn rán kò sẹ́ni tí ò lè bá sùn kò rí bí bá sùn yẹn as anything is nothing to her. bó lè ṣe ń bá wọn sùn ẹ jẹ́ ká wà realistic níbà ọkùnrin àti obìnrin tó bá ń sùn kò sí sísùn yẹn nìkan kọ́ ló máa wà lórí ọ̀rọ̀. àwọn ọ̀rọ̀ kan máa wọnú ọ̀rọ̀ òun náà àti jíṣẹ́ fáwọn tiẹ̀ pé báyìí lájọ sọ kínní kan ló sọ gbà tó bí ní báyìí kí ló sọ ìyẹn fi sílẹ̀ fáṣì ẹ̀ jàre mú mi. bóyá ìgbà tó dẹ̀ mú Mohbad ó rí i pé eléyìí lọ o ìyẹn lọ àbí òkè òun la máa lò torí ó ní tí kò bá lọ́wọ́ ayé nú ọmọ ọjọ́ mẹ́ta ò gbọdọ̀ ya wèrè. Mohbad ní ìyá ó ní bàbá tó jìyà lé lórí báwo ló ṣe máa gbowó tó máa sọ sínú àkáǹtì ìyá Wùmí. Who is she? Who is she? Ta ló gúnyán fún wọn tó sọ wípé tọbẹ̀ òṣòro? Ó wá rí i pé Naira Marley change ẹ̀ fáwọn wípé no ò lè máa gbowó sínú àkáǹtì. Báwo ni ṣe máa gbowó sínú àkáǹtì ìyá girlfriend gan ni kò ń ṣèyàwó? Wùmí ní láti face ẹ̀ wípé òun ló jẹ́ kó máa náwó anyhow ṣówó iṣẹ́ ẹ̀kọ́ ni. Ṣé ìyá alájàkú ìyàwó ló ṣiṣẹ́ ni? So, Mohbad was not their target. Malian record was their main target, and they were able to succeed. But unfortunately for them, anything more low, Putin. I want to say he was a weaker vessel as human being, but his spirit man is a fighter, and is ready to pull every one of them. Ẹ̀wọ̀n sìn à ń sọ pé kí ló pa Mohbad Davido ti wọnú ẹ̀ Polo ti wọnú ẹ̀ oríṣiríṣi ti wọnú ẹ̀ eléyìí ti wọnú ẹ̀ ìyẹn ti wọnú ẹ̀. That means they dealt with the wrong person. ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ Delilah ni tó mú Samson tó pa ìgbà tó pa Samson ìgbà tí ọjọ́ tí Samson fẹ́ kú ṣé Delilah nìkan ló kú pẹ̀lú Samson Delilah nìkan kọ́ ló kú pẹ̀lú Samson gbogbo àwọn tó ń ran oníṣẹ́ pátápátá gbogbo wọn lọ́jọ́ kú papọ̀. This is the real thing because to them they thought they can just do it and get away with it. Wùmí fẹ́ lọ sùn sọ́tẹ̀ so that àwọn tó ń rán níṣẹ́ by the time tó bá máa gbéṣẹ́ wọn jáde she will not be involved in the story. God bless you ma. God bless you ma. Ẹ bá lẹ̀kùn jẹ́ so that ilẹ̀kùn oníṣẹ́ tì by the time tí wọ́n bá máa wọlé wá. It was a planned work. Wọ́n really ṣeṣẹ́ ọpọlọ yẹn ni kò ń ṣe wípé èèyàn kan ló plan ẹ̀ gbogbo wọn ti plan ẹ̀ káàkiri wọ́n kàn sọ pé action movie role. Madam Funmi má bínú. You know, I heard that the Grammy Award that Davido want to award to Davido. Is it last year or 2023? I can't remember. Tí Davido lọ ń ṣojú ìṣàjú tó ń páàkì ń bá wọn ṣèké. Wọ́n ní Mohbad is part of them. There are three: Mohbad, Davido, and Burna Boy. Orúkọ mẹ́ta tó mú jáde ni. Can you imagine? Orúkọ mẹ́ta tó mú jáde. Àná ni mo gbọ́ téèyàn kan sọ. Can you imagine? Mohbad is part of people that they want to give the Grammy Award. But those three names together, before Mohbad die, lórúkọ Mohbad ti wà. And if Mohbad name is there, is part of Malians because only under Malians under Naira Marley ni kò ń ṣe monetization. So kẹ́fí mọ̀ pé like nǹkan tí ẹ̀yin sọ tí God of Jesus sọ, they really come for Naira Marley one, and the igi araba tó gbé Malians record dúró òun ni Mohbad. Òun ló kọ́kọ́ fàyọ kúrò ńbẹ̀. Even after Mohbad die, few weeks, months, wọ́n pe Zino, this DMW, pé kí Zino fi Malians record sílẹ̀.
because Zino did not listen to them. Ṣẹ̀rí pé wọ́n bully. Ẹ̀rí bó ṣe tírín, ẹ̀rí bó ṣe gbẹ, Maliasi Naira Marley ló sọ di gbígbígbí, wọ́n tún gbé yẹn náà jáde another narrative. Nígbà tó ọ̀rọ̀ náà lọ lọ́tí lọ mú kinní kan star kinní kan ṣe little star bí gbé tẹ́sí gbàgbé tó tún gbé yẹn náà jáde lórí Gist Lover page. The same Gist Lover. Kinní kan. No, little something. No, kò ń ṣe DJ Splash. Another one. Tọ́pùrọ́ pé Naira Marley ló fẹ́ pa á ó lọ attack ẹ̀ àwọn kidnapper. Ṣé little question ni? I don't know. Mo ṣàmọ̀ pé they related to Naira Marley. After mobile pie náà ni o. After mobile pie. On that Gist Lover platform. And Gist Lover is part of them in the Green app. And Iyabo is their team. Little smart lórúkọ ẹ̀, Little smart. Mo ṣàmọ̀ pé extra not DJ little smart yes kò ń ṣe DJ Splash. You know, I remember that vividly. Tí yẹn náà kọ́kọ́ fẹ́ kúrọ́. Naira Marley ṣe ni wọ́n fi òótọ́ di ẹrù wa. Ọlọ́run máa máa yọ wá. Òótọ́ tó fi di ẹrù ẹ̀ àti pé nǹkan tó ṣe pẹ̀lú Mohbad òun lọ́nà fi ń yọ. Èèyàn kan wá ní time yìí ní this stage but we should be advocating for bullying. Orí ẹni yẹn ti dà. Ìyẹn ti ya wèrè. Ìyẹn tó wá bí pé tó fẹ́ máa sọ bully. Orí ẹ̀ ti dàrú ni, kò ṣe pé orí ẹ̀ ò pé ni, kò ṣe pé bí a. Ikú tó pọ̀ mọ́ ọmọ kú sínú ilé. Even Iyabo just said ipa inside. Wummi said ipa inside. Lórí CTC ẹ̀. Nǹkan tó sọ ní corona inquest nìyẹn. Ipa inside. Ní ká máa wá àwọn búlì lọ. Even let me tell you something. Ẹ̀yin tó rí yín ti ọpọlọ yín ti yòrò. Let me tell you something. Even Sam Larry video, that video, I swear Almighty, kò ń ṣe pé mo ń defend Sam Larry. That video is not kò carry weight. I swear Almighty. Kò carry weight. The only thing they will look, ọkọ̀ máa punish ẹni ní petition tí mo bá di kọ sílẹ̀. Pé fídíò àti sọ fún yín pé ẹ bá wa ju mọ́ fídíò síta. Kò carry weight ẹja sọ tọrọ tó bá dé court. Àwa là ń feel bẹ́ẹ̀ but ṣẹ́ni tó bá déwájú adájọ́. Ṣàmọ̀ pé Sam Larry náà ní lọ́ọ̀yà. Petition tí Mohbad ṣe gan kò sórúkọ Naira Marley bẹ́ẹ̀. Ó ti kọ sí bí internet kò sórúkọ Naira Marley bẹ́ẹ̀. Orúkọ ọba Ẹlẹ́gùṣí àti orúkọ Sam Larry òun ló wà níbẹ̀. Pariwo orúkọ àwọn yẹn. Elele, Ebele, Ọba Ẹlẹ́gùṣí, Sam Larry, those are the name on that petition. Orúkọ Naira Marley ò sí níbẹ̀. Okay, any Sam Larry bully. The only video tari níbi tó wọn àti Slantan. Sam Larry dẹ̀ pé Slantan lẹ́jọ́ níjọ́ tó lọ ṣe interview pẹ̀lú VDN. The day that Sam Larry called Slantan out, àwọn tó ń gbé àwọn slave Iyabo Ojo, because I will not call them Wummi, no, Iyabo Ojo ló ní gbogbo wọn. Ó kàn ní kán máa ṣiṣẹ́ fún Wummi ni. Wọ́n tètè ń pariwo, wọ́n tó ń fẹ́ jẹ́ kí orúkọ Slantan yẹn kó go viral. Kí lè ń cover up. Sam Larry, okay, accepted. He bullied Mohbad. Ó dẹ̀ kọlu Slantan out. Ẹ jẹ́ àpè Slantan náà síta. Slantan is close to Davido. Yes. Only ya Slantan, ó wà inú ilé Mohbad níjọ́ tí Mohbad kú. Ó wà ńbẹ̀. Slantan is a senior brother to Anyan. Anyan always celebrate Liam every month. Ìtàn mo sọ pé ikú Mohbad ó lọ́ngì gan. Ó lọ́ngì gan. Ó lọ́ngì gan. Tí Davido bá mọ̀ ìpè kìíní, Slantan ti jáde. Kí lorúkọ ẹ̀? Òwèrè olórin kí lorúkọ ẹ̀? Portable.
ó bú Slantan ó sọ pé Slantan is a snitch òun ló jẹ́ kinní kan ló lọ ta Mohbad síta Davido dẹ̀ ṣe close mọ́ Slantan a dẹ̀ ń sọ̀rọ̀ ẹni tó pa à ń sọ̀rọ̀ ẹni tó pa because early this year mo jáde mo ní máa change game yìí wípé Naira Marley kọ́ ló pa Mohbad mo ń wá fún Iyabo Ojo back to back if you listen to Iyabo Ojo live show 17th or 18th of September 2023 at the end of that live show ó ní Naira Marley mo mọ̀ pé wọ́n kọ́ ló pa Mohbad but àwọn èèyàn gbọ́ yẹn ṣe rí wèrè tó kọ́kọ́ ṣe ń wájú yẹn làwọn èèyàn kọ́kọ́ jẹ at the end ó ní mo mọ̀ pé wọ́n kọ́ ló pa Mohbad. And why are you shouting? Why are you calling him out? But I want you to listen, see. Where tó ṣe ní at the beginning, I remember on that day, me patronize nobody. Liz Anjorin came out, she came out on that day. She doesn't have a view. Like 100 and something. Iyabo Ojo ní thousands. Only don't listen to her. She knows what is going on. Wọ́n bú ọmọbìnrin yìí tí bá ní ọmọbìnrin yẹn tẹ́mi rí korojú àti bàbá Mohbad nìkan ló dúró fún Naira Marley ìpè Naira Marley kọ́ ló pa Mohbad bàbá Mohbad sọ kúnlẹ̀ ní Naira Marley kọ́ ló pa Mohbad and Liz Anjorin said it as well but the rest of the Nollywood actors boom. Wọ́n ti sáré wọ t-shirt ṣọ́ọ̀tì ṣe t-shirt sílẹ̀ ni it's very quick for them to put the t-shirt on wọ́n ti sáré gbogbo wọ́n ti wọ t-shirt lọ bí wèrè ní September yẹn náà dẹ̀ ni ikú Mohbad ó long gan so let me mute. ẹ ṣe ọ̀rọ̀ mẹ́kú gbogbo ìgbà ẹni sàárẹ̀ ìní wáyé tì ẹ̀yin lẹ́gbàdájọ́ òdodo wọn ní ìgbà lẹ́yìn yín nǹkan ò ní sọmọ ọmọ yín lọ lágbára ló Elédùmarè kò sí gbogbo tẹ́ bá jókòó tẹ́ ronú látòkè gbogbo ẹ̀ mọ́ra wọn ibi tá à ń rò sí yẹn náà gbogbo ọbẹ̀ ní kú ọmọ yẹn ti wọ́ wá ṣùgbọ́n wọ́n fẹ́ wá bà ibi tí Mohbad ti bẹ̀rẹ̀ oore àti ibi tó ń gangan tó ń lọ wọ́n fẹ́ bàjẹ́ wọ́n rí bó ti escape kú òǹbẹ̀ pé ẹni tó gbé bẹ̀rù ní ó yá bó tún ṣe kú òyìn náà àgbọ́dọ̀ fílẹ̀ o àgbọ́dọ̀ ṣe finishing wọ́n ṣe tán wọ́n tún wá padà wọ́n lọ ṣe meeting pé wá gbé ẹmọ́jì àdákẹ́ ọyà ariwo ọ̀gá rẹ̀ ní ká mọ̀ pa kí ló dé tá a fi bẹ̀rù ọlọ́ọ̀ṣẹ́ kí ló wá lè dé lẹ́nìí kí wọ́n wá pè yín padà pé ká ẹ wá ṣe àtúnṣe kí ló lè fa kẹ́ ẹ sá lọ kí ló lè fa kẹ́ ẹ sá lọ kí ló lè fa kẹ́ ẹ wálé ọmọ níyàkọ ẹgbọ́n mọ́ lẹ̀ ẹ wá ṣe wúndíá lẹ́kọ̀ọ́ ẹ gbé ọmọ kalẹ̀ ẹ máa bọ̀ lẹ́kọ̀ọ́ ẹ jí àyanjú rẹ̀ ká mú láti ìpìlẹ̀ gbogbo ibi tẹ́ ẹ tọ́ka wá sí kájúwe yín sí padà ẹ̀yin lẹ wí báyìí ẹ̀yin náà lẹ pariwo bàbá kan ọba èmi ọmọ lẹ dárúkọ bàbá òun bẹ́ẹ̀ ní sẹ́gùsì ni bẹ́ẹ̀ ní tákà ni mọ̀ ẹni ẹ̀yin lẹ rán ẹ mọ́ sọ pé mọ́ ẹ̀yin kan yìí ni o kí ló wá lè dé lẹ́nìí tí wọ́n ò ní kẹ́ ẹ máa bọ̀ wálé tẹ́ ẹ máa mú kọ́nà ẹ fìgbà kẹ́ lọ́mọ bí mẹ́ẹ̀ẹ́dọ́hùn tán ẹ lóyún lẹ́ ń tọ́jú ó tó yẹ ó tún kújọ́ mélòó tí ẹ ti lẹ́ ń bọ̀ ẹ ti fẹ́ kú òbí ẹ wà ẹ gba Tanzania ẹ lẹ́yìn tó bímọ àmọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe o ẹ sáàmọ̀ buhálé atótónu àtẹ̀yìnwá kò sí ètò kúnlẹ̀ sẹ́bù tí ò fo àwọn tó ní bẹ́ẹ̀ kọ́ ní ń lọ kúnlẹ̀ kí wọ́n wá ibi tí ń rò sí wọ́n wá jẹ́ àyanjú rẹ̀ ṣebí ẹran tó bá da fánù nìyẹn fi kó fá Wùmí tọmọ sí tó pa Mohbad tó níkú rẹ̀ ó bì áǹgì àwọn indọ́sírì tó ní ó mọ àwọn tí wọ́n jọ ṣe
tí ò lè sọ ó ṣeé ṣe kí ìyá rẹ̀ alágbàwò ó lè bá sọ. Ẹ máa bọ̀ alẹ́, ẹ máa bọ̀ alẹ́, gbogbo ẹ̀ ni ó níyanjú. Mohbad ti ní ẹ mọ̀ ṣe, ẹ ti ṣe tó ti dá pọn. Ẹ̀yin tí ó kó lẹ́yìn pọ̀, ẹ̀yin tí kú Mohbad ó kó lẹ́yìn ó pọ̀. Torí gbogbo aṣebi yín pátápátá, gbogbo yín ní òmèso ọ̀pọ̀ ń palẹ̀ yín mọ́. Ó máa palẹ̀ yín mọ́. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń tàka aburú sílé onílé, tẹ́ ẹ kàn wò pé ẹ fọmọ ìdẹ́ni ó ní lójú, tẹ́ ẹ gbọmọ lọ́wọ́ bàbá rẹ̀, ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ̀yin ìkà, tẹ́ ẹ wá chẹ́ǹjì ọ̀rọ̀ ń gbé parí iṣẹ́. Obìnrin náà lè wà ń bẹ̀, ẹni tí ń bọ́ sọ́tún tí ń sá pamọ́, àṣírí ti tú. Ẹ má jẹ́ àní ń tà ń bò mọ́ níbi ọ̀rọ̀ gbédè yìí. Ẹ bọ́ tẹ̀ mọ́ bọ̀ wálé, ọmọ níyàkọ, ọmọ yín níyàkọ ẹ̀ náà. Àwa yìí gan-an tí ọba lẹ́yìn ò ní ìyàkọ mọ́, ìwọ̀n nìyẹn yìí ó ṣe lọ́dún èèyàn mọ́. Kí ló dé? Ẹ fọmọ́lẹ̀ mọ́ buhari abẹ̀yìn àrọ̀ yìí, a ní Naira Marley ní ká ẹ wá pawọ́pọ̀ jẹun lórí tébù kan. Kí ló dé? Kí lẹ̀ ń sá fún? Kí ló dé tẹ̀ ń rù tẹ̀ ń gbẹ? Kí ló ṣẹlẹ̀? Ṣé sí ọwọ́ yín? Ṣèbẹ́ni tó bá da fánù lọ fi ń kó fá. Táwọn ò bá da fánù. Because they get off. You give up, go. That boy, away, you Baba Jay. Give me one money, go. All the water. Give me one. Shoot my leg. Shoot me. I shoot you. Ẹbí ó ti ṣẹlẹ̀. Ni wọ́n wá sọ fún wa tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi ga ọwọ́. Wọ́n máa bọ̀ wálé wá sọ gbogbo àwọn tí wọ́n ń pa ọ̀rọ̀ ọmọkùn, tí wọ́n ń náwó ọkọ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀, tí wọ́n ń náwó àṣírí ọ̀gbọ́dọ̀ tú. Ṣé ìrántí pa ẹ ti dolo sí tán? Owó kásìrí ọmọ tú, àṣírí tú. Owó kí wọ́n mọ̀ ṣe nǹkan lórí ọmọ, wọ́n ti fẹ́ rí ṣe. Owó pé ẹnìkan kan ò gbọ́dọ̀ rìn lórílẹ̀ kó sọ̀rọ̀ mọ́. Owó yíyẹn ó ti expire. Ẹ ti náwó owó ti fẹ́ tán kẹlẹ́. Ṣé ìwà mọ̀ kọ́ Ọlọ́run ló tú yín láṣìírí ni? Ọlọ́run ló tú yín láṣìírí, àṣírí tọ́lọ́run bá tú ẹnìkan ò lè bò. Àṣírí tí ìṣẹ̀dá bá tú ẹni tí ọkọ̀ fàárẹ̀ ò sí. Ọlọ́run tú Iyabo lásán gbangba, ẹnìkan ló ń lọ́pàá mẹ́fà Nkárá kò lè bò. Ọmọ àṣírí ti tú ju bí ẹlẹ́rò lọ. Ṣé ẹ wá rí bẹ́ẹ̀? Bálẹ̀ fẹ́ pin Nàìjíríà lẹ́mìí ẹ̀ lé bàbá Aloba ńlé, ẹ rí báyìí lẹ́kọ́ sá, ẹ sá tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Yín wálé padà. Bí ẹlẹ́ẹ̀ṣẹ̀ nǹkan kan, ẹ sì ti bẹ̀bẹ̀, wọ́n sì ti gbọ́, ẹ máa bọ̀ wékò. Àwọn èèyàn gbẹ́nu wọn ṣàbúrú o. Nígbà tó ti ẹ̀ka àkálẹ̀ ọ̀rọ̀ ọmọ tẹ́ ń sọ yẹn, pé òun ló ní òjíṣẹ́ tó kó 2 million wá tó gbé Mohbad lọ Ìkòròdú tó dijọ́ kejì tí ọ̀làjú ayé. Sáàsà ìmọ̀ pé gbogbo ẹ̀ kúnra wọn, àṣírí ti tú. Gbogbo tẹ̀ ń bò. Ọlọ́run ọba tí ò ṣe é gbìyànjẹ́, ọba tí gbìjà rẹ̀ jà. Ọwọ́ adáná ọmọ sùn náà. Àwọn wá ń gan pa wọ́n ńlẹ̀ mọ́pò lọ́mọ tí wọn ọmọ bẹ́ẹ̀ sì ní òṣè dàgbà. Ọlọ́run wá dé ẹ̀ tó jáwọ́ aburú ṣe. Bẹ́ẹ̀ bá múra, ẹ̀yin gò ní fìkankan ayé lọ. Àyàfi tẹ́ ẹ̀ bá lọ́wọ́ nù kú tọ́pà lérí Olúwa ló kù. Tẹ́ ẹ̀ mọ̀ sí ló kù. Ẹ̀yin ẹni bí ẹ̀yin ìkan ọ̀bàyéjẹ́. Torí kíni wọn alówó ìyá kèé fún baba lọ́rùn, òwú ọmọ ẹ̀ fún baba lọ́rùn. Kálukú wáyé ló wá ṣe tiẹ̀. Kí ló wá dé tẹ́ ẹ lé títí tẹ́ ẹ wá dá ọmọ olórí burúkú sọ pé ọmọ tẹ̀lé kí. Kó mọ mánéjì ìgbésí ayé ẹ̀
kó mọ ọmọ ibi tó fẹ́ rìn sí lónìí kó mọ ibi tó fẹ́ lọ kí ni Wùmí wá lọ sọ kí là ń gbọ́ ọmọ oṣù 5 lọ ṣe ń sọ ọmọ oṣù 4 kí ni wá lọ sọ kí ló lé Wùmí ńlé ìjọ tó wá lóhun tẹ̀lé ẹ lọ sọ yìí náà ìjọ ni ẹ mú kí ìpamọ́ bí ọba yí ẹ̀yin ń yé wa ìwà yẹn ń fara hàn pọ́bàyéjẹ́ ni yín ọ̀bàyéjẹ́ ni yín ẹ lọ́wọ́ nú àbòsí gbogbo yín tẹ́ ẹ wà ń bẹ̀ mọ́ gbogbo yín lẹ ti dológoro ògógóró bí àdúrà gbogbo yín lẹ mú mú kú mu ẹ lè dó oorun sùn ẹ lè dá rìnrìn ẹ lè dó rírò kíní yẹn ń dà yín lórí rú pé àwọn sì máa ń tọ́ ṣẹlẹ̀ o wọ́n sì láwọn ò gbọ́dọ̀ sọ ìyá tọ́lẹ̀ gbọ́dọ̀ sọ ẹnu tí ẹ̀gán ti wọ́ gà o ẹni ọlẹ́yìn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sẹ́ ẹnu tí ẹ̀gán ti wà ní kọ́sítọ́dì ayé ẹni tó ní ká ẹ mọ̀ là ká ẹ mọ̀ jẹ́wọ́ àgbáríjọpọ̀ abiyamọ wọ́n ti mú un lóhùn ọwọ́ níwọ̀ ọmọ sọ̀rọ̀ bára bẹ́ẹ̀ gbẹ́nu rẹ̀ rà bó ń burúkú bẹ́ẹ̀ bọ́ ọkú òòrí sáńkú ọmọ tí ò tiẹ̀ dá sí ọmọ tó yẹ pé níwọ̀nba ẹnu jó ní yìí ó ní tó ti gbélé ayé ṣe kò ṣe kàkọ́ sábúrú wòkú rẹ̀ ṣe lẹ́yẹ tó ní ẹ̀yìn tó ní gbẹ̀yìn ó dín fáfọ́kù Mohbad tó sànjà ayé bẹ́lá sí mọ́dà lọ ó dín fáfọ́kù Mohbad tó sàn ju ayé àwọn olórí burúkú àbàyéjẹ́ yòókù lọ òkú Naira Marley àbọ̀kù Mohbad ó sàn ju ayé àwọn ẹni ibi lọ níwọ̀nba aburú tí kálukú ṣe fún Mohbad ẹ rí pé kálukú lórí nǹkan fọ́ra kálukú lórí nǹkan fọ́ra kálukú ní fọwọ́ gbé tiẹ̀ pé kí ló ń ṣèyí fún ń ràn yín lọ́wọ́ yín ẹ̀bù yín ẹ sì pawọ́pọ̀ ẹ sì gbàbọ̀dẹ̀ ẹ pin ilé ayé rẹ̀ lẹ́mìí ẹ̀yin wá wà láyé ẹlẹ́sìn tọ́da níbo ni ẹ ti ṣe é níbo lèèyàn ti ṣerú ẹ̀ tó mú jẹ ta lẹ́yìn rí tó ṣerú rẹ̀ ṣe bàbá yín ti sọ fún yín pé òun ti ṣe bírí tó mú jẹ ni èyí mú jẹ ìyá yín Ìyábọ̀ ìwọ̀nba tó ṣe ẹ rí pé òun jẹ sẹ́yìn náà rí pàṣírí ti tú pátápátá pẹ̀ ń bọ̀ wá ń ta wá bá wa àṣírí èyí náà tó tún jọ mélòó ní ẹ̀yin ọmọ bíi ẹ̀yin ọmọ àjàrà búkà ẹ̀yin ọmọ asán ẹ̀yin olòṣì tó jẹ́ pé ìgbà tá a bá ń bẹ nìkan bá a rọ́ lójú láti ìgbà tí a bá ń bá ní jẹ bá ní mu nìkan ní ọmọ ń dúró sí ni bẹ́ẹ̀ yóò bẹ́ẹ̀ ṣẹ́jú kan ti tán olórí burúkú àwọn alábọ̀dé àwọn oníṣẹ́ ẹbú ẹ wà lọ́lọ́run ò ní mú yín ta ló sọ fún yín ta làǹfà ta ń babaláwo ta ń wòlíì ta ló ṣe fún yín pẹ́yìn ńlá ṣègbè kan là gbogbo àṣegbé ara yín ti dòkú ó ti domi àṣemújẹ lè tẹ́ ẹsẹ̀ yìí kè é ṣàṣegbé àṣe téèyàn ṣe nǹkan tí padà mú jẹ gbogbo yín lẹ́ jèrè ń tẹ́ ẹ ṣe gbogbo yín lẹ́ fọwọ́ yín lẹ́ fi gbẹ ìsan tẹ́ ẹ ṣe ẹ̀yin ọ̀rá ṣe gbèsè o àṣejẹ lẹ́yìn ṣe ẹṣẹ́ ni gbogbo yín lẹ́ jẹ ẹ̀yin olórí burúkú yìí ẹ̀sìn ọmọ ọlọ́mọ lẹ́mọ̀ ẹ̀sùn tó ní gbogbo owó kúrò Nàìjíríà kí ló dé ẹ̀yin tẹ́ ẹ ṣe gangan ló yẹ amúnà bọ́lọ́hún ò mú yín ní gbangba ó ti mú yín ní kọ̀rọ̀ tẹ́ ẹ ti ń ṣe àṣírí tú fdm lọ́lọ́run lè tú wọn láṣìírí wọ́n wà sí ọkọ mi mo lọ́kọ tá ń lọ́kọ fdm ẹ sọkọ yín o kìí ṣe polo ẹ wọ́kọ yín lọ wájú ẹ mọ́ kó bọ́mọ ọlọ́mọ àṣírí wọn ti tú gan ni o ọlọ́run ò bò wọ́n ọlọ́run kíní yẹn kàn máa dùn yàn ni kọ́lọ̀ mọ́jì àṣìṣe àṣejẹ mọ́jì àwáyé asán mọ́jì àṣàṣedànù mọ́jẹ́ ni ẹlẹ́ni ọjẹsẹ́ wa ó tún wá kú tán ẹ tún wá hóòdì pin nǹkan rẹ̀ dání àtowó àti property gbogbo ẹ̀ lẹ́ hóòdì dání pọ́kọ̀ sẹ́ni tí ó béèrè lọ yín ṣé ìgbàgbé pé bí wọn ò béèrè lọ yín ọba tọ́lá yóò wọ̀rùn ó béèrè lọ yín lára ọmọ ni
ó di ogún ológun ìtẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún ìtẹ́ ẹ̀ jìyà fún. Wọ́n wá pínwó fún yín owó mẹ́nu mọ́ ẹ sì mẹ́nu mọ́. Ikú tí ó pa gbogbo yín náà ìtí ń bọ̀ wá bá yín. Ikú mẹ́nu mọ́ bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀dákẹ́ ọ̀hún ẹ̀dákẹ́ títí láéláé ẹ̀dákẹ́ tẹ́ ikú ni. Ẹ̀yin olórí burúkú yìí. Ẹ sì sọ̀lú yìí di nǹkan míì. Kéèyàn ó máa bẹ̀bẹ̀ kó máa rawọ́ sí yín. Ẹ jẹ́ ká máa wọ Ọlọ́run ó ti ń ṣe dáadáa. Àìkàn ká láṣẹ ti kú sẹ́ni. Àtèmi àti yín láàjọ ṣàṣeyọrí. Àjọ gbàdájọ́ òdodo wọn ní ìgbà lẹ́yìn èmi àti yín. Bí ó ti rí nù. Bàbá Aloba ọmọ gbádùn ẹ̀mí ẹ̀ lọ. Kíyọ̀mí ọmọ sunkún kí i lórí ìta. Thank you everybody. God bless you.
Okay, don't start again. They showed the way they Europe. That they showed the way they Europe now. Hold on. So that will show you that someone assisted. Only my share. Any sùúrù. Yorùbá, àìsè máa compromise o. Mọ̀ ṣá. Ẹ̀jẹ̀ yẹn. Ṣé ti rí ẹ̀jẹ̀ pé tí wọ́n fi gégùn fún Yorùbá? Ó wọ̀ nínú. Understand? Yorùbá tètè máa ń dàyàn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Yorùbá tètè máa ń dàyàn. Tẹ́ bá ń bá Yorùbá rìn, ẹ má rìn jìnnà o. Ẹ má sọ fún pé ibi báyìí lẹ́dẹ̀ yóò pèjì yín nígbà tí tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ fọkàn sí that's Yorùbá ẹ má sọ̀rọ̀ yìí lọ bá mi. ṣẹ́rí so téèyàn bá wá wo ọ̀rọ̀ Mohbad ó sọ fún wọn ó ní tó bá pa òun ò lè lọ gbé and really just like one of the shows tí mo gbọ́ tán ní Lagos State governor tó ní ṣé Mohbad lẹ́yìn tó bá kọ́kọ́ kú ni. Yes. And really wọ́n ní kò tó 3-4 hours kò tó some hours tó sọ wọ́n sáré lọ pull statement yẹn down torí òun gan ti rí pé ayé wà nínú ayé òun gan ti rí pé ọmọ yìí kò ń ṣe ẹran tán lè jẹ ìwọ ni àwọn èèyàn lè máa wò pé ó mu gbó ó ń ṣe gbá ó ń ṣe kinní kan but ká ní pé ọmọ táwọn òbí wò láti kékeré tí kò sí pé bóyá yẹ ẹ̀gbá tiẹ̀ lọ. sísá fún mi ẹ mọ̀ wípé ọmọ ológo òun ló máa ń ní ìṣòro gbogbo ìṣòro tó mọ ológo ní òun ni Mohbad ní ibùdó pátá bó ṣe nǹkan pẹ́rẹ́ǹtì ẹ̀ kí wọ́n ṣe ṣètò ṣùgbọ́n ọmọ ológo even most àwọn tó wà under bridge ọmọ ológo ló pọ̀ jù nù wọn ogun ló dà wọ́n láàmú àtògo. òun ló ṣe jẹ́ pé gẹ́gẹ́ bí òbí a gbọ́dọ̀ sinmi àdúrà nígbà tó wà láyé pẹ̀lú bó ṣe fìtínà ẹ̀ tó bó ṣe ṣe láìfọ ẹ̀ tó bó ṣe make sure pé ó wà miserable okay ìgbà tẹ́ ní àwọn Malians ló pa kò sí lọ́dà Malians mọ́ for over a year ó ti ní record label tiẹ̀ ó ti wà pẹ̀lú Polo bá tiẹ̀ rí ṣọ́ kankan tó ní Polo ṣe because really kò sí ṣọ́ kankan tó fi ṣe níbi kankan àárí by mistake or by misdeed àárí so ṣóòtọ́ fi ṣe bóyá ṣóòtọ́ táwọn tó fi bàbá àrà ṣe ṣóòǹgbà yẹn òun náà lọ́lọ́ fún òun náà ṣe àná dẹ̀ ní títí tó fi kú wọn sanwó yẹn fún so talẹ̀ sanwó fún ó dẹ̀ sọ fún wọn ó ní tó bá jẹ́ kó ti pẹ́ tó ti ń ṣe tòun yìí òun ló máa fi ṣàṣemọ́ ok mo rí nǹkan kan ní online ní àná wọ́n ní Naija wọ́n gbé new cyber crime law jáde tẹ́ bá ka gbogbo rubbish and nonsense and crazy things tí wọ́n kọ sínú cyber laws yẹn ẹ rí wípé I'm not surprised nítorí cases like this ni torí wọ́n mọ̀ pé tí Iyabo Ojo bá padà wọ Naija rẹ́rẹ́ àrùn. God bless you. God bless you. And there's a lot of evidence that will be out. A kàn sọ pé Iyabo Ojo, Davido, Polo, ọ̀rọ̀ yìí kọjá wọn. Bẹ́ẹ̀ni. Ó kọjá wọn. Ọmọ tí bàbá ò rí, tí ìyá ò rí, tẹ̀dẹ̀ ẹ̀ ń bá àwọn ẹ̀tẹ́ fáwọn orí ẹ̀ tálàfà wá pẹ̀lẹ́ ọmọ Kìrìsìtẹ́nì lórí. Who does that? Láàárín 12 hours. Ilé ìbọn ti ń tọ́ mẹ́wò. Láàárín 12 hours. Láàárín 12 hours ẹ̀ bá àmú ẹ̀ fa irun orí ẹ̀. So nísìnyí ìgbà tí mo ká kí ní cyber crime law yẹn mo rẹ́rìn-ín mo ní there are so many things to cover. Yes. So to cover all these things they have to bring out a strong law that they think is a strong law to cover their dirty ass but wọ́n ti gbàgbé pé ọlọ́kọ́ làwọn èèyàn làwọn. Madam Fumi gbà. Ọlọ́run á ṣí wọn sí gbangba.
let me buttress you. Madam Fumi, let me buttress you. Ṣé mọ̀ pé àwọn tó tún pass law yìí náà, àwọn náà ni gist lover ló ti ṣídìí wọn síta. Nítorí gist lover tó ṣe pass náà tó pass yìí, ṣèbóhùn náà ni gist lover tó ń protect sìn. Torí nínú WhatsApp group yẹn, ṣèbí gist lover yẹn ló ń fún ní gbogbo nǹkan tó bá ti kúkú pé kó lọ dà síta. Ta ni gist lover yẹn? Torí nínú WhatsApp group yẹn, inú WhatsApp group yẹn, àríbi tó ti sọ pé like gist lover go do this one. Ẹ̀rí tọ́lá. Ní Nàìjíríà ní justice, and that justice he will get. Àwọn ọmọ pẹ́ kó kó tẹ̀ jẹ́ wípé kí bàbá sọ pé street gan bàbá ẹ̀ ní ṣàmà yẹn adúlọ́wọ́ ẹ̀wò báwo church kan ní bàbá ẹ̀ kó wá dánù yẹn wò wọ́n lè lọ gbé náà wọ́n lè lọ gbé náà kò sí bó ṣe fẹ́ lọ gbé. Tó lè jọ ọmọ Adélékè àbọ̀mọ̀ Tẹ́dọ́lá àbọ̀mọ̀ Dangote àbí ọmọ Dátàtà Buhari àbọ̀mọ̀ Tinubu àbáwọn ọmọ ẹ̀tọ́ Eze ní àbáwọn ọmọ Ọ̀kọ́ya àbí ọmọ Ọ̀kọ́ya nírú ẹ̀ máa ṣẹlẹ̀ sí. Wọ́n dẹ̀ ṣerú kọ ìwà mú jẹ. Ẹ̀dẹ̀ ti pa láàfà sórí ọmọ Kìrìsìtẹ́nì ẹ ti fáwọn orí ẹ ti ra ní róbóróbó. Ẹ jọ ẹ ká tún béèrè kankan. Wọ́n lè lọ gbé gúnugún lọ jẹ. Ẹ ká tún béèrè kankan. Ṣebí Mohbad Christian ni. Bẹ́ẹ̀ni. Báwo ló ṣe wá sọ ọmọ ẹ̀ ní Liam? Tó ṣe wá ń ka. Ẹ má bínú, bàbá kọ́ ló sọ wọn lórúkọ o. Ìgbà tí bàbá fẹ́ mú orúkọ wá, wọ́n ní orúkọ ti tán. Wọ́n ní kó ẹ má bínú gbogbo ilé ẹ káàárọ̀. Orúkọ tó ẹ káàárọ̀ jàre gbogbo ilé o. Ẹ káàárọ̀ o. Ẹ gbọ́dà mi ní sẹ́ẹ̀. Orúkọ tó. Ẹ má ẹ kóòdù yẹn bá yín fà. Ẹ pẹ̀lẹ́ sọ jẹ́ kí wá bẹ́ẹ̀ yín fẹnu fà á. Ó bá tán. Bàbá ọmọ tó jẹ́ Mùsùlùmù ló sọ ọmọ rẹ̀ ló kọ, kìí ṣe Mohbad ló sọ ọmọ ló kọ. Ẹ̀rí kó kọ ọmọ àti bàbá rẹ̀ ó sún mọ́ra wọn. Ẹ̀yin ẹrù pọ̀. Bàbá Victor ni bàbá fẹ́ sọ ọmọ bàbá. Àwọn tó lọmọ lọ́sọmọ lórúkọ. Ọ̀dà àyè ti tán, èmi ò gbọ́rú ẹ̀ rí. Ayé ti tán o lè wà victorious. Níjọ́ sọmọ lórúkọ, wọ́n bu oúnjẹ skúlù bàbá tí ń jókòó bá bu oúnjẹ skúlà fún bàbá. Ọba lé bàbá bọ́ta, wọ́n náà fẹ́ lálejò. Bàbá yẹ́yẹ́ bọ́ta, wọ́n bá fọwọ́ ti bàbá lọ́gàn gbogbo bọ́ta. Ó bá tán. Fún bàbá ní hòtẹ́ẹ̀lì àwọn fẹ́ lálejò. Níjọ́ sọmọ lórúkọ ọmọ ẹ̀. Lẹ́yìn gbogbo ẹ̀ ṣe ó fọ́ ìsìn tó ń ṣe àwọn bàbá ló lọ́mọ. Àǹtí ẹ mọ̀ pé VDM níta bá fẹ́ sọ̀rọ̀ ká máa mú kí ló ti ń pè evidence wá. Ó fọwọ́ ti bàbá jáde pé àwọn fẹ́ lálejò bàbá kan tó ní ọmọ. Wọ́n ti bàbá bá lọ. Ẹjọ́ ń bẹ lọ́rùn ọ̀rọ̀ yákẹ́ o. Àwọn fẹ́ lálejò. Abdulhamidi mo gbé o. Ẹjọ́ rèé lọ́rùn àròdákẹ́ o. Ojoojúmọ́ ni à ń rí àrà oríṣiríṣi. Àròkáwọ́ pẹ̀yìn o. Wọ́n lé bàbá bọ́ta ni. Wọ́n ní kó wá lọ àwọn lálejò. Kí bàbá kéré kí bàbá má ní kankan ilé bàbá ló yẹ kó ti lọ sọ ọmọ yẹn lórúkọ.
fọ́sọ̀nù bàbá fọ́sọ̀nù bàbá tó tún wá jọ ọmọkùnrin tí bàbá wà láyé tí bàbá òkú tí bàbá tún jẹ́ pásítọ̀ tó ní chọ́ọ̀chì gbọ́n wọn lọ síbẹ̀ lọ sọ lórúkọ bàbá tún dé ẹbí oúnjẹ sí kúlà fún ẹ fọwọ́ tí wọn lórí jáde kan lọ sùn ló tẹ̀lé fẹ́ lálejò. ejò òun ló máa lé gbogbo wọn pa báyìí. àwọn ló máa lé gbọ́n kan tí Wùmí sọ ni Wùmí fún ẹ̀ ló fẹ́ nu ara ẹ̀ sọ nínú kòrónà ó nítorí mi ò gbé placenta fún bàbá ni bàbá ṣe ń bínú. Ta ló lọ gbé placenta ọmọ fún bàbá ọlọ́mọ? Ṣé tó bá yẹ pé may Nigeria never happen to us ìlú yẹn ò dáa kọ́bọ̀. Àmì o Nigeria will never happen to us o. Ó ti fojú wọn pé àwọn bàbá kọ́ ló lọ́mọ. Bẹ́ẹ̀ni. Ṣé afẹ́kẹ́ Ọlọ́run lẹ́nu látọ̀run kó wá sọ̀rọ̀ ni? Ó wọ̀ pé Wùmí ló pa Mohbad. Ó clear. Kò sí bí ẹyọ kan báyìí gbogbo bí tí bàbá yẹn bá gbà lọ pé kó tó kú ọmọ òun ọlọ́pàá sọ fún bàbá wípé ó ṣèṣì ni bàbá ẹ gbà ká mú. Ó ṣèṣì. Láì ṣe díẹ̀. Ìyá Túndé tí Wùmí gbọ́dọ̀ ẹ̀ dàgbà ìyá Túndé ní Wùmí yáwọ́ ni gbogbo voice note yẹn wà náà. Wọ́n dẹ̀ Wùmí wé Aníkàwá gba station lọ. Ó dá lójú ni pé station is being settled no case to answer ni. A ní ẹgbà station lọ àti Iyabo. Ṣé ìgbọ́ tí Iyabo ní kéèsì tó ń sọ pé dead on arrival. Ibi tó ṣúọ̀ fún wọn dé ni. Ó ní ìjà tí bàbá Mohbad ń jà. Ẹ sọ statement kan sí pé all station is being settled. Wow, statement Sam Larry. No case to answer. That means these people tẹ fẹ́ bájà tẹ fẹ́ béèrè question lọ́wọ́ wọn they settled every settlement. No case to answer. No case to answer. Ọlọ́run á bí wọn. Ọlọ́run á bí wọn. Ayérayé á bí wọn. So nínú ọdún yìí tí gbogbo ẹ gbóná rírírírí lórí ọ̀rọ̀ Mohbad yìí ọdún yìí gangan nídájọ́ wọn máa ṣẹlẹ̀. Àmì ò Jésù. Gbogbo abiyamọ pátápátá ìṣẹ̀dá wọn máa dìde wọn máa ja ìjà yìí ọdún yìí onídàájọ́ wọn máa jáde. Àmì ò Jésù. Àtẹ̀ntó lo ẹ̀jẹ̀ ẹ o àtẹ̀ntó jẹ ìfún ẹ o àtẹni tó mú anything nínú ara ẹ gbogbo wọn pátá ọ̀run máa kọlù wọn. Àmì ò. Ọ̀run máa kọlù wọn. Àmì ò. Màláìkà lọkọ̀ kan ní bọ̀bọ̀ Mohbad yẹn ó ní Wùmí ó ní mo mọ̀ pé wọn ò ní ṣe nǹkan kan fún ẹ. Ẹ ṣe ewu gbogbo bá ṣe nǹkan fún wa ewu bá ṣe ń lọ. Ṣé Wùmí máa pọ̀ ọmọ ọlọ́mọ gbé bẹ́ẹ̀? Kò possible. Wùmí ní ikú tó yẹ kó pa Liam ọmọ oṣù márùn ni o òun ló pa boyfriend ní wọn ọmọ 26 years. Wùmí ló sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀ o ẹnu ẹ̀ ló fi sọ. Ó tún sọ pé àwọn bàbá Liam ló pa Mohbad. Nǹkan tó sọ ló pa Mohbad. Ó ní bàbá Liam ló pa Mohbad. Jẹ́ kó yẹ kó ti mú Wùmí kó wọ́n ti fi sẹ́wọ̀n kó wọ́n ti bá wa fi sẹ́wọ̀n. All station is being settled no case to answer. Ó tún ní kó má bèrè ẹjọ́ lọ́wọ́ ọ̀rẹ́ ọkọ òun nítorí tó má bèrè ẹjọ́ lọ́wọ́ ọ̀rẹ́ kó máa fẹ́ fún ọkọ òun. Ó ní kó má bèrè ẹjọ́ lọ́wọ́ prime boy. Ẹ má yìí tàbí prime boy tó ló máa fẹ́ fún ọkọ òun. Wọ́n dẹ̀ gbé yẹn sẹ́wọ̀n fóṣù mẹ́ta. Fún nǹkan tí ò mọ̀ ń pa ẹ̀. Can you imagine? Ẹjọ́ ẹ mú bí kan jáde tí Wùmí ti sọ pé òun wá rúkú tó pọkàn òun kò lè sọ bẹ́ẹ̀ kó òun ló pa. Ẹ mú bí ẹyọ kan jáde kò lè sọ because òun ló pa. Kàrímọ́ ẹ̀gbọ́n ẹ̀ ní kọ́ lọ wo réèlì ṣé Wùmí máa sọ fún wa pé òun bá Mohbad jà ní alẹ́ ọjọ́ yìí ṣe bó bá Mohbad jà. Kàrímọ́ sọ bẹ́ẹ̀ náà. Kàrímọ́ ẹ̀gbọ́n ẹ̀ ọmọ ìyá ẹ̀ ló fẹnu ara ẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹjọ́ níbi tí a bọ́rọ̀ dé yìí tí ọ̀rọ̀ dé yìí níbi very dark man ọkọ mi kúrò nípa very dark man o níbi tí ẹ̀kọ́ fi ojú mú mu wọ̀nyí ṣó yẹ kéèyàn kan máa wá sọ̀pọ́tì Wùmí àbí sọ̀pọ́tì Iyabo jù
níbi tí ọ̀rọ̀ tó clear dé yìí murder cases Mohbad ló simple jù simple Mohbad pa inside the house ìyàwó ní the pipe the nigga they should come and take the trophy who are they who wá pa nígà nínú ilé ẹ̀ olórí burúkú olóṣì ọkọ tó pè pé ọkọ tó náà fẹ́ tó ní husband of your youth ó rí person ẹ̀ mú fún kò sí babes kò sí honey kò sí kankan ó pè ó ní nígà kí ló ilé ayé yìí Nàìjíríà yìí there's nothing to write home about ni o tí bá mi dì máa ń sọ pé àwọn youth go corrupt ju àwọn bàbá wọn tó wà ń bẹ̀ lọ ìkà ní gbogbo wọn ìkà irú kan náà ò ní gbogbo wọn ibo náà ti ń ṣerú ẹ̀ àti bàbá Yorùbá lówó tó ló jẹ́ kápẹ́ńtà so what ṣe gbogbo ara wa láti rí olówó ni according to the history wọ́n ní Abíọ́lá ilé àwọn Simbi ló ti kọ́kọ́ jẹ yín rí ibi kọ́kọ́ lèèyàn ti ń bẹ̀rẹ̀ ìrìn àjò ni so torí pé bàbá ẹ̀ ò sí lówó kò jẹ́yàn kò já mọ́ kọ́kọ́ òun mi máa pọ́ ọmọ ẹ̀ gbé kò dá o ẹ̀yin náà dẹ̀ bí tí Ìyábọ̀ náà bí títí ẹ̀ gbogbo ibi tó yẹ kí wọ́n lọ báyìí ìjọ kan tí Yọ̀mí lòun fẹ́ ṣe protection àbí kí ló lòun protest láàárọ̀ kùtùkùtù ọlọ́pàá ń sọ fún Yọ̀mí pé actress Iyabo jo ti wá síbí láàárọ̀ yìí a ti sáré lọ síbẹ̀ gbogbo ibi tó yẹ kí wọ́n ti sáré lọ síbẹ̀ a ti lọ ṣe doggy style pẹ̀lú àwọn ọlọ́pàá yìí ó dẹ̀ ní rìkọ́dà lọ́wọ́ a ti rìkọ́dù wọn ibo ni Iyabo ordinary actress who is she láti máa náà fẹ́ máa petition ọ̀gá ọlọ́pàá kíkọ́ wọ́n ti jẹ́ dodo wọn lè so dodo wọ́n ti wọnú ọ́fíìsì ó ti ṣí ọyàn fáwọn yẹn ọkùnrin wo ló máa rí ọyàn tó rí rogodo méjì ẹni tó ti ṣe sílíkọ́ọ̀nù tọ́yọ̀ wá dúró tí ò ní wò good morning sir lẹ́yìn ó ṣí bọ́tìnì ni lẹ́yìn bọ́tìnì tó ṣí ibi tó ti ń sọ̀rọ̀ pé actress Iyabo jẹ́ gíntì sí ló máa rẹ́rìn ló máa fọwọ́ sórí tébù ló máa lọ sí ẹgbẹ́ ọ̀gá ọlọ́pàá yẹn ló máa tú bọ́tìnì ló máa tú bẹ́líìtì wọn ó ti fa bọ́ksà wọn báwo ló kó àwọn yẹn ṣe nílé a ti dó wọn a ti fi kámẹ́rà rìkọ́dù wọn. Ọlọ́run mi o. ó ti rìkọ́dù wọn wọ́n lè sọdọ́ wọn. ẹjọ́ ń bẹ lọ́run. gbọ́ngbọ́n tó ti ní gọ́ọ̀sì tó fi ń sọ pé òun pẹtíṣọ̀ òun Naira Marley gbẹ́jọ́ wá bá ọ̀gá ọlọ́pàá tí wọ́n ń bá Ìyábọ̀ bẹ̀bẹ̀ is your sister you should leave her. ṣé bí mo gbẹ́jọ́ wá báyìí ṣó yẹ kẹ́ máa tún bá mi bí ẹni tó fẹ́ bá yé mi jẹ́ kémi leave ẹ̀ because wọ́n ti jẹ́ dodo wọ́n ti ṣe doggy style wọn ò lè so dodo mọ́ ẹ̀yìn yẹn kọ́ ni Ìyábọ̀ fún wa náà òun rìkọ́ òun petition wọn kọ́sọ́ ti rìkọ́ọ̀dù wọn. ẹ̀rí tí Naira Marley sọ pé ìgbà tó ń fòun sí prison tó ń fòun sínú sẹ́ẹ̀lì tó ń sọ fóun pé it's for your protection pé òun wò pé lẹ́yìn tẹ́tí rí gbogbo evidence pé òun ò sí Nàìjíríà òun àti bọ̀bọ̀ yìí it's already over a year táwọn jọ lẹ́ni business ẹni transaction papọ̀ okay why tí ẹ wá sọ pé for protection òun fún èèyàn tó kú tóun ò mọ kankan nípa ẹ̀ wọ́n láwọn ọlọ́pàá yẹn sọ fóun wípé it's for your protection gbogbo nǹkan táwọn ṣe fún ẹ yìí is for your protection can you just imagine that means pé wọ́n sọ fún indirectly pé kánípò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni wàá prefer pé kò rọra dúró sínú sẹ́ẹ̀lì yìí jẹ́jẹ́ káburú tó wà níta kó má lọ ṣẹlẹ̀ sí ẹ. ẹni tó wà ní ẹ̀rẹ́ wà lórí àwọn tó dẹ̀ wà nù ilé tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan ẹ̀fọ̀ official van ìjọba everybody ń san táàsì lé lórí tí Tinubu sì ní ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan jẹ́ gbèsè kàbìtìkàbìtì ẹ fi gbé wọn lọ lé wọn. àwọn apààyàn. ẹ fi gbé wọn lọ lé wọn. ẹ fọlọ́pàá ṣọ́ wọn káàkiri ọlọ́pàá táwa sọ táàsì lé lórí ẹ fi ń ṣọ́ wọn kiri. àdéhùn Wùmí náà wá sí corona ó gbé Prado wá. nílùú tó lọ́ba tó ní joyè kò síbi tẹ́ ẹ ti pé Wùmí pé jọ gbogbo nǹkan tó ń sọ yìí ó pọ́ìntì sí ẹ ewu ẹjọ́ tó yẹ kán dá ní ọdún yìí wọ́n ti dá nínú àìfínísí gúrùpù tí Ìyábọ̀ Òjó tó ń ṣàdímì bẹ́ẹ̀ wọ́n ti dá ọ̀rẹ́dì bẹ́ẹ̀ tí ó bá jẹ́ very dark man tó kà síta. ẹni ìyá Mohbad tó gbọ́ mọ́lẹ̀ ẹni kò jẹ̀bi ẹni Wùmí tó pọkọ ẹ̀ tó pa boyfriend ẹ̀ kò jẹ̀bi
bàbá oníbàbà tó tọ́ ọmọ kí ló dé nọ́tẹ̀ kí n bẹ̀rù àtijọ́ ta tẹ̀ máa sùn ìjọ kan ni gbogbo wa máa sùn ní jíìn gbogbo nǹkan yẹn máa fi sílẹ̀ kò sẹ́ni tó mú wáyé kò sẹ́ni tó mú rọ̀ orúkọ ló máa kù kí ló dé kí ẹ̀ nípa orúkọ yín ilé ayé ilé asán ilé àmú ní bíbí kàmádádé ká àwọn kan nìyẹn Mohbad ó ti rí Mohbad pẹ̀lú ọmọ oṣù márùn-ún máa ní ìyá Mohbad ńgbà tí Mohbad jáde láyé èbí ńgbà tí ní ìgbà tó ń sọ bá mi rẹ look at my daddy car ó ti ń rìn ó ti ń lọ bí 1 year plus which means bàbá ẹ̀ ń gbé mọ́tò àṣẹ ẹni tó mo ṣàbímọ fún àwa bá wa pẹ̀lú mọ́tò ẹ̀ àgbé mọ́tò àwa àánú mọ́tò ẹ̀ ló ṣe mọ mọ́tò bàbá ẹ̀ ṣọ́mọ oṣù márùn-ún máa mọ mọ́tò bàbá ni ṣọ́mọ oṣù márùn-ún máa mọ mọ́tò bàbá kí ló dé ná kódà ó pa Mohbad tán Wummi ó tún fẹ́ jogún ẹ̀ ìwà àti yẹ ẹjọ́ ń gbowó iṣẹ́ ọmọ ọlọ́mọ sákàǹtì yín lára má rí ní bàbá ọmọ yóò mà lákàǹtì àkáǹtì yáyàwó ẹ̀ mà ló ń sanwó sí ọmọ 26 years aláta ní àkáǹtì eléwédú ní àkáǹtì elépo ní àkáǹtì ìyá Túndé wàá wọn ní ẹnì kàríwá ló sọ fún wa ó ní wàá mú ké Mohbad tílẹ̀ bá ti ṣe ẹ̀ máa dà fried rice àti turkey ẹ̀yin ọmọ àìjọbẹ̀rí ẹ̀yin ọmọ tẹ̀ jámọ́ kọ́kọ́ Yàtúndé o tún sọ onígọ́ọ̀tì nínú corona court níbẹ̀ oníwà bá bàbá fa kéèsì oníbàbá ò ní rí kọ́bọ̀ gbà ní ogún ọmọ ẹ̀ nínú owó ọmọ ẹ̀ o dẹ̀ bímọ títí ẹ̀ o fèsì bàbá nínú corona court oníwà ẹ̀ bá fà ó ní kò ní rí kankan nínú owó ọmọ ẹ̀ ogún Yàtúndé dẹ̀ bímọ tí òun náà fẹ́ jẹun ẹ̀ báwo ló ṣe fẹ́ jẹ́ Yàtúndé ò lè jẹun ọmọ ẹlòmíì máa ṣì wọ́n náà wọ́n máa ṣiṣẹ́ lẹ̀ fún ọmọ ẹ báyìí ẹlòmíì ló máa jẹ oúnjẹ ọmọ ẹ̀ ìbáwo lè ṣe ń sùn ọ̀tẹ̀ ṣe ń jí Jùmọ̀kẹ́ Jùmọ̀kẹ́ ọmọkùnrin gọ̀lọ̀ tó ń ṣiṣẹ́ òun gbowó ẹ̀ sákàǹtì tiẹ̀ ṣé Súnkànmí ọmọ tiẹ̀ bá ṣiṣẹ́ ìyá ìyàwó ẹ̀ lè lọ máa gbowó sákàǹtì ṣé inú títí ẹ̀ máa dùn wọ́n ní wọ́n ń kọ́lé fún ẹ ẹnu Kàrímọ́ láti gbọ́ wọ́n fún Mohbad ń kọ́lé fún ẹ ẹwọ ní ilé bàbá ọlọ́ba àwọn kan wá ní ẹ bàbá yẹn sọ̀rọ̀ mi kan ta ló máa ṣe olórí burúkú ìyá Mohbad aláyé bàjẹ́ ó ní Wùmí lu ọmọ òun pa ni kò gún pa kábíyèsí Ọlọ́run irú èèyàn wo ni ìyá Mohbad yìí ná ó ní olùpa olólùpa ni pé kò gún pa. ọmọ tó jáde láì ṣe ẹdìyẹ ṣé yóò tẹ̀lé lu ẹdìyẹ mi pa mi níbi lè pé kí ló dé tó lu ẹdìyẹ mi pa. ó ní tó bá sọ pé ó lù pa òun máa sọ pé but pé ó gún ipa irọ́ ni mo ní mo lọ ti rí wèrè mo lọ ti rí. abẹ́rẹ́ ní ayé báyọ̀ lọ́hùn. àti pé ó lù pa àti pé ó gún pa ṣé kò kú ni. láì ṣe ẹdìyẹ ìyá Mohbad aláyé bàjẹ́ tí máa wọ kílẹ̀ nínú ẹ̀yẹ bàbá ní kò possible kábí amakọ ni wọ́n lu ọmọ òun pa ni wọ́n gún pa. ṣé kò kú ni àti olùpa àti ogun pa ṣé kò kú ni. ó tún ní Wùmí mi ò dá ẹ o mi ò sí ìdá ẹ o. Elédùn àṣánú. ó tún ní dídí àgbèbá ṣọmọ Mohbad kẹṣẹ àgbà bẹ́ẹ̀. ṣe rí látẹ̀kan. ìyá yẹn ó yẹ kó mú ìyá yẹn lọ sí psychiatric hospital kọ́kọ́ lọ remind ẹ̀ síbẹ̀ nù. owó tó promise ẹ̀ òun ló ń ṣe. ṣe rí gbogbo nǹkan tá à ń sọ látẹ̀kan ṣe rí picture yìí ló ṣe yà mí lẹ́nu. mo ń try láti understand the picture yìí. So all along Davido mọ Wùmí mọ Davido. ó mọ.
jìnnà gan. Ah! Ó jìnnà gan. Inú ẹ̀dá dẹ̀ jìn. Too deep. Too deep. Ìbá lọ pé ó yé mi mò ń parọ́. Jẹ́ni bẹ́ẹ̀ wò mí, mo ti rò kọ́ gan-an. Tó bá yẹ pé wọ́n assign me as the investigative officer, màá mọ̀ nǹkan tí mo bá sọ. Mo mọ̀ nǹkan tí mo lè sọ o. But ká níjọba kọ̀ pé èmi lọ fún ni pé Bẹ́nẹ́ ìwọ ọ̀yà ló máa investigate kéèsì yìí. Màá túṣu désàlẹ̀ kòkò. Ìyí tó bá fọ̀rọ̀ wá lẹ́nu wò tó ṣe bí olórí burúkú àánà jábẹ̀. Okay. Ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Mo meet bọ̀bọ̀ kan ní US ní Uber. Ó kọ ìlà Ghana sójú. Ṣebílí pé ó lọ sí Ghana lọ kọlà ẹni for his protection. Ọmọ Nàìjíríà ni. Ọmọ Nàìjíríà ni. Mo gbé. Ó ní òun investigate case kan. Wọ́n gbé wá bá òun náà ni. Òun dẹ̀ investigate case yẹn. Òun wá ṣe dé point kan tó jẹ́ pé òun ti get gbogbo clue everything. Òun kàn get kan láti ibi iṣẹ́ ni pé ó ní assignment kan tóun parí kíní kan kóun lọ ibi iṣẹ́ bọ̀ pé Ọlọ́run ló yọ òun ní ọjọ́ yẹn pé passport òun wà lọ́wọ́ òun pé torí òun dẹ̀ fẹ́ ṣe àwọn nǹkan kan lórí passport àti some documents pé òun kọ́ àwọn documents òun kàn gbé fáìlì document òun dání. Òun gbé dání ó ní nǹkan kan tóun fẹ́ ṣe. Tóun wò pé òkè bóun ṣe ń lọ sí ọ́fíìsì yìí kóun kúkú sáré ṣe kóun tó padà wálé. Ó ní ibi tọ́lọ̀ ti yọ òun nìyẹn o. Ó ní ìgbà tóun máa padà délé everywhere nínú ilé òun wà scattered. Ó ní bóun ṣe bọ́ta síta báyìí òun rí some guys they were walking towards him. Ó ní òun ò gbé mọ́tò. Ó ní bí ahoro bí nǹkan lòun gbà pé next thing tóun ṣe ni pé òun lọ withdraw owó ní bank. Òun lọ sí ATM òun lọ withdraw owó. Òun lọ sí ATM òun lọ withdraw owó. Ó ní mọ́tò láti Kútọ̀nù sí gbásí kinní kan òun lòun wọ Ghana. Ó ní ìgbà tóun dé Ghana òun change orúkọ òun kọlà sí ojú òun yìí. Òun ń ṣe ọmọ Ghana o. Orúkọ òun gangan lélẹ̀ pé so orúkọ Ghana tí mo rí lórí kinní Uber yẹn kò ṣe orúkọ o. A sọ̀rọ̀ ọ̀rọ̀ kan náà wà tá a sọ débẹ̀ because ọ̀rọ̀ kọ̀rọ̀ ni. Ta lọ ó jìnnà. Yes, ó jìnnà díẹ̀ ló fi wá sọ pé tí Nàìjíríà bá máa fi dá wípé òun ò bá ní revolution pé but èdè pọ̀ ní Naija. The culture, the tradition, the ethnic group. Wípé tó bá yẹ pé ìlú tí ò tóbi tó yẹn ni. Ó ní nǹkan tí Rollins ṣe rí ṣe nìyẹn pé ká ní pé ìlú tí ò tóbi tó yẹn ni pé the only solution to Nigeria problem is revolution. Ó ní is to sanitize the country in a deep sorrowful way tó yẹ pé ẹni tó bá máa sunkún á sun ẹkún. Ó ní ẹkún máa pọ̀. Ó ní because àwọn kan wà nínú government yẹn tó jẹ́ wípé ó yẹ kó mú wọn jáde kó máa slaughter wọn lọ báyìí. Kó máa wọ ẹ̀yìn wò. Kó máa wọ ẹ̀yìn wò kó jẹ́ pé àwọn guys tó máa ṣiṣẹ́ yẹn wọ́n máa ti wà pa. They will not even see it. Wọ́n dẹ̀ máa kó wọn jáde nínú ilé wọn báyìí. Wọ́n máa wọ́ wọn jáde. Ó ní all this àwọn kí ló ti ń porúkọ ẹ̀ àwọn bandits ìkànkàn àwọn tó ń lọ káwọn èèyàn mọ́ ojú ọ̀nà ojú títì ìtàn kó wọn wọnú gbó lọ. Ó ní who do you think pé wọ́n wà in charge of all these things? Do we think is every normal Nigeria going around? Ó ní gbogbo wọn ló wà l'Aso Rock. Ó ní gbogbo wọn ló wà ní House of Rep. Ó ní if you bring them down, you bring all those people down. Ó ní but Nigeria is too big to get such job done. Nigeria is too big. Only to get such job done, only Nigeria is too big. Only because if it 13 law, I come and compromise. I come and compromise. You know? Ọlọ́run àfitì tóbi ọ̀ ṣáà. Tó ẹ pé Igbo ni Wummi ṣe kínní ìfún Wummi ò ní jẹ́ gbé o. Ò ní jẹ́ gbé o. Tóró jẹ́ Yorùbá ni o.
Ó tiẹ̀ lè jẹ́lé gan gbé. Àti ìyá Mohbad tó ń ṣe rádaràda yẹn, wọ́n á ti sọ̀kò fún àwọn Igbo ẹ̀, ó ń gò nídánwò. Àwọn yẹn máa ti mú sọ́wọ́ face to face. Community àwọn Igbo community ẹgbẹ́ ẹ̀ báyìí, wọ́n á ti mú òkò, wọ́n á sọ fún ìyá Mohbad. Òun náà ni mò ń sọ, mo ní wọ́n á ti mú sọ́wọ́ face to face. Gbogbo tó ń ṣe ìtọ́rọ́ jẹ́ Yorùbá ni Wùmí ṣe ń ṣe nǹkan yìí. Nítorí ọ̀dàlẹ̀ làwọn Yorùbá. Ẹ̀rù kò tó fẹ́ rí dàkúmà jẹ́ Yorùbá ni. Á ti gba bọ̀dì, á ti gbowó. Nǹkan tí mò ń sọ Kò sẹ́ni tí ò ní price Yorùbá. Kò sẹ́ni tí ò ní ọ̀dàlẹ̀ ni wọ́n. Bóyá pa Hausa ni Wùmí ò ní bá wọn dọ́rùn kan ìwò. Wọn kò lè ṣe láyé. Kí ni àwa Yorùbá tẹ́ pa àrí òótọ́ báyìí? Àrí ráìtì àmà ní rọ́ǹkì. Ibi tọ́rọ̀ dé yìí, kéèyàn kọ́ sì máa wà lẹ́yìn Wùmí, kó sì máa wà lẹ́yìn Iyabo. Níbi tọ́rọ̀ dé yìí, ẹ sì máa tún fún bàbá ọlọ́ba. Àwọn èèyàn búrò. Níbi tí kéèsì yìí fojú hàn báyìí ní ìsìn. Mo ti rò ó gbogbo tẹ́lẹ̀ kẹ́ náà mọ̀. Gbogbo tí very dark man ní kàjáde kò wọ́n dín náà yẹn. Wọ́n dín náà yẹn o. Jìgọ́ sáré fò síta. Olóhùn òótọ́ ni. Ìyẹn tó ti ya wèrè. Kò dín náà yẹn. Òótọ́ làwọn wà ní gúrùpù. Ṣé irọ́ wà ní very dark man pa? Ṣé bára wọn ló ti bọ́ síta ni? Ìyábọ̀ náà ò dín náà yẹn. So kílẹ̀ tún ṣì ń gbè lẹ́yìn aburú fún, kílẹ̀ ń sọ́pọ̀tì aburú fún. Ṣé mọ̀ pé very dark man ò tí ì play voice note inú group chat yẹn rárá? Bẹ́ẹ̀ni. Wọn ò ní ẹ̀rí ọkàn báyìí, mi mọ bó ṣe ń sùn bó ṣe ń jí. Ní o ẹranko ni wọ́n mọ́ mí o ẹranko kéèyàn mọ́ fàyè rẹ̀ lẹ̀ fún ọ ni o wọn ò kẹ̀tì láti bàjẹ́ torí pé Ọlọ́run ò dá wọn fún ọ̀nà mímọ́ kankan kò lò wọ́n fún nǹkan kan jaburú lọ. Ṣé èèyàn tí ń wà nílé ọkọ tí ń pín abẹ́ fẹ́ èèyàn 10 mẹ́rin ṣé èèyàn gidi ni? Ẹ̀rí ọkàn wo ló ní? Tó bá lẹ́rìí ọkàn ẹni tó ń sùn tí inú ilé ó yẹ kó lè sọ fún pé àwọn ògbọ́n mi ń ṣe mọ́ torí mo ti ń ṣaburú lẹ́yìn, mo ti ń dalẹ̀ rẹ lẹ́yìn, kò sí nǹkan kan lọ́kàn wọn, wọ́n kàn ń gbé ọkọ̀ òfurufú gbádákì especially tí ẹ pera wọn ní bóyá artist àbí kan ní àwọn gan lọ́ba ayé jẹ́ púpọ̀, àwọn ẹlẹ́rìí lẹ́yìn àwọn olóṣèlú tá a sọ yìí àwọn ni wọ́n mọ̀ ṣe bàbá kẹ̀ tuẹ̀lẹ̀ LMU ní ọ wọlé fẹ́ẹ́ kínní ní ọ wọlé sisi kínní kan ní ọ wọlé àwọn ní ẹsẹ̀ yìí ń tọ́jú òní àwọn lọ́wọ́ dùn. Bẹ́ẹ̀ tí ẹ dìbò ẹ ti wọlé àwọn nìyẹn àwọn nù. Jáàmù àwọn ni àwọn nìkan kò sẹ́ẹ̀rí ọlọ́ọ̀kankan lọ́kàn wọn bí gbogbo ẹ ti á di rádaràda yìí àárín wọn bọ́ táwọn ogun ẹkún wọn mọ̀ pokùnso abẹ́ mọ̀ pé ọba tó jẹ tí lùdú ó kọrin ò ní parẹ́ èyí tó dáa tó bá yé jẹ́ bí Ìyábọ̀ ó kọrin ò ní parun àṣẹ́lẹ̀ làbọ̀ ábà gbogbo tẹ̀sẹ̀ yín ọmọ yín ọ̀gbà àrọ́mọdé ọmọ yín ọ̀gbà sáà tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ kú làkú parun lẹ́sẹ̀ ń wùwà ká bóyá wọ́n ti sọ fún yín pé gbogbo ọ̀ràn yín lẹ́jọ́ tán pátá ilẹ̀ fi lè lọ gba ègún jẹ ilẹ̀ fi lè lọ gbowó àwọn èèyàn tó láwọn dúró sẹ̀ sórí ẹsẹ̀ àwọn lórí justice fún Mohbad àwọn là ń bá níbi mítìnì tí wọ́n ti ń gbowó tọ́lẹ́ nìkan bá wọn parí ìjà àwọn olórí fúyẹ́ bí àpò èlùbọ́ àwọn olòṣì àwọn aláyé ẹlẹ́bù bí ọba buókè ń gbàgbà yín máa ń fọ́n ká ni àwọn aláyé fọ́nká aláyé pẹ̀ka àwọn olòṣì tí nǹkan ń ṣe ẹ má jẹ́ yìí ẹ má bàkú èyí tẹ̀ ń bá lọ yìí ọ̀làbọ̀ a sì ń pariwo fún yín àwọn ọmọ ọ̀kà tí ẹni wọ́n ń sá pamọ́ wọ́n ń gbórí pamọ́ aláàánú èèyàn kú ó ní Ọlọ́run ní ọ̀pá òun kọ́lọ̀ wọn ti pọ́ kọ́fà láàánú lè bá sàn àwọn tí ẹ ń bẹ́ẹ̀ lé Mohbad tí Mohbad ṣàánú fún Mohbad kú wọ́n ní àwọn ò lè sọ̀rọ̀ wọn mọ́ pa wọn àwọn tí ààyè wọn ò wúlò ààyè wọn ò ṣe wá láǹfààní kí ni ìgbésí ayé Wùmí kí ni wíwà láàyè rẹ̀ kí ló wà fún ebi fi ń yọ èkó lẹ́nu ni ebi fi ń ṣiṣẹ́ aburú
lọ ni. bọ́bẹ̀ jẹ́ Wùmí ó kú òlé kò níbo lèyàn ti ṣerú rẹ̀ sẹ́yìn òkìrò kankan tó sẹ́ni ṣé bíbá méjì lèyàn máa bá lọ bí ń tọ́da àbá kan táwa bá wà ní pé àbá kó agbọ́dọ̀ rí ìdájọ́ òdodo torí ká lè kéré òdodo lórí ọmọ ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pààyàn náà bá méjì ní ó ṣeéṣe ká ẹ bá rí ó ṣeéṣe ká ẹ bẹ́kún ó ṣeéṣe ká ẹ bá àdánwò wá rí ẹ wá fẹ́ tẹ́rí pẹ́tẹ́. èèyàn. ẹlẹ́sà lọ Canada tó Tanzania ẹ mọ̀ bọ̀ wálé ṣé ọmọ pọ̀ mọ̀ wọ́n jẹ́ ń bẹ̀ ni gbogbo owó tó gbowó lọ Wùmí ọmọ pọ̀ falẹ̀ sunkún lórí ọmọ àtọ̀sán ọmọ padà wọlé tó wá olórí ibú kọ́ wá gbowó tán kọ́ lẹ́bí òun lọ́daràn ẹ̀rí pọ̀ gangan bàbá kírímínà bàbá pààyàn ni olòsì kan tẹ́yìn rẹ̀ ti kékeré yọmọ lẹ́nu tẹ́yìn rẹ̀ jóná kọ̀ọ̀kan àbọ̀kọ́dọ́ dídí orí ẹ̀rí bí ipò tí adélábù olòsì ìkà olórí burúkú gbogbo kí ló wá bọ́ta fún pílẹ̀ tó ọmọ kan máa bá bẹ ọmọ ìyá ẹ̀ ni abẹ́ẹ̀rí pàwọn èèyàn yìí ti bà ayé jẹ́ ó ti bàjẹ́ o. bí ẹ bá ti á fún ọ lówó báyìí wọ́n ti gbàgbé gbogbo ìgbésí ayé tí wọ́n lò ṣé lórí Lamborghini náà ṣé lórí Lamborghini àbí lórí Prado táì sí sẹ́fúntẹ̀ fọ́bù owó ákí ṣé lórí Prado yìí náà àdúrà ṣé lórí ogún Mohbad yìí náà ìyá wa Abọ́sẹ̀dé ṣé lórí tí wọ́n pè ọ̀ yìí náà ẹ dákun sẹ́kẹ́ kówó sí ni lọ sọ́tò kárẹ́ ní kárí ẹ̀mí fi náà ni tó bá gbé gbogbo àlùmọ́ọ́nì ayé fún yàn tí ọba bá kalẹ̀ ọ wáyé òfò ẹ wá torí ayé lásán torí pé ẹ gun mọ́tò ẹ ralé iṣẹ́ ìṣiṣẹ́ fún ẹ wá ń ba ayé jẹ́ wọ́n wá ń fún yín lówó ẹ wá ń porúkọ bàbá Aloba sábúrú ìrọ́lẹ̀ pa àṣírí yín ti tú àmọ́ pé ẹ ti gbẹ̀bọ̀dẹ̀ ẹ ti gbàbọ̀dẹ̀ ní ìrókò tó bá sì gbàbọ̀dẹ̀ bíbẹ́ là á bẹ́ igi kígi tó bá gbàbọ̀dẹ̀ wọ́n máa ń parun ní láàrin ìlú igi ọ̀sẹ̀ tó bá gbàbọ̀dẹ̀ tó jẹ́ pé máa ń ya ìmọ̀ ń wó lulẹ̀ tí pọmọ ọlọ́mọ ni kèé dáàbò bò wọ́n máa ń bẹ́ ní tégbòtégbò ẹgbẹ́ Wùmí tégbòtégbò ẹgbẹ́ Jùmọ̀kẹ́ tégbòtégbò ẹgbẹ́ wọn dànù ẹjẹ́ Ìyábọ̀ ọmọ ẹ sọ fún pásìrì rẹ ti tú ẹ mọ iye ẹni láti bá ayé rẹ jẹ́ ni Mohbad ló kú sọ́run àwọn tó kú sáyé ti pọ̀ ọ̀pá Naira Marley sáyé ọ̀pá Snoriski sáyé gbogbo tí ń bẹ lábẹ́ Maria ni ó ti pa sáyé ẹ pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn sáyé ẹ wá lẹ́yìn ọmọ ṣe láìfọ̀ ẹ̀yìn lọ ṣe wedding ẹ̀yìn lọ gbọ́ ọmọ tó tó ń jó wo ọwọ́ tẹ́ ẹ fi gbọ́ ọmọ jó òun ẹ padà fi túbá bẹ́ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́ ẹ̀yin ẹni bí ìka yìí ìrókò yín bá bọ̀dẹ̀ Lagos State fẹ́ bẹ́ yín àwọn tí wọ́n tì yín lẹ́yìn pọ́n ní bàbá àwọn náà wọ́n sọ pé àwọn ò sí fún yín mọ́ níjọ́ mélòó òní gbogbo wọn ni wọ́n gé kàbámọ̀ jẹ wọ́n kì bẹ́rù bẹ́nu wọ́n sì máa sunkún ẹ̀yin olórí burúkú ọ̀bàyè jẹ́ yìí ẹ wá gbọ́dọ̀ sọ̀rọ̀ lù yìí o ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ torí ipá wo ló kọ ni ìwọ̀nba tá a ní kò sì bàjẹ́ èyí tàn bàbá wa ní kò bàjẹ́ ibi tí bí bàbá wa sí àwa tó bẹ́ẹ̀ ṣe ẹ̀yin tẹ̀ tún lè bàbá yín sí ẹ̀yin olórí ibú yìí gbogbo tí a fi yín mọ̀ kò sí ẹ̀tẹ́ ẹ̀ mọ̀ ẹ̀yin olórí burúkú aṣẹ́wó olóṣó àwọn alábẹ́ yìí wọn nílé bàbá omi ọmọ bàbá tóbi ebi ọ̀sẹ̀sẹ̀ wọn bàbá Wùmí jáde ni Kàrímọ́ níjọ́ tẹ́ ẹ ti rí tó ti júwèé lé bàbá rẹ̀ àtọ́ka sí rẹ̀ wo lẹ rí ní ìran tó ti jáde àtẹ̀gbọ́n àtàbúrò tí ẹ ń bẹ́ẹ̀ lu èbù wọ́n jọ ń sòsì mẹ́lẹ́yà ni ìrankíran ni ẹ ti bí. ó tún wá mú yọ̀ọ́dọ̀ wọ́n wà jọ sórí burúkú wọ́n wà lé wọn pa ọmọ ọlọ́mọ tán wọ́n wà ń sá kí wọ́n sáré ìlú èbó olórí ibú tiẹ̀ náà fẹ́ gbé Wùmí jápa ń gbà ebó náà rí ṣe ni
rí pàṣẹ tí báyìí àti ìpìlẹ̀ àṣẹ́tẹ̀ tó ń ṣe lọ ẹ ṣe lórí asán ni lórí asán lórí òfo gbogbo ìrìn kọ́ ọmọ ọlọ́mọ fún ẹ wá pátá wọn ní ká ẹ wá jẹ́wọ́ ń tẹ́ ẹ fi pa olórí burúkú ẹ wá ń sáré pa mẹ́ẹ̀ ń sáré ibà bẹ́nu àwọn tí wọ́n pàṣẹ tọmọtọmọ wọ́n ń tẹ̀lé yín lẹ́yìn wọ́n ṣe mọ̀mọ́ rere mọ̀mọ́ kẹ̀ ìwọ́n tó fogó rẹ̀ ẹ sábẹ́ Ìyábọ̀ ògo rẹ̀ ń tẹ̀lé kí pé bí òsì rẹ̀ kò sọ́nà ó ti sọ pé Ìyábọ̀ lọ́lọ́run rẹ̀ nìyẹn Ọlọ́run dẹ̀ máa fà yín yọ dànù ẹ̀yin idiot nonsense ẹ̀yin olórí burúkú ẹ̀yin ọ̀bàyéjẹ́ ẹ̀gùn prado ẹ̀gùn gbogbo ẹ̀ náà ẹ̀ ń dáràn ni ẹ máa fi ológun lọ wọ́n máa kú dànù kógun lákàyé ọmọ fẹ́ràn wèrè yìí lẹ́ẹ̀lẹ́ kí wọ́n máa ti lẹ́rọ kó wọ́n máa dọ́kọ́ wọ́n máa lọ ilé wọ́n máa délé wọ́n máa lo àjò wọ́n máa débẹ̀ ṣùgbọ́n gbogbo orí tẹ́ẹ̀bà kó bá Ìyábọ̀ orí náà ní wọ plane jump torí adájẹ ní bá kú bọ́ ẹ bá dá wà nú ọkọ̀ ẹ ṣòfò dànù àwọn orí kan ní máa ń ṣe ní máa ń fàdánwò sórí mi ẹ rúbọ fẹ́ lòmí ẹ máa wò pé sọ nìkan ni bẹ́ẹ̀ bá wíjọ ojúmọ́ ogun rẹ̀ lé sí ni ó sì lówó ogun tí wọ́n ti dá sí lọ́rùn nǹkan ogun ara ìyá àti bàbá ogun ẹ̀ṣẹ̀ àìmọ̀dí ẹbí ẹ̀ṣẹ̀ kan làwọn èyí ń dálẹ̀ yìí kéèyàn rẹ ni ó pààyàn kọ́ máa tẹ̀lé ìgbà tẹ́gùn náà bá bẹ̀rẹ̀ sí ní jà wọ́n wà á máa ní kọ́ lọ wẹ̀wí odò olórí ibú yóò sọ pásítọ̀ lẹ́nu yóò sọ babaláwo lẹ́nu. ẹ̀ẹ́dìfá fún ẹ̀ẹ́dìfá ọ̀rọ̀ ọ̀run ẹ̀ẹ́dìfá ọ̀sẹ̀ olórí burúkú orí rẹ̀ ọ̀wà máa burú sí olórí burúkú ọ̀tàtúbọ̀tán wọn ò lè wúlò wọ́n pààyàn lẹ́gbẹ̀ẹ́ yín ẹ̀yìn yọ̀ lónìí sẹ́ẹ̀mọ̀ bá ìsùnkún rẹ̀ lọ́la àbí ta ní sọ fún yín pẹ̀ ní gbẹ̀san ẹ̀yin olórí burúkú déédéé yìí ẹ̀yin ìka yìí àwa tá àwa ọmọ Mohbad tá a pín inú ogún ọwọ́ Mohbad òun ni Wùmí ọmọ wákì níyàbọ̀ ọmọ wákì ànáńká sí yín padà fún yín nàìjà lájọ wọn tó bá tún tì yín lẹ́yìn àwọn tó gbé wọn síta á tó pariwo bá a bá lówó tá a sì lẹ́sẹ̀ àwa sì lẹ́nu á fẹnu wa pariwo fún àti òsínlẹ̀ yìí pé ẹ gbà wá ẹ ti bá bí ìjẹ́ náà kò sódodo mọ́ irọ́ ló kù ọmọ kan gbọ́dọ̀ bọ́ takọ́ lẹ́nu bàbá òun gbọ́rọ̀ bẹ́ẹ̀ rí fẹ̀rọ̀ tí wù mí dọ́mọ ìyá rẹ̀ olórí burúkú wọ́n fọwọ́ gẹ́gẹ́ bọ̀ wọ́n lẹ́nu ni wọ́n sì dìdàkudà wọ́n á di wèrè wọ́n á máa gbé nǹkan míì wá bàbá lọ sí ọmọ rẹ̀ ìmọ̀ pẹ́lẹ́ bá rẹ̀ wọn ò bá gbé wá kọ́ ọmọ jẹ́ díẹ̀díẹ̀ wọ́n búlì Mohbad wá sọ bí Mohbad kú sí àwọn ọ̀bọ ọlẹ́ẹ̀búlì rẹ̀ ọmọ yẹn yìí o sọ bí ó kú sí bóyá lè Naira Marley ló kú sí bóyá Títì ló kú sí bóyá bíi Samulari ti lọ bá lórí kẹ̀kẹ́ bóyá bẹ́ẹ̀ ló kú sí. ìyẹn gbogbo ló yà èèyàn kúlé wọ́n lọ mú yàn ta ọ̀rọ̀ ìlú yìí ọlọ́wọ́ tòṣe àwọn tí bẹ́ẹ̀ náà láàmú bẹ́ẹ̀ni bá ń ṣèwúre tí mò ń ṣàdúrà orí wọn náà mò ń dà kọ ohun tó pa wọ́n pọ̀ tí a fi ń bá wọn ṣiṣẹ́ kọ́nà ń tú wọn ta ń gbà kó jẹ́ káyé orí wọn káà tí ẹ wà ní ibà. Àjẹ́ kí wọ́n fi bẹ́ẹ̀rò jẹ. Lórí òdèdè ẹsẹ mọmídé tọ́lá àwọn ọba yẹjẹ àárín wọn láàyè tó sọ̀hún tó sì ké ẹsọ ẹdáwọ́ sí aburú dúró bẹ́ẹ̀ bá lẹ tó indọsírì ṣe ni àwọn ọmọ mi ń bọ̀ lẹ́yìn ẹ̀yin ń bà á jẹ́ ni ẹ̀yin tẹ́ ìfẹ́ kígi tútù orúwé yìí ẹ ìfẹ́ kígi tútù orúwé ẹ lẹ wà tegbòtegbò ní ẹ̀yin ẹni ibi kí lè pọmọ lọ́mọ fún ẹ̀rí pọ̀ lọ́fẹ́ bá yín dùn lọ́fẹ́ bá yín gba bẹ́ẹ̀tì
ṣe fíìmù ìrírò èmi etí ẹ wo fíìmù náà tẹ́lẹ̀ mélòó mò ń wò ẹ̀sà ni fíìmù tí mò ń wò kìí sàn fíìmù olóṣó. àwọn ọ̀bàyéjẹ́ tí ń kọ̀rọ̀pì ọmọ níbẹ̀ yìí ṣe wedding lọ́nà 9 sáwọn yòókù ò ní í ṣe fọ́mọ ni ẹ mọ̀ gbà mí. ọmọ tá ẹ wá ṣe wedding fún ọ̀hún dà ọ̀run rẹ̀ nu bí go Pepsi ọrùn ọmọ òun nù bí go Martina bẹ́ẹ̀yàn bá rẹwà dáadáa kò ní kọ́mọ lọ́nà kó lóun ọ̀fẹ́ tí wọn bá lọ fi sọ fàfà wúsá ta ní ọ̀fẹ́ ọmọ mi ò gbọ́dọ̀ mú wá tọrùn rẹ̀ rí bí ọrùn àgùnfọn sáfẹ́ mọ̀ kọ̀rọ̀pì àwọn ọmọ àwa là ń bẹ́ẹ̀ àwa nìkan rí ẹ̀rí bí ẹ bá yé eyín dé á sọ̀tàn yín fọmọ Tanzania á sọ̀tàn yín fọ̀rọ̀ ọmọdé ọmọ yín mo kú jẹ́rìí ilẹ̀ Yorùbá náà lẹ̀ ń gbé bọ̀ láìpẹ́ àti ìyá àtọmọ ẹ padà yíwọ́ mọ́tò ẹgbẹ́ á júwe yín bẹ́ẹ̀ ti ṣe lẹ́kọ̀ọ́ ẹ̀yin ẹni bì í ẹ̀yin wá wò pé lọ fírì á fi yín lẹ̀ níbo ni ó ti ń ṣerú ẹ̀ àwọn ẹ̀dá kan lè bàbá tó ti bá wà lọ́mọ ọmọ ajagun tí ṣẹ́gun làwa àdáwọlé kan rí kásà ṣètì tọ́ra láṣẹ tán aláṣẹ parí náà bàbá tó bí wa lọ́mọ. àwọn bíbù yẹn ò dáa. àwọn olórí ibú wọ́n ti bà ayé jẹ́ wọ́n dẹ̀ wá sá pamọ́ wọ́n wá ń pera wọn lórí fóònù fún fọrẹ́sì tán ní ká ẹ ṣe ẹsẹ̀ fún wa ẹ ṣàlàyé fóònù Mohbad ẹ wo iye èèyàn tó pé ẹ wo ẹni ó pe Wùmí ń jọun ẹ wo ẹni àdúrà bá sọ̀rọ̀ ẹ lọ sórí símù wọn ẹ lọ gbogbo bí o ti ń lo fóònù láti jọ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ títí tí wọ́n fi lọ sọ ẹ jẹ́ àmọ́ ẹ jẹ́ àmẹ́ni wọ́n pè pé tó a ti délé o tó ní ẹ fi kí ìsílẹ̀kùn ẹ bọ́ sábẹ́ bẹ́ẹ̀dì ẹ bọ́ sínú wọdúrópù ẹ tilẹ̀kùn pa ẹ mú kí ìpamọ́ ó ń lé délé kò rí kí ìtí ẹ sílẹ̀kùn ọmọ sì ti ṣe wàhálà ó ti kọrin ó wọ ṣòkòtò bíláàkì ó wọ tọ́ọ̀pù wáìtì ó lo kírọ́ọ̀sì chéènì báyìí ọmọ yẹn ó ti ṣiṣẹ́ tí gbogbo àwọn olórí ibú yìí ọ̀jẹ̀ ẹ sì délé ẹlẹ́ẹ̀láyè méjì ẹ rí fọ́tò wọn yà ẹ délé ẹlẹ́ẹ̀mọ́ tọ́pa ẹni yẹ kọ̀dísàn ni ẹ tó ní. ìyọ́yọ́. wọn ò tún lè gbé lọ sípítà kó tó dákẹ́. ìgbà tẹ̀tẹ̀ délé tẹ bá àlejò méjì náà lè pọlọ́pàá. torí kò yé mi. ẹ bá àlejò tí ọ bẹ́ẹ̀ ní Wùmí náà lálẹ́ Wùmí lẹ́yọ̀ kan tí ẹ ń pè méjì Wùmí ṣé kò ní sanwó kínní yẹn ni ṣùgbọ́n tí mo mọ̀ nígbà tó bá wà lábẹ́ bẹ́ẹ̀dì àbínú wọdúrópù èèyàn lè mọ̀ọ́mọ̀ o kọ́lọ́mọ́jì àṣàgbákò ni o kọ́lọ́mọ́jì àṣàgbákò ni bóyá àwọn yẹn ló ti fún ní kọ́kọ́rọ́ ilé àwọn ti ṣílẹ̀kùn wọ́n ti bìyànjì nù ilé wọ́n ti wà nù ilé ó dé nǹkan sùn lórí bẹ́ẹ̀dì ọkàn dìde ni ọkàn di kìtìkìtì katakata bí apáta tí òkú tó ń gbà tí ń pariwo Wùmí dàrọ́sà àdúrà finishing working wọ́n parí iṣẹ́ kò kú tánú mọ́tò ẹ ló ti kú arókù tí ń mirùn ọyọlọ bóyá ń gbà wọn ànọ́ọ̀sì tán rí pọ́n gbàjẹ tán ní kúkú wá fún lọ́rùn ti bẹ́ǹdì láti bẹ̀ wọ́n tó gbére bí wọ́n náà lọ sí ó yí Elédùmarè ó yí ọba tó dáyé wọn bẹ́ẹ̀ ti pa báyé tiyín náà ó ti pa lúbúlúbú nù bẹ́yìn náà ó ti kú nù bẹ́ẹ̀ ti pọmọ ọlọ́mọ bí gbogbo yín ó ti kú pa ìmọ̀dínù ká tó bí Ọlọ́run ti ṣe solúsàn sí ìyá tí rójú tù látòrí ọmọ lórí ìyá lórí bàbá tọ̀hún bàbá alágbádá yẹbùkẹ́ bàbá alágbádá yẹbùkẹ́ ọmọ fẹ́ kẹjọ yín ọmọ fi mú jọ yín ọmọ fẹsẹ̀ jọ yín wọ́n ṣe bí mọ́sùn ewúrẹ́ tí lọ yàsó àgùntàn tàlà bímọ fún talọmọjọ ó yẹ Elédùmarè o gbogbo ẹ̀ ni ó tù bó ti yí Ọlọ́run ló yí ẹ̀yin tẹ́ ẹ ṣe pé
ẹ̀yin lẹ ṣe ẹ mọ̀ lọ́kàn yín fẹ́yìn lẹ ń bẹ́ẹ̀ ẹ̀yin lẹ wà ní òrò ìtọ́ ẹ̀fọ́ fúnfẹ́rẹ̀ Wùmí lẹ ní ọmọ fún ta finish your job I will cover up wá cover gbogbo ẹ̀ kò sẹ́ni tí ó gbọ́ nǹkan kan ẹ wá kọ́fà àṣírí ń tú sẹ́ẹ̀sà ìmọ̀pọ́lọ̀ ti dé ni kẹ́ẹ̀rẹ́ gbogbo aṣọ tí ń tà ní kọ́tà lẹ́kọ̀ọ́ kò bu àṣírí tó wà nílẹ̀ yẹ ti já òhò àtọ́bá àtúnjọyè àtọ́lọ́sọ̀ọ́nù yín ẹ ti rìn òhò very dark man lẹ́ẹ̀ máa mọ̀ kọ́lọ̀ ń bá mi gùn lẹ́mìí kọ́mọ́jì ọ̀sáìsàn kọ́mọ́jì orí kú kọ́mọ́jì ọ̀pàdé àgbákò bí wọ́n bá gbìmọ̀ òtẹ̀ lórí rẹ̀ kí wọ́n máa forí ara wọn rú ni gbogbo plan tí wọ́n lè máa ní fún very dark man kọ́ máa níṣẹ́gun lórí wọn kó borí gbogbo wọn látòkèdélẹ̀ kó borí oṣoonú wọn kó borí àjẹ́ inú wọn kó borí ọ̀bàyéjẹ́ inú wọn kó borí olóṣèlú inú wọn kó borí gbogbo wọn Ọlọ́run lu ọmọ wọn wá tún nǹkan ṣe ni Ọlọ́run fẹ́ fi ọmọ ṣàánú wa gbogbo ẹ̀yin babaláwo ẹ máa rúbọ fún ẹ máa gbàdúrà fún gbogbo Ọlọ́run fẹ́ fi ṣe ìwòsàn díẹ̀ fún wa ní Nàìjíríà ó fẹ́ fi gbà wá là tó o bá gbà á ní olùgbàlà rẹ ó sì lè mú ní aláfọ̀rọ̀lọ rẹ pé ẹni tí ẹ ṣàbòsí ni ẹ lè sọ̀rọ̀ fún láàárọ̀ kó yípo lálẹ́ kìí ṣe bí àwọn olórí ibú àwọn atọrọjẹ àwọn òṣèkà tẹsẹ̀ mọ́rin àwọn torí mídíà wọ́n gba gift wọ́n gba láyọ̀ wọ́n gbowó ìpadàbọ̀ rẹ̀ bàbá Aloba ló ṣe tí ọ̀dà là ń gbọ́ lẹ́nu wọn àwọn aláyé ebú ṣé ìyá máa bímọ rẹ̀ tọ́kọ́ jẹ̀bi ni ṣé ẹ gbọ́ pọ́rọ́ lágbo pa ni ṣé ẹ gbọ́ pé láti jó ti bí orí fọ́rí ni àbí sọ́bí ní síkìlà ni ẹ sọ fún wa ó bí ó pé ìgbó ó pé lólórí ibú yín yìí ń wá kí tẹ́ ẹ rí pé ọmọ yìí tọkùnrin bóò ni bàbá rẹ̀ ṣe á jẹ̀bi lọ́wọ́ wọn kò yé mi ní o wọ́n wàá gbowó ẹ̀yìn tán bí ìbọ̀dọ̀ òsì kan torí rẹ̀ rí rigidi bí ẹ̀yìn tí fi àtijọ́ wọ́n wàá gbowó táwọn àbọ̀ta bàbá she's not do right thing ṣé bàbá lọ adájọ́ bàbá lọ́ọ̀yà ṣé bàbá lágbára ni kí ni bàbá lẹ́sẹ̀ gbogbo ìgbà la ń ṣàdúrà fún bàbá pé àwọn tí gbàbọ̀dé fún yàn tí wọ́n wá kí yàn lé tí wọ́n lọ tọ́tẹ́ ní bí ó wọlé má jẹ́ wọ́n mọ̀nà bí Aloba wà má jẹ́ wọ́n mọ̀nà bàbá jòsí má jẹ́ wọ́n mọ̀nà ọdún ẹ̀ àwọn olórí ibú yìí kí wọn ò lè ṣe bí ẹ bá gbowó tán àwọn ọ̀bàyé jẹ́ wọ́n jẹjẹjẹ wọ́n mu ètò kọ́lékọ́lé ètò ọ̀rọ̀kọ̀rọ̀kọ̀ èyí tí ń jẹ wọn mọ nínú oyún tí ń jẹ àwọn òkú tó lóun ń jẹ wọn mọ ń bẹ nù wọn kọ́ mú rọ̀rọ̀ lọ ti bàbá lẹ́yìn àìpẹ́ rẹ̀ báyìí wọ́n yíwọ́ ẹ̀gbẹ́ ni wọ́n ní bàbá ọ̀fà wọn lówó ọkọ̀ wọ́n bá ń sorí burúkú àwọn yẹn ní ń wá justice nígbà pé tí wọ́n bá tàn bá ń wájú ṣe òun làwọn náà ń ṣe é kún ìgbà wọn rí pọ́gà iléeṣẹ́ ti dìdàkudà wọ́n rí pátírì ìró ti di nǹkan míì àwọn náà jẹ́ ìrẹ̀ ní sírẹ́ẹ̀tì kí la gbé kí la jù ẹ sì lẹ́ẹ̀ bímọ Ọlọ́run ò ní dùn yín lẹ́san yóò ṣẹ̀san fún yín ní bọ́ńdù ẹ gbà ní dọ́sìn ẹ̀yin olòṣì ọ̀bàyéjẹ́ obìnrin yìí ẹ̀yin ẹni bí ọkùnrin sọ̀pọ́ọ̀tì ọkùnrin lèmi gbọ́ èmi ọmọkùnrin bó kọ́lẹ̀ lórí social media ọmọ fọkọ́lẹ́mọ ọlọ́mọ kiri ọkùnrin dúró tọkùnrin ni àwọn ọkùnrin ẹlẹ́lẹ́yà kan ń bẹ kàkà táwọn ṣèyún wọ́n ń fọmú ọlọ́mú kí ni wọ́n mọ̀ sídìí pátá rẹ̀ sídìí rẹ̀ hàn mí sákùnrin lẹ́yún sákùnrin làwọn ẹ̀yún wọn sọpọ́ọ̀tì bàbá wọn sọpọ́ọ̀tì okòsóbò ni à ń ṣe àwọn olórí burúkú àbàyè jẹ́ àwọn ọkùnrin tí wọn ò tọ́lé. Ẹ wo Ọlọ́run ṣètọ́dà a máa rí yín bá o. Ó sì wẹ̀ ní dààmú iṣẹ́ yóò ní kọjú ìjàdá lágbára ránṣẹ́ ọmọ gbogbo wa láṣẹ.
ṣàṣeyọrí torí ká ṣàṣeyọrí ní ìdùnnú mi òun ni proud Nàìjíríà òun ní jókòó tí ní fọkànbalẹ̀ wa ká ṣe àṣeyọrí àìwá àkálàṣe tìkú sẹ́ á tún máa wọ ṣòkò. ọgá àbọ̀kọ́tò á tún sọ́tọ̀ bí á kẹsẹ̀ bọ́ níbi tó ti ṣe é wọ̀ ẹ̀yin kẹ̀ gbogbo yín lẹ máa go down gbogbo yín lẹ máa dẹni àná gbogbo yín la ti fa lẹ́tà yín ya gbogbo ẹ̀yin ẹni bí á ti mọ̀ yín all the Iyabo group gbogbo yín la mọ̀ ẹ mọ́ ṣẹ̀ṣẹ̀ wá sórí ayélujára á mọ̀ yín ẹni tí ń perí wa láì dá ọ́ á mọ̀ yín ó á mọ̀ yín àdá yín mọ́ ó gbogbo ẹ̀yin tẹ̀ ń porí Aloba láì dá gbogbo yín lẹ̀ ó fara dẹ́ka. Yọ̀yọ̀ ṣe yàrá yọ̀yọ̀ tíátíá kẹ́mi ológun yọ̀yọ̀ tíátíá fáńgẹ́lù kìsẹ̀sì yọ̀yọ̀ tó ó dùn bàjẹ́ yọ̀yọ̀ dùn ẹ̀mí yín máa gùn nǹkan oníṣẹ́ mi yín ẹ̀rí fi rú ẹ̀gbà àwọn abiyamọ rè kò ń ṣe ìyá Mohbad tó ní Wùmí lu ọmọ òun pa kò kún pa olójì oníwùmí mi ò dà ẹ́ Wùmí mi ò dà ẹ́ o Wùmí mi ò dà torí ẹ ni mo ṣe é ṣe o ìyá Mohbad mo tún gbọ́ voice note kan lórí wọn bí tó sọ pé o mọ̀ ọ́ mọ̀ pé o sọ pé bàbá kọ́ ló bí Mohbad nítorí o fẹ́ kí bàbá lè padà lẹ́yìn Wùmí ìyá Mohbad ayé ẹ̀ ti bàjẹ́ o kí ọ ẹni tó bí wọn fún kọ́ lè padà lẹ́yìn ẹni tó pa ẹ́ lọ́mọ olóòmọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ ni oníjẹ ló ń gbè àbínú ayé tá a wà yìí kọ́ àbílẹ̀ ayé tá a wà yìí kọ́ àbáyé mi la wà ní ẹ máa gbà mí ará àdúgbò ẹ máa gbà mí kí ìyá Mohbad máa ní òun mọ̀ ọmọ ń purọ́ mọ́ ọkọ ẹni tóun bímọ fún nítorí òun fẹ́ ṣèfì Wùmí ni òun ṣe sọ pé bàbá kọ́ ló bí Mohbad. nǹkan tẹ́ pé ní WhatsApp group yẹn ló ti kọ́kọ́ sọ. inú WhatsApp group yẹn ló ti kọ́kọ́ sọ. kábíyèsí Ọlọ́run nígbà wọn sì ní ilé eré Yorùbá bá ní kò possible. wàláì. inú WhatsApp group yẹn ló ti kọ́kọ́ sọ inú WhatsApp group yẹn. You see? Ó tún là lọ́dọ̀ bàbá lórí kọ́ lọ gún pa ìyá Mohbad ṣé ní gbogbo ìta bá fẹ́ rojú òtún ọ̀rọ̀ pẹ̀ pé Nàìjíríà yìí náà ni ìyá Mohbad ló yẹ kọ́kọ́ kàn fún ìyá Mohbad lásán kéèsì máa close amaransa tó bá fún ìyá Mohbad lásán. wọ́n kọ́ wà ní detention fún oṣù kan kọ́ máa fi ìgbà tí. á jẹ́wọ́. o. ìyá Mohbad lásán ti tó tó bá fẹ́ ṣòro kọ́kọ́ mú ìyá Mohbad kọ́ ti wọ́n mú ìyá Mohbad tó bá mú ìyá Mohbad ó máa kọ́ gbà yọ gan ni. ó bá sọ gbogbo ẹ̀. tí ìyá bá dùn ẹ gbogbo nǹkan tó sọ yẹn is that not even implicating ẹ̀wù mọ̀ọ́mọ̀ sàn torí ẹ̀yìn máa jìn bàbá ló ní kọ́ gun pa ẹ̀yìn máa jìn ọmọ tó bí nínú òbú ẹ kú ọmọ tó gbé fóṣù mẹ́sàn-án kú ó wá ń sọ kọ́tàkàtà kó tiẹ̀ máa bá bàbá ọmọ ẹja gan-an sọ̀rọ̀ nìyẹn. Òdìdí ọmọ kú láì jẹ́ ẹdìyẹ ṣé ẹdìyẹ olúwẹ̀gàn á rìn kó léyìn òní wá. àbí. ẹdìyẹ lásán o akọrin kó lé èèyàn ní wá nígbà tí lédè ti ṣú tó ẹ̀ka ẹdìyẹ darí padà wálé ẹdì òdẹ ní ọgbọdọ àníwá lọ bá ìyá lágbájá àti ìyá tẹmẹdù pé tó máa rẹdìyẹ o à ń bèlè tà sí ọmọ dídí ọmọ ògo. màrínù ìtìyà Mohbad yìí o. àkókò yẹn ṣáà lọ tá ẹ ó dẹ̀ kọ́ mọ́ lẹ̀ fún bàbá yìí ni o ìwọ ló kọ́ mọ́ fúnra rẹ̀ ló sọ pé òfin bàbá kọ́ ló sọ o fúnra rẹ̀ ló ní lébọ̀ òun lọ gbóúnjẹ fún lébọ̀ wá ń bọ̀ tà wá rúrù máyà nínú lébọ̀ oníyàwó yìí ò sí ní olóńlọ ń gbóúnjẹ fún nínú yàrá wá rúrù máyà. èèyàn lọ mọ gbóúnjẹ fún lébọ̀ ṣàìmọ̀ pẹ̀lú Wùmí nìyá Mohbad yẹ̀dí pẹ́ mọ́kọ́ títì ẹlẹ́lẹ́yà òbí kéèyàn oró sọ kó ló ń lọ gbọ́ ẹsẹ̀ tiẹ̀ rí gbogbo àwọn àṣà wa yìí ń bo ló ń lọ ná
kéèyàn ó ṣe ara lẹ̀ tí ó lọ máa báyàwó yàwó bọ́kọ ọlọ́kọ kọ́kọ ọlọ́kọ máa bọ̀ ní ìsìn kéèyàn wá róró máa yà kí ni téèyàn fi ìpè kó ṣe fóun láti ẹ̀ tó pẹ́ kọ́ lọ máa wo tí fi yàrá kejì ẹ̀yin obìnrin tẹ́ ẹ ti ṣerú rẹ̀ ayé asánlẹ̀ wá ayé òfo bó ni wọn ò ṣe ní fìlọ̀kulọ̀ wọn lẹ́ni orí bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ ní ọbẹ̀ ní sẹ́kísẹ́ jẹ́ bó ni lẹ́bù ò ṣe ní fi nǹkan lọ ipò mú owó káfíńtà tó fi ń lọ bọ́gà dídé dáńfó òun gbóúnjẹ lọ yàrá níbo náà ti ṣe gbogbo eléyìí náà. yóò yẹ wọ́n bẹ̀rẹ̀. ọlọ́mọjà yóò dẹ̀wò fọ́mọ mi ọkùnrin o. ara pa bàtà yóò pa jẹun etí rẹ̀ òjò pẹ́ ni ọlọ́mọ kò pọ́n lé. níbo Ṣàngó ti payín dànù oṣù òjò láwa yìí Nàìjíríà rọ̀jò lọ́tọ̀sán wọ́n ti bọ́ ti ju wọ́n ti mìgì bí ọba jí ọgbọ̀n gbogbo. wọn ní bàbá mi ò mú balẹ̀ àwọn olórí burúkú àbàyéjẹ́ gbogbo àtòrí ipá àgbàgbé àṣà abẹ́ ìríyàn jẹ́ ní kí n bímọ kọ́mọ mi ọkùnrin wá ní mọ́mì dádì wọ́n ti mọ́rú ẹ̀ àti sọrúkọ àátò lẹ́mì ṣe níbo ta ló sọ ọkọ òní bá ń dá fáfáà. ọ̀sẹ̀ tí wọ́n fẹ́ sọmọ náà lórúkọ tún fún ní abdulhamid àbí kí ló pè. liam abdulhamid liam níbo ló ti papọ̀ mọ́ra wọn. bàbá mi wọ́n ní orúkọ ti tọ́ orúkọ ààyè kò sáyè mọ́ àbí bọ́ọ̀lì. bàbá níbo lẹ wà ọlọ́run aláàánú mi o kábíyèsí Elédùmarè ọba tí ń fi nílẹ̀ tí ń jẹ́ èèyàn ṣẹ̀sín òun ló fi Wùmí ládòní ọba ní ẹ̀sìn rẹ̀ mọ́nú kúlà ni èèwọ̀ ti wulẹ̀ èèwọ̀ ti wà lára ọmọ èèwọ̀ ó ti wà lára ọmọ ẹ gbé bí ọmọ fún bàbá ọmọ ẹ gbé orúkọ fún bàbá ọmọ. níbo lọmọ ọ̀hún wà ń bọ̀ ta ní gbé ọdún ni ẹ ti fi kàn ẹbí mọ nílé ọ̀nlẹ ẹ wá ń tọ́ nílé ọ̀nlẹ ẹ tún wá lọ́lé ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ kìí sọ nílé tí yín Ọlọ́run ní jẹ́ yín ọgbà kìí ṣe irú yín o. ọmọ nílé náà ọkùnkùn yọjú ẹ. náà ẹ tún wá dúró lórí pírọ́pátì rẹ̀ dòní ẹni kò sí nǹkan kan tẹ́nì kò bí yín sẹ́yìn ọmọ pé bàbá kọ̀tà aláàbí yín ọba tó dá yóò wọ̀rùn òbí yín ni yóò bí yín kò ní ṣàì bí yín ebi ní bí yín yìí lónìí nígbà tí ẹ ń sẹ́pẹ̀ tí gbogbo abiyamọ tí ẹ ń sọ̀rọ̀ níjọ́ ní ebi ẹ rò pé kò ní í ṣe ni ebi ló ti rọra ń ṣe lónìí yìí gbogbo ẹgbẹ́ tí ẹ ti sẹ́bò ní sáláì sẹ́mọ yín la àṣírí yín ọmọ tú ni ó kọ́ tán lẹ̀ bó o. nígbà tí ìyẹn tiẹ̀ wá lánàá tó ní àbí àjẹta ni tó ní màmá òun sọ fóun pé fámílì òun ni Wùmí mo ní ibo la bá yàrá jábá. tí sórílẹ̀-èdè yìí nìyẹn o ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín téèyàn bá pe ẹ̀gbẹ́ ẹ̀ ní ìsìn pé wọ́n mú mi mo wà ní station ibì kan tẹ́gbẹ́ èèyàn bá débẹ̀ ọmọ ìyá ọmọ bàbá tó bá jẹ́ pàdé àwọn àṣebàjẹ́ òun ìtí ó sọ ni pé kí la fẹ́ ṣe sí ní ìsìn ọ̀gá yìí ní ìsìn èèyàn mi ni yóò gbàgbé ìwọ tó jẹ́ bí rẹ o wọ́n ti bàálù ìjẹ́ o ẹ wò ẹni ní kó lóun mọ́ fọ́ ní wíkẹ̀ lágbára àlówó àtúwá ní sọ̀rọ̀ pé kí lẹ fi pa wá lọ́mọ ń bo ní ẹ ti ń ṣerú rẹ̀ èèyàn mélòó lẹ fẹ́ kọ́ ẹ̀yin gan tẹ́ ẹ jẹ́ láburú mélòó nù yín láti rí mú ẹ̀yin ọ̀bàyéjẹ́ ẹ̀yin tẹ́ ẹ wọlé ọlá tẹ́ ẹ sọ lédà ọ̀rọ̀ tẹ́ ẹ mọ́mọ́ ológo tẹ́ ẹ pa tẹ́ ẹ fi gbé ọ̀rìn gbé kí níwìn tẹ́ ẹ gbé yòó kalẹ̀ pé torí rẹ̀ ni wọ́n èpè èèyàn gidi. irọ́ o ẹ lè lọ lọ́fẹ̀ẹ́ o
fàbẹ́ bímọ tá a bá tiẹ̀ ló ti gbàgbé tọ́rọ́ ti pẹ́ bọ́ bá wá gbàgbé kò sáàní gbàgbé fọ́tò gbòó lóyún kò lè gbàgbé ẹjọ́ tí ń rọbí kálukú ló máa rántí ọjọ́ tó bímọ kọ̀ọ̀kan ó ṣe wá bá bàbá Aloba rò pé bí wọ́n ṣe tọ́ tiẹ̀ lòun náà ṣe tọ́ tiẹ̀ fúnra rẹ̀ bàbá lọ́tàn ọmọ rẹ̀ fúnra rẹ̀ ọwọ́ á dúró sórí kò sí nǹkan kan sẹ́ẹ̀ sáàmù ẹ bá ń bẹ́ o máa bọ̀ wálé o ẹ bá ń bẹ́ níbi tí bá ti gbọ́ o mọ́jì ọ̀sẹ̀sẹ̀ di 1/3 o máa bọ̀ wálé lẹ́rọ̀ fọmọ́lẹ̀ fún ìyàkọ rẹ o bọ́ ọ̀bá sí láyé aláyé ọ̀sáyé o tọ́wọ́ òfin bá tó ọmọ ọ̀tọ́jú ọmọ ẹ o máa bọ̀ wálé àwọn pàwí ẹ̀ sápamọ́ wọ́n máa fẹ̀wìn wọ́n máa ṣe gbàgbà wọ́n máa bí èpọ́n nìkan lọ́lọ́run gbáyé fún ni kò sí nǹkan kan ẹ ṣe DNA tọ́nà 4 ẹnu ẹ̀ lẹ́wà bí ó mú yẹ́sì bí ó mú yẹ́sì ẹnu ẹ̀ lẹ́wà àwa láti ìlẹ́yìn lẹ́yìn tí ń sá lọ ẹ̀yin lẹ́sìn lẹ́ẹ̀lẹ́ gbogbo wa kúrò Nàìjíríà yìí ẹ̀ tún láwọn ará òkè òkun níbo lẹ wá fẹ́ lé àlọ́sá ẹ lè dáyé gbé ni tọrọ ni sísì ní sá ẹ lè dáyé gbé ebi torí pọ́lọ̀ ń fún àwa náà sẹ́gbẹ̀ẹ́ yín lẹ́sẹ̀ wò pé ẹ̀mọ̀ rí ajẹ ẹ tún rí ajẹ títí ẹ tún lẹ́mọ̀ rí ata ẹ rí ata tán ẹ tún ní àmọ̀ rẹ́ wọn dànù ọlọ́run wá dé ẹ wá ń sáàkì ẹ mọ̀ buhari ẹ bá ń bẹ̀ wọ́n bọ́ bá yá ní ìsìn bọ́yá lọ́nà ìbílẹ̀ lè yọ gbà fún yín kíní tí ẹ fi máa ń fa ẹni tó bá pẹ́ lájò tí ọ̀ràn tí ilé yọ padà mú lòtì yìí bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ní wá lẹ́rọ̀ kíní ń bẹ́ ńlẹ̀ lọ́wọ́n bàbá tó bí a ìtí òní o lè mọ́ rojú mú báàgì àti bàtà ọkàn bọ́ ó dìde náà ní pẹ̀lú lónìí sẹ́ẹ̀ ìndẹ́kù bóyá bí ọ̀rọ̀ yóò padà gbanú torí bí ti sẹ́nu àti nígbà àjọpàdé nù ìnígbà ni ó sì gbẹ̀yìn bí ti sẹ́rẹ̀ ẹni ó ní nígbà ojú tẹni ọkọrin táyé òjò ojú tó nílùú tọkànlùkànlù téèyàn sọ̀bàdí wúkẹ̀ ojú tìyín pé bẹ́ẹ̀ ṣẹṣẹ́ ní ìtawọ̀ aláwọ̀ ọ̀fẹ́ ojú tìyín pé bẹ́ẹ̀ ṣe dájọ́ yín ní wíkọ̀ọ̀dù táwọn aláwọ̀ ọ̀gbà tá a ní kì í ṣẹjọ́ tí a ní á dá ẹjọ́ tiwọn nu ọlọ́run ti wá ṣe tọ́tọ́ fẹ́ dájọ́ tiẹ̀ níbo lẹ̀ wà sá lọ sáwà sá fún yín ni ebẹ́sẹ̀ wà náà la fi wá ń bá yín jó níbi ẹ̀ tí ń dájọ́ a sì tí ìtorí rẹ̀ sá lọ àmọ̀nà Tanzania àmọ̀nà bí ẹ sá lọ ń jò ní Canada àwa ká mọ àti tẹ́ lọ bẹ́ẹ̀ yín lẹ mọ̀ wọ́n ọlọ́run á bẹ̀rẹ̀ dájọ́ tiẹ̀ ẹ wá múrìlé ẹgbàgì ẹ mọ̀ buhari ni o ọlọ́run tó bá kọ̀ ní ògì á fọ́ ní ẹyọrọ tó bá kọ̀ lógì á fọ́ lẹ́kọ̀ọ́rọ́ wo àbàmú òmù ọ ẹ̀mú òmù ọ wálé níbo òní wàbò òní wákẹ̀ òní dágbére òní rántí sọ fọ́mọ rẹ látàlẹ́ pọ̀ ńlọlé lọ́la wọ́n wọ wálé ní tí ẹ̀jẹ̀ yìí rójú mú pátá mú bàtà òní rójú dé wíìgì téèdélé àwọn lókùtà á lọ bẹ̀ sí ọ á lọ bẹ̀ wọ́n ni pé ẹgbà wá lọ́wọ́ ajúnilọ ẹni ọmọ buhari máa buhari wá yanjú ń tọ́ dálẹ̀ wá tó ṣòro rẹ ìwọ ló níwọ ní a sì ti gbà pé wọ́n ni máa bọ̀ alẹ́ máa bọ̀ ọ̀bàyéjì olòṣì obìnrin ọlọ́mú kan tí ẹ lọ ní méjì wọ́n ràkúnrakún gbogbo ẹ̀ ṣe pẹ́ẹ́lí ní iwájú gbé òbó gbẹ imú gbẹ iṣan orí gbẹ irun orí wáwé ọmọ ọdún mélòó ni yí ìdí ti di pa ńlá ìdí obìnrin gbé fúkẹ́ yín máa ń wú díẹ̀díẹ̀ ní ti yín gbẹ tán ni gbogbo ẹ̀ yọjọ́ ẹ fìdíkù ìdí òwúlò ẹ fọmú kọ́mú ọmú ọ̀la parí ẹ lọ satifíṣíà èyí ẹ rí fi gẹ́ran àárítẹ́ máa wáyé máa abọ́
ẹ̀ ń wáyé má bọ̀ ẹ̀ ń wáyé má kọ́rọ́ kántúrọ̀ kánkóró ń bẹ́ẹ̀gì. Ibi ẹ bá yé dé yìí ọ̀dà o. Á júwe yín fọmọ ọmọ yín Tanzania. Á sọ̀rọ̀ èèyàn tẹ́jẹ́ ẹ sá mọ̀ bù alẹ́. Ẹ mọ̀ bù alẹ́. Àwa ń dúró dè yín wọ́n nílé ní pàtàkì. Kì í jókòó dèjì. Wọ́n ní mò ń bọ̀ àti mo dúró dè ọ́. Wọ́n máa ń bára wọn bì kan ni ẹ máa bọ̀ adúró dè. Mọ̀mídé Tọ́lá mo fún yín láyé mà ẹ ṣe mà. Thank you all the gifter. Àpìsẹ́ǹtì yan ọwọ́ yóò ní kàn sálẹ̀ àpò. Ẹni báwo kí dọ́lẹ̀ ní kí fáǹsì kú àtijọ́. Òkè òkè lẹ mú rú sí. Owó Nàìjíríà náà ò ní tán lọ́wọ́ yín. Owó yìí ò ní tán lọ́wọ́ yín. Yeah, but no, thank you. Yo, Ekaro, Mommy Yeti, how are you? Good morning. Madam Marike Ekaro. Beneficiary, good morning, sir. How are you? Good morning, Madam. Comment section, FYP. Ekaso. Ekaro, Ekale. In as much as I know that fingers are not equal, Iwawa Olidogba, Iwawa Oribakono. But I hope our Berry, we're learning a thing or two from Mohbad's case. Yes. And I say that in respect to Bose Mohbad's mom. Ẹni tí ó bá kọ́gbọ́n nínú kéèsì àti ní wisdom ó máa le díẹ̀ later in life, because as obìnrin, as mothers, most of the times or oftentimes àwọn ọmọ wa àwa ni àkọ́ṣe how do you say that, model àwa ìwà wa ló máa ń rí. Cherry woman Bose yìí mi mọ planet bí tó ti wá. As a woman, one thing I don't do, I am not a woman supporting woman. Tó bá ṣe nǹkan tí ò dáa, kò dáa ni. Tó bá dáa, màá sọ fún ẹ. That's how I roll. Now, Cherry Bose gangan ló wà nídìí kéèsì tí ò jẹ́ ká rójú tó ẹ̀. And nobody can tell me otherwise, is my opinion. And I say that because your ways were not pure. According to what we've heard, according to the things that even came out of your mouth. Because she is selfish and self-centered. All these things revolves around her. Okay, sometimes relationship don't work. To take a walk. All that being said, ó ṣe kò dá wọn mọ́lẹ̀ lásán ó move on pẹ̀lú láìfẹ́ ipe mi ò fọkọ mọ́ o ṣọmọ kò ti bímọ bíi méjì bíi mẹ́ta síbòmíì sìn. Ìwọ yìí kan náà ni Mohbad wá bá pé kó padà pẹ̀lú bàbá òun. So the man tó lọ bímọ méjì mẹ́ta fún ṣọmọ kò ti fìyẹn náà lẹ̀ nítorí kíni, nítorí greed. O lè sọ fún wa àdẹ̀mọ̀ ipò mọ nǹkan tó ṣe ọmọ ẹ̀. Ìwọ ló ń gbáwájú ló ń gbẹ̀yìn o. Ìwọ ló sọ̀rọ̀ ló prevent kí lórúkọ ọmọ yẹn boy àdúrà yẹn you prevent him. This woman Bose de gangan. Cherry, there was something I was thinking about this morning. Pé Ọlọ́run má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ò dẹ̀ lè jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀. Because Bose, we heard, was promiscuous. And kí ni guarantee pé gbogbo àwọn ọmọ tó bí yẹn àwọn tó lóun bí wọn fún ló bí wọn fún. Bàbá Mohbad ló tọ́jú ọmọ yìí o.
Olówó àbẹ́ fọmọdé yìí o. Olówó àbẹ́ fáwọn ọmọ yìí o. The thought just, God forbid that Mr. Joseph Aloba is not Mohbad's father, which is not the case. But God forbid that that's what it is. Ṣé mo pé bọ́sẹ̀ yìí ẹranko ni? That thought ó wà ní mind ẹ̀. Wàá ti mọ̀, wọ́n ní obìnrin ló máa ń mẹ́ni tó lọ́mọ. Wàá ti mọ̀ lọ́kàn ara ẹ̀. Ìwọ obìnrin tó bá ti wà tó ń pa okó méjì mẹ́ta pọ̀. Kò ń ṣe obìnrin ló lọ́mọ o. Because tó bá dóko bíi mẹ́ta méjì ní ọjọ́ kan àbí ọjọ́ bíi mélòó kan síra wọn. How do you want to know ẹni tó lọ́mọ? Òun ni ẹ wá da àwọn mọ́lẹ̀ ò lọ, ó bọ́kùnrin ní ìlọ. Ìwọ yìí, ó wà ń bẹ̀, bó ṣe ń sọ, kí lórúkọ ẹni tó wà ní ìlú kan, kí lórúkọ girl náà, kí ní kan, oh I forgot her name, tó record bàbá Mohbad. Nígbà tí bàbá Mohbad ń bá sọ̀rọ̀, tó record ju Ẹ̀pàgbóyìnmíkà, I forgot her name. All the things that was being said in there. It said Bose was there nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀. Ó jáde sọ anything. Ìwọ ló ń abọ́ bọ́ọ̀yì. Ìwọ kan náà ló fọṣọ. Ló clean duvet. Ìwọ kan náà ló sọ pé irú obìnrin wo ni ìwọ, irú àwọn obìnrin wo làwọn eléyìí torí Ọlọ́run. Irú ìwà tó ń wù yẹn ni Black Widow ní. Because ó clean. Ìwọ gan àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ, you're not even sure because you said it with your own mouth. Ìpè ẹ ṣé bàbá Mohbad ló lọ́mọ. Kí ló máa wà nù, kí ni èrò ọkàn àwọn obìnrin? Mi kò yé mi ni mo ṣe ń béèrè o. Mo ti sọ síwájú pé ká ò dọ́gba o. Èmi lẹ́nu, èmi ò mọ̀ because àwọn ọmọ tó wà lẹ́yìn wa, àwọn sísí, àwọn Gen Z tó wà ń tàn sí, àwọn ọmọ wa obìnrin tàbí. Ṣé wọ́n máa nírú wàyí lọ́wọ́ kí la ṣe fẹ́ bá wọn wí nígbà tó jẹ́ pé àwọn ìyá gan ìwà tó ń wù nìyẹn? How do you when a young girl ondokwele kí la ṣe fẹ́ sọ fún pé okay this is not how it is done because ìwọ tó jẹ́ ìyá gangan wọ́n rí ẹ pé rú ìrìn tó ń rìn nìyẹn. And you are doing all this for selfish interest nítorí owó, nítorí ipò, nítorí ibi tẹ́ fẹ́ dé láyé. Mohbad tó ní nǹkan tó wà lẹ́yìn gan òun dáńsí ọmọlọ́mọ ti lọ sùn kò jí mọ́. What kind of mother are you, Bose? Ó dẹ̀ mọ̀ bí ọmọ yẹn ṣe sùn tí ò jí mọ́ tó rán sọ fún ẹ bó ò sí ń bẹ̀. Ta ló yẹ kó bẹ́ síta kó ní ẹ gbà mí o báyìí ni o, ẹ ṣàánú mi o, ẹ gbà mí o? You didn't do that. Òun fọwọ́ ra àdúrà lórí, òun fọwọ́ ra lórí, òun protect ẹ, ò fẹ́ káwọn èèyàn bá sọ̀rọ̀, òun protect ẹ, ò fẹ́ kó sọ̀rọ̀. Inú mi ti ẹ̀ dùn, wọ́n ti sọ̀rọ̀ DNA sí nǹkan DNA, wọ́n ti ní tó bá máa dàn di 11th November, àmọ́ bó ṣe jẹ́. Why is this woman doing this case? Honestly, would have been one of the easiest cases if she had come out to come and say what she knows. But torí nǹkan tó fẹ́ jẹ, àbí torí nǹkan tó fẹ́ jẹ, nǹkan tó ń jẹ ò jẹ́ kó gbádùn. Àwa obìnrin, hey, there's a lot. I know we have a lot of responsibilities on our shoulders. It's not easy. But we still have to stand up for our morals, values, and dignity. Honestly. I always say it, Gen Z era, Gen Z làwọn ọmọ tàbí èmi ò like ẹ o. I really don't. And then táwọn òbí gan ṣe, táwọn ìyá gan ṣe nínú ọ̀rọ̀ ọmọ, òun ló pọ̀ jù sí. Ẹ wò ya Black Widow náà. Ìyẹn tún ṣe títí according to ọmọ ẹ̀ obìnrin tó ju Black Widow lọ, ó ní bàbá Black Widow àti ìyá Black Widow ó lẹ́bí ni wọ́n. Ẹ̀ṣá ń dọ̀dọ̀kúdọ̀ owó ṣá. Ìyẹn náà, èmi ò wọ́n sharing social media, that as much as it's a crazy place, there's a lot to be learned from here. Ìyẹn náà gbọ́mọ sílẹ̀, ó rìnrìn ìrìn káràmbàsá kiri títì, kò tọ́jú ọmọ.
So there's a whole lot of similarities between Jumoke and Bose. And the female kids are picking up on it. They feel it's the right thing. They feel it's a norm. So how we, I don't understand. Kilo nda, kilo feje pẹ̀lú báwọn ọmọ ṣe bó ṣe ń ṣe wọ̀nyí. Adé obìnrin ni wá, ìyá ni wá, abiyamọ ni mí inú wa. Bọ́sẹ̀, mi mọ bó ṣe fẹ́, oúnjẹ ọmọ tó fẹ́ jẹ yẹn, mi mọ honestly, mi mọ bó ṣe fẹ́ jẹ o. Gbà bẹ́ẹ̀ ó ti kan mọ́ ẹ lẹ́nu already. Ó ti korò mọ́ ẹ lẹ́nu àti wá ti Jùmọ̀kẹ́. Ó ti taste buds yìí ti bàjẹ́ lé lórí. Because you didn't do right by your kids. You didn't protect them while you didn't protect Mobile when he was alive, and you're still not doing the same thing. Ìyá Black Widow náà, ìyẹn náà kò ń ṣe pé bóyá ọmọ kan ó tọ́jú ọmọ yẹn, ó tọ́jú ọmọ wọn gan. So kí lẹ̀ ń jẹ̀yà fún? Ọlọ́run tó ń jọ́ lọ́hùn ni ò jẹ́ kẹ́ wà lórí ilẹ̀ ayé ìkẹ́ kọjá lórí ilẹ̀ yìí bí ejò tó ní impact àbí impact or whatever how they say that thing. Kí ni ìdùnnú yín, kí ni ìwúrí yín as a mother? And to make it worse, some people are actually supporting you women. I don't get it. Àwọn tó ń support yín wọ́n wà. Ẹ̀yin ọkùnrin àánú yín máa ń ṣe mí gbà mí o. Wallahi ta'ala ismo billahi lazilawa. Because oftentimes, your husbands don't know the kind of demons you are in their homes. Yeah, you got faces, multiple faces. And tell a joke, can my fake profile, can my fish shuri buruku tense. Toma de bi, ele lokonle, yawole ni, ya yokoni, and then support zira won't by. Mo tún gbọ́ tán sọ pé kò sí kankan tó ń ràn nínú bí mo bá ṣe fún Jùmọ̀kẹ́ tó ṣe fún Black Widow lákàntì ìyá ẹ̀ pé kó máa sanwó sínú ẹ̀. Ṣé yìí tọrọ ọrú ẹ̀ ni? Tí má gbà wọ́n kankan lóhùn ó máa freak me out. Ó máa freak me out pé how can people support this kind of things? YouTube, let's